Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú o. Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú o. Dr. Fúnkẹ́ ó pọ́n sánsán bí ẹyẹlé, ó níwà tútù, ó níwà tútù bí àdàbà o. Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú o. Ìyálájé ti béèrè tó ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. lọ́mọdé àtàlágbà. Ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Ètò àgbọ̀ kì í kọ́gbọ́n. Ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Ètò àgbọ̀ fi móye ní. Ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Àtúnṣe matchmaking. Ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Níbi tó lólùfẹ́ méjì ti pàdé ara wọn. Ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Yàtọ̀ sí pé à ń sọ̀rọ̀ ẹ̀sìn gbígbé lárugẹ. Ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Yàtọ̀ wípé à ń gbàsà lárugẹ. Ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Ọ̀rọ̀ lóríṣiríṣi ní àgbáyé. Ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Ọ̀rọ̀ ìsítí fún gbogbo obìnrin. Ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Fọkùnrin fọmọdé àtàgbàlagbà. Ààrẹ, ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Ìyálájé ti bẹ̀rẹ̀ nìyẹn kẹjà àjọgbọ́. Lọ́mọdé àtàlágbà kẹ́ẹ́tẹ́ tí o. Àgbèdè máma gbé tànà tí gbà ṣàlẹ̀ o. Àgbèdè máma gbé tànà tí gbòdìdè o. Àgbèdè máma gbé tànà ẹ̀tẹ̀ tí ẹ wá gbọ́. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Gbogbo tó wí máa ló tẹ́ wà lọ́rùn. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Gbogbo tó wí máa ló tẹ́ wà lọ́rùn. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Gbogbo tó wí máa ló ń tẹ́ wa lọ́rùn o. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Gbogbo tó ń ṣe pátá ló dùn mọ́ wa níkùn o. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Ẹni tí ó dùn mọ́ o kó lọ la rí ìmọ́lẹ̀ o. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Ó dáná ìyálájé ló ní wípé báyé kò mọ̀ mí ṣùgbọ́n àwọn tèmi mọ̀ mí. Ẹ̀kẹ́ mi mọ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. Mo mọ̀ dájú wípé Jésù lálábàárù mi. Ẹ̀kẹ́ mi mọ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. Ta ló yẹ ká sí bí kò ṣe ọba ògo? Ẹ̀kẹ́ mi mọ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. Ìyálájé ló ní wípé Jésù olùbásọ kan mi o. Ọ̀rẹ́ tí kò lè kọ̀ mí sílẹ̀. Ọba ti sọ ẹkún dayọ̀ olùtùnú ọkàn mi. Jèhófà ní sí Olúwa ọba gòmí. Mo dúpẹ́ fún ìdásílẹ̀ ìjọ mímọ́ tó ṣojú ẹ̀ níbí. Dr. Fúnkẹ́ Ìyálájé general. Ọmọ wọn ní Ṣakí ọ̀rọ̀ dé àgbẹ̀dẹ òrọ̀ bàbá. Aya wọn lè kó àrómi sálẹ̀ gbẹ́lẹ̀gbẹ́. Amẹ́ríkà connection máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ìyálájé mo ní wọ́n fẹ́ mọ̀ dí abájọ rẹ̀. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ rẹ̀ ni. Àìmọ̀ dí abájọ ló bí wọn nínú, ló fọ́ wọn lórí. Kò sì lè yé wọn, wọn ò lè mọ̀ dí abájọ rẹ̀. Èmi ti gbàgbé jà lọ ò lè wọ́ ṣòkòtò fómìíràn o. Ṣùgbọ́n ìjà lọ ó lè bọ́ ṣòkòtò kí a mọ́ sá wérewére kí a mọ́ sá nídìí òmíràn. Ìjà lọ ò ṣe é fojú di òmíràn lọ ṣọ́ra. Olúfúnkẹ́ ò ṣe é fojú di. Ó ti bọ́lúwa dúró. Ìyálájé ẹni báwo ṣẹ́jú akàn rẹ̀ Yóò pẹ́ létí omi. Yóò pẹ́ o. Yóò pẹ́ létí omi. Ẹni báwo ṣẹ́jú akàn rẹ̀. Yóò pẹ́ létí omi. Kò lè bàjẹ́ o. Ọmọ Òdùwà. Kò lè bàjẹ́ o. Wọ́n rò pé
Ẹ káàbọ̀ sí orí ètò ó dàbí pé dáàdì sí mi ni. Káàbọ̀ dádì mi. Mo rí wa bí ẹ ṣe ń wọlé, ẹ ṣé, ẹ jọ̀ọ́ ẹ máa bá mi pín ètò yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ṣé o. Ibi tẹ́ bá lè rí pín dé. Okay. Oh. Ẹ káàsán dádì. Mo kí yín máa ẹ káàsán ìyá Alájẹ. Ẹ káàbọ̀ sà. A kú ọjọ́ mẹ́ta. Ẹ kú iṣẹ́. A kú oríire náà. Oríire ni sà. Àlàáfíà ni. Ẹ pẹ̀lẹ́ mọ́mí àti our handsome young man. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àlàáfíà ní everybody wà. Olúwa ṣe o. Àwọn èèyàn tiwa náà ń kọ́ lọ́dọ̀ yín mẹ́ẹ̀. Adúpẹ́ sà. Ẹ bá mi kí wọn. Àwọn náà ń kí yín o, àwọn náà àgbọ̀ máa fi ṣe sà. Ẹ ṣé gan sà. Ẹ ṣé, mò ń try láti sáré pín ètò yìí ń dájẹ́ ẹjọ́ fún mi ní màámi tiẹ̀ ti wọlé bẹ́ẹ̀ ni ti yín abiyamọ òdodo mo mọ̀ pé ẹ lè fọmọ yín sílẹ̀ ẹ ṣé màámi màá rí yín pẹ́ o ẹ ṣé mo dúpẹ́ mà. Dádì ẹjọ́ ẹ má bínú sá ẹjọ́ fún mi ní. Ẹ take time yín mà. Ọjọ́ kan èmi náà máa ní admin tó máa help mi láti máa. Ẹ máa wọlé láìpẹ́ lágbára Ọlọ́run, gbogbo Ọlọ́run á yanjú. Àmín Jésù. Okay. Okay. Ẹ jẹ́ kí a lọ nínú àdúrà. Dádì, ṣé lè ṣíwájú wá nínú àdúrà lẹ́ni sábì? Bẹ́ẹ̀ni. Okay, sir. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró títí. Ògo ni fún Ọlọ́run Bàbá, fún Ọlọ́run Ọmọ, fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́ bí ó ti wà láti ti kọ́ ṣe. Ó ń bẹ nísinsìnyí. Bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo. Ayé àìnípẹ̀kun. Àmín. Fún Ọlọ́run tó gba gbogbo ògo. Ọlọ́run tó gba ọpẹ́. Pàápàá jùlọ tó gba ọpẹ́ náà lẹ́yìn ikú omi. Ọlọ́run tó lè gbọ́ ọpẹ́ ẹ̀dá. Ìwọ nìkan la rúbọ ọpẹ́ sí lónìí. Gba ọpẹ́ wa. Àmín. Lórí wíwà láyé, lórí wíwà láàyè, lórí wíwà ní ìlera ara àti tọkàn. Fún oore ọ̀fẹ́ tí a tó ní láti tún péjọpọ̀ lórí ìkànnì. Fún àwọn ọ̀rọ̀ tí a ó sọ. Fún èso rere tí ó mú jáde. Fún ọgbọ́n tí Ọlọ́run fi kọ́ wa. Fún ipá yìí tí Ọlọ́run fi hàn wá. Tó fi ẹsẹ̀ wa lé. Fún ọ̀nà títọ́ tó jẹ́ ká mọ̀. Fún ìfẹ́ rẹ sí ènìyàn gbogbo. Ọlọ́run gba ọpẹ́ wa. Àmín Jésù. Gba àkóso ètò náà Ẹlẹ́dàá. Àmín. Olúwa nínú gbogbo jẹ́ ká mú ìfẹ́ rẹ ṣẹ. Àmín Jésù. Àwa tí a ó sọ̀rọ̀. Ènìyàn ni wá, aláìlera ni wá, aláìmọ̀kan, aláìmọ̀ye ni wá. Àwọn tí ó gbọ́ ènìyàn náà ni wọ́n. Ṣùgbọ́n àfúrúgbìn náà jáde, ó ń fún irúgbìn. Nípa agbára rẹ̀ jẹ́ kó bọ́ sí ilẹ̀ rere. Àmín Jésù. Jẹ́ kó so ọ̀rọ̀ ọ̀run, Ọlọ́run jẹ́ kó so ọgbọ̀ngbọ̀n. Àmín Jésù. Má jẹ́ kó lọ láì ní, jẹ́ ká rí ìpàṣẹ àdúrà ilé sí rere. Ètò yìí má jẹ́ kó wá lásán. Àmín o. Àwọn tí ó sì fún lórí ọ̀fẹ́ láti gbé ètò náà kalẹ̀. Ọgbọ́n ọ̀run, ìmọ̀ ọ̀run, agbára láti lè ṣe iṣẹ́ nípa tí a ṣùgbọ́n nípa agbára ẹ̀mí rẹ̀ Ọlọ́run wá fi fún wọn. Àmín Jésù. Agbo kékeré má ṣe bẹ̀rù, dúdú ní ìwọ Ọlọ́run láti sọ di ńlá. Awi ìtẹ́lẹ̀ pé ní orúkọ Ọlọ́run Bàbá tọmọ ti Ẹ̀mí Mímọ́. Agbo yìí lórí òkè yìí lórí ìkànnì yóò wù ìfẹ́ yín Ọlọ́run láti sọ di ńlá. Àmín Jésù. Fún àǹfààní ọmọ Yorùbá, fún ìgbéléga orúkọ ẹ̀yin Ọlọ́run wa. Aláya máa yìn títì. Ẹ tẹ̀lé wa nínú èso náà Ọlọ́run lópin rẹ̀ Ọlọ́run. Gbogbo kúkú jẹ́ ti ẹ̀yin Ọlọ́run wa. Àmín. Aláya máa yìn Jésù agbára wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Wow. Hallelujah. Mi ò ẹ try sir. Ẹ̀yin gangan òjíṣẹ́ Olúwa ni yín dádì mi. Ẹ ṣeun. Ẹ ṣé gan ni o. Bẹ́ẹ̀ ṣe wí bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe máa rí ní àṣedùn. Àmín Elédùmarè. Kí n tó kí yín, ẹ jẹ́ ká kọ́ kí àwọn ará ilé sà. Dádì Rufo,
ẹ káàbọ̀ ẹ ṣé gidi gan ni ẹ kú ọjọ́ mẹ́ta sà Dádì Lateef Ọlámídé Adélàjà Adéwọlé ẹ ṣé mo dúpẹ́ ẹ kú gbogbo gbà Pastor Marcel Babátọ́pẹ́ God bless you sir ẹ kú gbogbo gbà ẹ kú àdúrótì mọ́mí Motúráyọ̀ Lawan ẹ ṣé mọ́mí ẹ káàbọ̀ God bless you mọ́mí Dádì mọ́mí MG 700 mi ò mọ̀ yín Ọlọ́run mọ̀ yín ẹ ṣé mo dúpẹ́ o ẹ kú gbogbo gbà God bless you sir Ọlọ́run ò ní jẹ́ kí n jọ ara mi lójú ní ọ̀dọ̀ yín màámi Princess ọmọ onílùú kò fẹ́ ó kú ẹ ṣé gan ni màámi ẹ kú àdúrótì ọmọ yín o àjọṣe wo òkú ní bàjẹ́ ẹ máa sùn a máa rí yín pẹ́ o ẹ ṣé gidigidi gan ẹ pẹ́ fún wa o mo more o Dádì Abubakar Rasheed ẹ káàbọ̀ Adédàmọ́lá Àpàǹpà àbí ẹ káàbọ̀ sí orí ètò bí ẹ ṣe ń wọlé a wà ní orí YouTube tẹ bá dẹ̀ wò nísìn orí YouTube mi ẹ lè join mi ẹ lè join mi ní orí YouTube láti jẹ́ kan nínú àwọn members mi ó ti wà nísìn so ẹ bá mi dúpẹ́ ní ọ̀dọ̀ Dr. ọlọ́dọ̀ Ọlọ́run a dúpẹ́ lọ́dọ̀ Dr. Michaela ṣùgbọ́n ká tó tẹ̀síwájú ẹ wò gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa ní orí ìkànnì yìí ọjọ́ Àlàmísì èyí tí ṣe ọjọ́ Thursday ní èdè Gẹ̀ẹ́sì a máa ní èèyàn pàtàkì èèyàn gidi gbogbo wa náà ní èèyàn pàtàkì o ṣùgbọ́n ní orí ìkànnì yìí wọn kì í ṣe àlejò bẹ́ẹ̀ ni wọ́n máa ń darapọ̀ mọ́ wa mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ wọn bàbá mi Honorable Moses Abiodun Òjó ẹ káàbọ̀ sí orí ìkànnì. mo kí máa ẹ kú wájú ẹ kú iṣẹ́ Ọlọ́run á tún agbára yín ṣe o. Àmín Jésù. Kò ní sùn yín kò ní rẹ̀ yín. Àmín Jésù. Àmín àtẹ̀yìn náà sà. Ẹ kú iṣẹ́ kò ní ẹ kú ìfẹ́ ìran wa ẹ kú kó lè dáa. Bẹ ṣe ń ṣe bẹ ti ń gbìyànjú nípa ti ara nípa àsìkò nípa owó àní wáyé tì nígbà tí orílẹ̀-èdè Yorùbá bá dúró tán lágbára Ọlọ́run. Àtẹ̀yìn náà. Àṣejèrè lẹ máa ṣe o lágbára Ọlọ́run ẹ ní fi aya ṣe ẹ ní fi ọmọ ṣe nǹkan tẹ́ ṣe lórúkọ Jésù àní kúrò ṣẹ́jú kan fún yín lágbára Ọlọ́run. Àmín àti gbogbo àwa tó à ń fọkàn ṣe tọkàntọkàn ní tí kì í ṣe ti ìfẹ́ ara ẹni nìkan tó jẹ́ fún orílẹ̀-èdè Yorùbá Ọlọ́run á dá gbogbo wa láre ẹ ṣeun wa. Ẹ ṣé gidi gan ni ẹ káàbọ̀ sí orí ètò wa lẹ́ẹ̀kan sí ẹ ṣé. Bí kí a tó tẹ̀síwájú èní mi ò kì í ṣe ìpolówó ẹyọ kan péré náà ni mo kàn máa sọ tẹ bá mọ ẹni tó ń wá ọkọ àti ẹni tó ń wá aya káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé wọ́n ti ní ọkọ rí wọn ní ọkọ rí wọ́n ní ọmọ rí kò ṣe nǹkan kan bẹ̀rẹ̀ láti ọmọ ọdún 18 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹni kan kàn sí Fúnkẹ́ Ìyálájé aago mi ní +1 510 648 9109 ìrọ̀rùn ló bá dé mo dẹ̀ fi dá yín lójú pẹ̀lú ìgbàgbọ́ àti ìdánilójú nínú Ọlọ́run Elédùmarè ọba tó dá ẹ̀yin àti èmi ọba tí màá jíyìn iṣẹ́ mi fún ní ọjọ́ ìkẹyìn wípé ohun tí ẹ̀yin àti èmi bá dìjọ sọ etí kẹta Ọlọ́run ló ní kíni etí kẹta tó máa gbọ́ wa nítorí pé àṣírí Olúwa ó wà pẹ̀lú àwọn tiẹ̀ àti pé àtúbọ̀tán ó ṣe pàtàkì ó ṣe kókó ní ọ̀dọ̀ tí èmi Fúnkẹ́ Ìyálájé so ẹ ṣé a máa tẹ̀síwájú. Mo mọ̀ pé tẹ bá gbà mí láyé ẹjọ́ pẹ̀lú ìpolówó tẹ̀ ṣe yẹn bóyá kẹ include ẹ pé kó tẹ include àwọn youth náà because àwọn kan wà tá à ń gbà ládùúrà pé àwọn ọmọ ta ní kọ́lọ́n jẹ́ kán lè fẹ́ Yorùbá. Àmín. Ní àwọn obìnrin tó ti dàgbà tó ti lọ tó yẹ kó lè lọ ilé ọkọ so irú program báyìí ṣe hàn pé àwọn tọ́lẹ̀ ń bá ṣiṣẹ́ tó máa ń bá rìn tó ń ṣe àwọn náà ni but irú programs bá wà tí wọ́n fọgbọ́n introduce wọn sí ṣe mọ̀ wọ́n lè pàdé ọmọ Yorùbá tá a jẹ́ kọ́lọ́n lè máa kó má jà parẹ́ sáyé nínú ayé wọ́n ṣe wá sáájú kọ́lọ́n jẹ́ ká lè padà délé táwọn ọmọ bá ń fẹ́ ọmọ Yorùbá ní owó ìwúrí tó wà nínú ẹ̀ so ó yẹ kó lè include irú àwọn youngsters náà àwọn tí wọ́n ṣe ń dàgbà tán so they can meet themselves you can create an avenue where ọmọ Yorùbá obìnrin àti meet ọmọ Yorùbá ọkùnrin àwọn tán tí tó wọ́n ṣe ní jíjẹ ayé wọn even from colleges you understand ẹjọ ẹrù owó dáadáa tẹ bá gbé kalẹ̀ máa wá bí mo ṣe fẹ́ tẹ àwọn ọmọ mi sínú ẹ̀. ẹ ṣé sà
ẹ ṣé gidigidi gan ni inú mi dùn fún àbá tí ẹ mú dání yàn màá bá yín sọ̀rọ̀ èmi àti yín náà ṣe mọ̀ àwa ọmọ Yorùbá bó ṣe yẹ ká máa ronú nìyàn Ọlọ́run má jẹ́ ká gbé sí àjò nítorí pé tí ọmọ wa bá lọ fẹ́ obìnrin tó bá lọ fẹ́ ará àjèjì ènìyàn àfàìmọ̀ ní choice wọn láti gbà ní tán bá ti fẹ́ ra wọn kí la fẹ́ ṣe àwọn ti dẹrẹ àbí àgbà kàmú ni so but Ọlọ́run bá ṣe tán bá ní avenue tó ti ń pàdé tán ọmọ Yorùbá tó ọmọ Yorùbá Ọlọ́run lè máa dẹ̀ fún wa ṣe lágbára Ọlọ́run àníparun. Àmì Jésù mo ń ṣiṣẹ́ lé lórí sà àwọn kan ti bá mi sọ lẹ́yìn mo ń ṣiṣẹ́ lé lórí tí máa Ọlọ́run á fún iṣẹ́. Àmì Jésù bẹ́ẹ̀ ni ẹ ṣé gan èmi a máa tẹnumọ́ fún àwọn ọmọ tèmi gangan náà níbí báyìí pé kò jọ rárá ṣé understand kò jọ àfi tí n bá máa fọ ọwọ́ mi nù máa fọwọ́ mi fọ ẹ pé so ẹ ṣé gidi gan sà ìyẹn lọ bẹ́ẹ̀ mo mọ̀ pé ẹ máa fẹ́ kí bàbá wa olóyè Sunday Adéyẹmọ káàbọ̀ torí mo rí pé ẹ tí ní àǹfààní láti ní orí afẹ́fẹ́ so àǹfààní rẹ̀ fún yín dádì láti kí. ẹ ṣeun yàrá jẹ́ mo kí yín ẹ kú ètò ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe mo sì kí gbogbo àwọn olólùfẹ́ yín náà láwọn tó ń wò wá báyìí àtàwọn tí a tún máa wo ètò yìí lọ́jọ́ iwájú mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbálá ayé níbikíbi tí ẹ ti lè ní àǹfààní láti máa wò wá a kú oríire a kú oríire a kú oríire ẹnìkan ṣe tínú mi tí mo báyọ̀ jù láyé olóyè àmì òrò pé ó yẹ ká ti kẹ́yìn kan túnṣe máa kí mọ́ àwa ní ká kíra wa pa kú oríire olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho èmi ò rò pé gbogbo ẹni tó bá kàn pariwo ní ìtàn pé tán kí yẹn kì í ṣe àsìkò ìpọ́njú lèèyàn máa ń mọ ọ̀rẹ́ lásìkò tógun le lèèyàn máa ń mọ ẹni tó dúró tì ní wọ́n ní ká díjú ká ṣe bẹ́ẹ̀ ní kú káwọ ẹni tí ó fẹ́ ní dénú. so n tà ní mi ò ẹrí pé mi ò tiẹ̀ post anything fún my personal pé káàbọ̀ àkó oríire. I wish him a birthday, lórí àwọn tó dẹ̀ post ẹ̀ náà ni because but ọjọ́ tán release wọn yẹn tán gbé wọn jáde that was my happiness like this is a first class Yoruba citizen on a first class flight into freedom. Lágbára Ọlọ́run òmìnira tọ́lọ́run fi fún wọn ayé ò tún ní fi wọn sínú ìgbèkùn mọ́ lágbára Èdùmàrè. Ṣé rí lákòókò yìí èmi mọ̀ pé bíbélì náà sọ pé kò sẹ́ni tó yẹ kó fọwọ́ sí ohun ìtùfù tó yẹ kó tó bojú ẹ̀yìn mọ́ pé kò yẹ fún ìjọba ọ̀run lóòótọ́ it's a difficult thing to tell olóyè pé kó fi ọ̀rọ̀ Yorùbá lẹ̀ ṣùgbọ́n àwa kan irú èmi mo lè sọ fúnra mi irú èmi the only reason tí mo ṣe wọ Yorùbá nation ni injustice tí wọ́n fẹ́ fi ìkà tí wọ́n ṣe arákùnrin Sunday Igboho tó bá di lẹ́yìn tó pọ́n ò ṣe mọ́ Ọlọ́run lẹ́dùn àìbó ti lọ́wọ́ tí mo ti jáde kò ní Kútọ́nù yẹn tó ti lọ sí kíní mo ti ń wò pé bí a máa tó resign gbogbo ṣe gbogbo tí mo wà ní Yorùbá nation not because I'm not interested in Yorùbá mo ìfẹ́ káwọn èèyàn ṣe wà gbọ́ kì í ṣe pé tó pé kò wù mí pé ká gba orílẹ̀-èdè wa ṣùgbọ́n wọ́n ní tí ẹ bá wo nǹkan tí máa ń tọ́nà ò bá dá ní àkàndá èèyàn ìgbà mélòó lèèyàn tó ṣe ń fi ọ̀rọ̀ Yorùbá lẹ̀ tí ó gbálẹ̀ ẹ̀ lọ àwọn tí ò tó wọnú sí yẹn lára tán wọnú sí lára ẹ̀mọ̀ tó dẹ̀ pé ikú yín ló ń gbà kú lọ you understand at this point if he wants to relax and say ntọ́lọ́run á ṣe Ọlọ́run á ṣe ẹni tí ó mú adélẹ̀ Yorùbá kò sẹ́ni tó mọ̀ gòdẹ́ ṣe gbogbo yẹn tó bẹ̀rẹ̀ náà ló máa parí ẹ̀ mo kí ikú oríire mo bá yọ̀ gidigidi lọ́pọ̀lọpọ̀ pé Ọlọ́run jẹ́ kí òtítọ́ ẹ̀ olóòótọ́ ẹ̀ kó kú sípò ká ṣùgbọ́n ó ti gbìyànjú if he continues in the journey lágbára Èdùmàrè èmi náà ò padà ṣùgbọ́n ọjọ́ tí ọmọdé yẹn bá sọ pé òun ṣe mọ́ kò sí ẹnìkan tí mo lè trust ní orí ọ̀rọ̀ Yorùbá tó máa sọ fún yín orí gbogbo ayé ló ń wò mí ọjọ́ tí bá ti gbọ́ lẹ́nu tó pé ọ̀rọ̀ Yorùbá ni pé ó di wẹ́lo kò sí ẹnìkan tí mo lè fọkàn sí mọ́ so àti máa kí pé ó káàbọ̀ kó rí Ọlọ́run ti ṣe Ọlọ́run ti yọ kó nu jọgọdì Ọlọ́run ti kú yọ kó nu wàhálà Ọlọ́run dẹ̀ jẹ́ kó kú sínú rẹ̀ gbogbo ìkólé ẹ̀mọ̀dẹ̀gbà aládùúrà ọlẹ́gbàrà Ọlọ́run á dá padà fún ní ìlọ́po pàápàá jùlọ gbèsè tí orílẹ̀-èdè Nàìjíríà yẹn jẹ́ lágbára Èdùmàrè títí wọ́n fi san wọn ní sinmi
Àmín. wọ́n á fi san gbogbo gbèsè tán jẹ́ àti gbogbo àwọn ìwà ìkà tán hù àbọ̀ láwọn tán pa nílé ẹ̀ ńgbà yẹn títí ìdájọ́ òdodo á fi wáyé lórí àwọn yẹn tí á dẹ̀ di mímúṣẹ fún àwọn ẹbí wọn lágbára Ọlọ́run àwa kan ò ní dákẹ́. So mo dúpẹ́ orí ọ̀fẹ́ tẹ́ fún mi láti sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ but èmi ò ń ṣe àgàbàgebè tó pé torí pé èèyàn kan dé nsì kì í ṣe máa sọ pé káàbọ̀ nígbà tó tó àdìgbà tó yẹ níwọ̀n bá di tí agbára tèmi mọ ní àkókò tó tọ́ mo rò pé ọ̀gá ni wọ́n ní tí aláǹgbá tó jábọ́ látòrí igi ìrókò ni wọ́n ní if nobody says if nobody praise him he say ó lóun á yinra wọn kóun kúṣẹ́ ibi tá a ṣe dé yẹn náà Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìpàdé Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti kó but at this stage I wish him the best and I'll just watch and see what he does next. Ṣùgbọ́n ìmọ̀ràn tèmi kàn ní fún olóyè tó bá ń gbọ́ mi ni pé ṣe rí freedom tó fún wọn yìí you should be very very careful of all these people. Gbogbo èèyàn lọ ti gbogbo aláṣàrí àwọn oríṣiríṣi ṣe rí àwọn òyìnbó tó bá ti rí èèyàn tó fẹ́ gba aláwọ̀ dúdú lẹ̀ pípa náà ń pa wọ́n ká lọ kọ gbogbo stories àwọn tó wà ní àwọn tí wọ́n ti yanjú including the CIA, Central Intelligence Agency of the United States. Criminal crimes, the France intelligence all commit openly and secretly covert operations and overt operations touching in Africa to keep Africa under perpetual bandage under these selfish, selfless, and selfish self-centered rulers, government officials. You understand? So, which he should be very careful, even now that he's in France, it's in Germany, because they can use all means, including poisoning, radioactive poisoning, to try and eliminate him. Ẹ kó má trust èèyàn kankan o, mo gbàládùra lágbára Ọlọ́run tó jẹ́ Ọlọ́run tí mo gbọ́kẹ̀lé pé Ọlọ́run á mọ odi náà yíká, á mọ odi ààbò tó lágbára yíká, pé ọwọ́ wọn ò ní tó, ṣùgbọ́n at this time he needs to be even more careful than when he was in custody. That's all I'm going to say. Àrímọ̀ràn mi fún olóyè nìyẹn, fún olóyè Sunday Igboho. Tẹ́ bá mọ kú tó pa kinní kan ní olúkálùkù ní tẹ́ bá mọ kú tó pa ewúrẹ́ bọ́ lọ́jọ́. Ní tẹ́yìn bá mọ kú tó pa àgùntàn bọ́ lọ́jọ́. Ó yẹ kó mọ ọdẹ padà lẹ́yìn irin láàgẹ́. Tó bá mọ kú tó pàdé ògògó. Ìbá padà lẹ́yìn kó mọ kọ́lọ́run lè máa kó ṣọ́, kórí ẹ̀ kó ṣọ́, kẹ́lẹ́dà ẹ̀ kó ṣọ́. Ṣùgbọ́n these people, it is easier for them to get him, to nullify him now and kill him than when he was in custody. Mo gbàládùra Ọlọ́run á dáàbò bò, Ọlọ́run á fún ní ọgbọ́n ìmọ̀ àti agbára láti lè borí gbogbo ìmọ̀ ibi. Ṣùgbọ́n don't think the struggle's over. I think it's just starting in terms of potential harm to his life. So that's my advice. That's why I do pé mi ò lè máa sọ pé ó kú oríire lọ títí much. Mo bá dúpẹ́ pé Ọlọ́run kò yọ, ó kú oríire, ṣùgbọ́n pé kí wọ́n máa dunnú káàkiri because mo mọ àwọn ìwà ibi táwọn aláwọ̀ funfun ìtàn lè ṣe fún wa, ṣùtá tán fẹ́ ṣe wa. Wọ́n dẹ̀ mọ̀ pé with olóyè out and renew tán dẹ̀ rí pé the possibility is very strong. Kọ́mọ Yorùbá kan sọ pé àwọn fẹ́ lọ nítòótọ́, wọn dẹ̀ fẹ́ ká lọ, ẹ má jà parọ́ tán ara jẹ́, wọn ò fẹ́ ká lọ. Ọlọ́run nìkan ló lè kó wa yọ, kì í ṣe èèyàn kan. Ọlọ́run nìkan ló lè kó wa yọ. Ṣùgbọ́n láàrin ara wa tábà pé ìmọ̀ wa jọ kan ni. Ẹ̀rí kan mo sọ̀rọ̀ kan nípa Gani Fáwẹ́hìnmí pé ọmọ Ondo wọ́n dáàbò bo Gani Fáwẹ́hìnmí ni. Ikú Babangida ò pa, Babangida fẹ́ pàdánù several times, not attempt ilé ẹ̀. But Ondo wọ́n make sure pé wọ́n dáàbò bo máa yẹn, especially ìgbà tó fẹ́ bá deliver speech ní Ilé Ifẹ̀ lórí structural adjustment program. Tó ń tú àṣírí gọ́ọ̀mẹ̀ntì Babangida báyẹn, wọ́n lọ, Ondo did not allow their son to be killed. Tí Yorùbá bá lè dúró tán gbà, ó sì bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn olórí wa. Ṣẹ́yìn ti rí àpẹẹrẹ kankan látọ̀dọ̀ àwọn ọba wa bí? Ẹ ti rí àpẹẹrẹ kankan látọ̀dọ̀ àwọn olóṣèlú wa? Ṣé ti rí àpẹẹrẹ kankan pé wọn fẹ́ fi ọmọ Yorùbá ṣe bọ̀rí? Pé káwọn lè máa rí ọ̀pọ̀ ẹ̀fún tí wọ́n jẹ. Èmi ò tí ì rí gbèsè kan tán gbé láti sọ pé àwọn fẹ́ ṣe ti ọmọ Yorùbá o. Because I mean, I'm still looking. I'm still watching to see what is there, where Igbo not to see. So in that wise, it's also seeing we should be very careful. At this time, we should actually be very, very cautious. Wow. Echo.
ṣùgbọ́n ká tó tẹ̀síwájú lórí ẹ̀ ẹ jẹ́ kí n tún sáré kí àwọn èmi tí wọ́n tún ṣẹ̀ darapọ̀ mọ́ wa nítorí pé Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní yiniyini kẹ́ni ṣèmí torí pé láìsí àwọn kò sí èmi so fún ìdí eléyìí ẹ jọ̀ọ́ ẹ má bínú dádì mi màá sáré kí àwọn bí wọ́n ṣe wọlé mo rí àwọn kan tí wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ wa mọ́mì mi Debbie Akínlẹ̀yẹ ẹ ṣé mọ́mì dádì Ọláwọlé Àlàbí ẹ ṣé o mọ́mì Ọmọlára Àtúnṣe God bless you great God mọ́mì ẹ ṣé mọ́mì mi àǹtí mi àtàtà mọ́mì Rẹ̀mí Ọ̀ṣùgbòyè ẹ bá mi kí dádì dáadáa àti Túndé dádì ọmọmi Kẹ́hìndé Joseph Jamiu Kẹ́hìndé Jamiu ẹ ṣé dádì mi nínú Olúwa dádì John Joseph ẹ ṣé gidi gan ni ẹ káàbọ̀ sí orí ètò akínyìn o ọ̀rọ̀ ni dádì mi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ wọn Abiodun Òjó ọ̀rọ̀ ni wọ́n sọ sílẹ̀ yìí fún bàbá wa olóyè Sunday ọmọ Adéyẹmọ ọ̀rọ̀ wọn ní lówe ni ọ̀rọ̀ ọlọ́gbọ́n pé olóyè ẹ fura ẹ má sùn ẹ má sinmi láàrin ọ̀tá lẹ́wà ìfura òun dẹ̀ ní ogun àgbà ẹ ṣọ́ra ṣe ọ̀run á máa kọ yín mọ̀ ṣe mo gbà á ládùúrà pé ọba tó láyé tó lọ́run ó máa kọ yín mọ̀ ṣe o àwọn tí ò bá yẹ kẹ́ bá ṣe Ọlọ́run máa kọ yín ó máa fi wọ́n hàn yín àmín ẹ bá inú sọ ẹ má bá ènìyàn sọ torí pé nínú gbogbo ẹ̀dá nínú gbogbo ohun tí Ọlọ́run dá sí ilé ayé àwa ènìyàn àwa la burú jù inú la mọ̀ a ò mọnú bí dádì bí mo ṣe ń sọ dádì mi Ọlọ́run nìkan ló mọ ìrònú mi sí wọn àwọn ò mọ̀ wọn ò rí inú mi torí wọn kì í ṣe arínúròdì olùmọ̀ràn ọkàn Ọlọ́run nìkan ni arínúròdì olùmọ̀ràn ọkàn so fún ìdí eléyìí níwọ̀n bá ọmọdé tèmi lẹ́ẹ̀kan sí Chief Dr. Sunday Adéyẹmọ orí ìyá yín àti àmàtì lẹ́yìn agbára Ọlọ́run àti gbogbo àwọn abiyamọye àti tí àwọn tí ọ̀run wọn máa kọ yín mọ̀ ṣe so àní rí jù báyìí lọ ní orí ìsibẹ̀ yan a máa lọ sínú ètò báyìí apá kìíní ní orí ètò ní orí àkọlé wa dádì ẹ rí bó ṣe ń lọ láti ọjọ́ wo tó ti bẹ̀rẹ̀ tí ìṣẹ̀lẹ̀ ti bẹ̀rẹ̀ ní Israel àti Palestine excuse me ẹ rí bó ṣe ń lọ sà ẹ rí iye àwọn ẹ̀mí tó ṣòfò. bẹ́ẹ̀ ni mà ṣe rí ọ̀rọ̀ Israel àti àwọn Palestine yẹn ọ̀rọ̀ wọn ìgẹ́ta síbi bí àṣà bàbá wa Orlando kọ́lọ́n kó fọ̀run kẹ́ ìbí àṣìgẹ̀t láti bẹ̀rẹ̀ ni láti bẹ̀rẹ̀ ayé ọ̀rọ̀ wọn kò lè ní solution Ọlọ́run nìkan ló lè bá wọn tó ọ̀rọ̀ yẹn tó lè yanjú but àpẹẹrẹ nǹkan kan tẹ́mi kan study ní pẹ̀lú wọn ẹ bá rí láti mo ti watch Eastern region Middle East yẹn for very keenly since 1995 ni mo ti pay close attention látàrí Yasser Arafat. I paid attention to them. Every successful American tó bá ti kú díẹ̀ kan reach deal kan wọ́n tún yàrí understand wọ́n tún yàrí they always something about the Middle East and it has affected even the politics in America, especially the politics in America. So all politicians don't but align in a certain way. They don't get elected or they're lost, and everybody is trying to outcompete the other in terms of their support for Israel. And these people in the Middle East, tabatiwari comment kan tí ó jísòro nǹkan tó ń ṣẹlẹ̀ ní Middle East yẹn ẹ rí pé trouble máa calm down. Ẹ ní rí gbọ́ suicide bomber mọ́, ẹ ní gbọ́ kíní kan mọ́. Ayé gbogbo 95 náà di kíní yẹn bí kan lọ sórí bus kan lọ blow ara wọn up, bí kan lọ sí kíní kan lọ blow ara, you understand, kan lọ club kan lọ blow ara wọn up. You know, now successful governments coming, you know, when you see a government that's not too interested, tí ó fẹ́ jísòro wọn. Ẹ pé láyé Obama wọ́n ṣe díẹ̀ because Obama
ó dà ní pé ó fẹ́ sọ fún Israel pé kán stop o ẹ̀rí pé òun àti Netanyahu get along. Netanyahu, the prime minister, ní time yẹn Netanyahu became prime minister after eléyìí tó ní stroke tó lọ tó Ariel Sharon ṣe pé ìyẹn ní massive stroke tó wà in coma for like 2-3 years kó tó gbó kú eventually. Now so Netanyahu was president during Obama, was prime minister, Israeli prime minister. He never got along with Obama because Obama tried to reach a proper deal. You know, everyone can say Muslim, Barack Hussein Obama. They tried to link him with but then his policy towards Israel was that do not expand the residential settings. Areas annex. I mean, what's the word they use here? Occupy in the occupied territories. But Netanyahu was increasing the number of territories. So that's where I don't want Obama to need issues. That time, all of this trouble in the Middle East kind of piped down. But Trump did it. Trump would take care of she bought anything in over 4 years. Trump you will not hear it because they cannot predict Trump. Now Biden is there. They know Biden is an old politician in America. Or to one bed from the ages Bill Clinton and Bush one. So I'm not surprised that Biden is there now. Within 2 years of Biden's presidency, they're starting this trouble in the Middle East. I'm not surprised. You know, it could be that they also planned for 2 years, but it could also be that Russia is involved. Because each time Taba sent the rockets to see Israel in the past, America for only dome tombing catch it, so it doesn't explode. Only catch it from the air before it gets to Israeli territory. This time they were success. They were very, very successful in getting the drone, the rockets into Israel and killing people. And they actually killed the soldiers and were able to breach those fences. Sherry, until we start to respect, until there's this violence stopped and people respect each other and respect life, this is going to continue to be a cycle. And especially, I cannot even put Netanyahu out of it all. Israel is one of the most secure states in the whole world, probably the most security sensitive nation in the world. So for Palestine to be able to breach their security, their fences, that's questionable. But Netanyahu has a problem with the Supreme Court of Israel. Israelis have been protesting against Netanyahu for the past several months. So, and he's been for so many years now a target of investigation for crime and fraud, for fraudulent behavior. Yes. Even while he was out of office initially, and that's why he probably came back, so he doesn't want to go to jail. You know, I cannot put it past, if I want people is okay, I don't know what is going on, but it's very questionable that Israel could be attacked like this. So, if you look at the Russian factor, and then the Netanyahu alleged criminal behavior, and then his attempt to scuttle the whole Supreme Court of Israel, and now terrorists being able to breach the fences of Israel. All of it seems very questionable to me. This is where violence have started, and these are the two places. Religion don't cause now really Nigeria to they're not thinking about religion. Look at all the type of violence that's happening. It's not in our nature. Milubet, North Africa, Chad,
Was it tough in Nigeria? Not already. Northern part of Nigeria is compromised with all these terrorists and in the different Islamic sects. Don't put on Shiite, on Shiite, on Sunni, on Kinika, you know. And what is their way of dealing with things is violence and incessant killing of people, senseless killing of wasting of human lives. So we just oyaka ọmọ Yorùbá nígbà irú àwọn ká wá jẹ́ kí ọ̀rọ̀ Israel báwọn kan náà sìn wọ́n ti sọ pé kí Bọ́lá Ahmed Tinubu kó lọ gbógun ti Israel nítorí pé àwọn the Islamic nation ní Palestine àwọn náà láti defend ẹ̀. Kí ni nǹkan tó kan ọmọ Yorùbá? Ọmọlúwàbí là wà, ènìyàn ọ̀tọ̀, àyànfẹ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ní Bíbélì yẹn sọ pé ó ní ẹ̀yin ni olú àlùfáà, ènìyàn ọ̀tọ̀. Ọmọ Yorùbá àwa ni Ọlọ́run fẹ́, àwa ni oníwà tútù, ìran tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí jùlọ, ìran àlàáfíà. Kí ló kàn wá pẹ̀lú ìjà ẹ̀sìn? Kí ló kàn wá pẹ̀lú Israel àti Palestine? Ntájọ fàdánjọ nájọ ègún tó ń bá wọn jà ó wà láàrin wọn títí dọ̀la kò sẹ́ni tó lè rí kó. So why should we ṣẹ́rí tí àwọn ẹ̀sìn méjèèjì yẹn ní Nàìjíríà tán bá ṣọ́ra wọn eventually á di ohun ìtàn lórílẹ̀-èdè Yorùbá, because ó yẹ kí olúkálùkù wa lè ronú wa níta bá gbàgbọ́ ní ká gbàgbọ́, and don't bring all this nonsense into people's way of life. That's not who we are. We are not part of that, and we should not be a part of it. And we should not allow kò yẹ ká gbà pé kán lórílẹ̀-èdè tiwa gẹ́gẹ́ bí pawn, bí I don't play games. To use us to play games. Listen to the words of Mandela, but towards America for the first time after leaving jail. Don't talk about ILORIN, NBA, NTA, American news. What country was that? Only your enemies are not our enemies. Because you have an enemy, that doesn't mean they are our enemies. When we were in trouble in South Africa, they also supported the liberation of the end of apartheid. So you're not, because you're America, it doesn't mean that you are their only friend. Your enemy, you chose to have them as enemies. Bẹ́ẹ̀ lórílẹ̀-èdè Yorùbá máa rí. Gbogbo ayé ṣe àwọn oníbá nìkan ṣọ̀tá. Ṣùgbọ́n àtòríkà kò bá kọ sí wa, tó bá kọ sí ọmọ Yorùbá láti sínsìn lọ, a ò ní gbàgbé. That's what I think we should focus on, and not focus on religion. Tó bá wù mí kí n máa bọ ajá. Tó bá wù ẹ̀yin náà kẹ́ lọ máa bọ Ọ̀ṣun. Kí ni kò sí nǹkan tá kò dá nǹkan kan. Ọmọ tí mo bínú, bàbá mi Baptist ni tó fi jáde láyé. Baptist la bí mi sí. Ní ìsìn kérúbù ni mí. It doesn't stop anything. Ọmọ tí mo bí nísìn, mo bí ọmọ tó bá lọ fẹ́ Mùsùlùmí Yorùbá. Kí ni nǹkan tó kàn mí? Ṣó kàn mí ní ìgbàgbọ́ bàbá kò ní kò gba ọmọ là, tọmọ ò sì lè gba òbí kankan là. Why are we forcing all this nonsense? But we have a common thing as human beings. We have a common thing as, culturally, we have a cultural background. We have the same cultural background as Yoruba people. That's all should matter. Humanity should matter to us. The right to life, the right to safety, security, and well-being, and opportunities to explore as you wish. That should be our common goal, not what's your religion, not what's my ẹ̀sìn doesn't affect you. Ìgbàgbọ́ tèmi ò lè gbà yín là, ẹ̀sìn tẹ́yin ṣe kò lè gbà èmi là. Kí ló nǹkan tá yọ fẹ́ fà pẹ̀lú ẹ̀sìn, kò sí nǹkan tó jọ kanra wọn. Kó ká kú mọ́ ṣe ẹ̀sìn tiẹ̀ lọ. So gbogbo ohun tó ṣẹlẹ̀ ní mílò lè sí kò lè parí, ẹ mẹ́jà tán jẹ gbọ́ àwa ni ká má gbà láàyè láti jẹ́ kó wọ orílẹ̀-èdè wa. And this is what they are bringing. I mean, the Palestinians are Muslims, right? They're pure Muslims. The Israelis are Israelis. Yeah, they're not Isaac àti ọmọ tí ẹrú Anna bí fún Hannah tó bí fún Abraham. They're the same. They're children of the same father. They're brothers. Let me call it like that. Step brothers. Yeah. And so, but the curse has been on them from the beginning. And who's going to end it? Talent tí ó padà gbà t'Ọlọ́run bá wí. Talent tó fẹ́ yí padà.
So they're going to put the whole world into all this. No, it's not our business. But it's getting a very interesting mix because now I think Russia is involved because Russia is fighting a dead end game, and it's trying to cause chaos also for Israel and the United States. You know, so it's okay. But kukan emi ò rí kókó kan Yorùbá kankan tí wà ní pé kí wọ́n gbé ẹ̀sìn yẹn wá sí ilẹ̀ Yorùbá, kí wọ́n gbé ìranù ìjà ẹ̀sìn wá sí ilẹ̀ Yorùbá. That's all. We should put ourselves together as one unit. Ọmọ Yorùbá ni ọmọ Yorùbá ń ṣe. Ìran Yorùbá ni wá. That comes before anything else. Abiwana sínú ilé kan. Kàtẹ́ tó sọ pé bóyá a fẹ́ sọ wá lórúkọ pé bákan ọmọ ibi tán bí wá sí ìran Yorùbá náà lọ́lọ́run ká pé kan bí wá sí one. Adélé ayé agbọ́n tán látó sọ pé okay ẹ̀sìn báyìí mo fẹ́ ṣe àbẹ̀ ẹ̀sìn báyìí mi ò ṣe là ń fúnra wa ní belief pé okay nǹkan tí mo gbàgbọ́ nì ní tèmi ò gbàgbọ́ nì ibi tí mo fẹ́ lọ lélẹ̀ ibi tí mo fẹ́ tò sí nì. All of those should not matter. What should matter is the fact that you are a Yoruba by birth, you are a Yoruba citizen on this earth, and what is good for Yoruba is good for everybody. And you want a Yoruba country that allows you to believe in whatever you believe without anybody threatening you. Oníṣẹ́pẹ́ ọ̀dà Mùsùlùmí ṣẹ́ẹ̀tì ni ẹ́ tó bá ti ń gbàdúrà káwá fún àdámà ṣáórí tẹ́ bá ti tẹríba bó ṣe yẹ kẹ́ ní táìmù tó yẹ kẹ́ tẹríba. Tàbí pé ìwọ Kírísítẹ́nì ni ẹ́ àlẹ́gbà kíní kan àbí ìwọ ń bọ Ṣàngó kì í ṣe lẹ́yìn kò lè wà ní ọkọ̀ ní Israel yẹn máa wà àbí lẹ́dìmọ̀. You know, that shouldn't be our issue. Let everybody have equal rights of participation in whatever religion they want to do, in whatever society they want to belong to, in whatever group they want to belong to. People have the right to do so. And we have a right to be ourselves as Yoruba people. Nigeria, because the federal government set the tone for everybody. Because the Constitution itself will tell us what's my limit, what's your limit as a citizen, and then where I'm supposed to respect the other person, my fellow citizens. So I will not be committing crime, or I'll go to jail. You know. So yes, it's very sad the way they're killing people, but Tabanika Wogana, you know, I'm not against Israel, but these people have said they are under occupation for so long. United Nations, at America, at Britain, at France, all of them are acting like they don't know. Because it is good for them and for their economy. Now consider yourself as a Palestine. And now they've been pushed to the point where they have to fight back. And then they're fighting back as bad. Only it is good to show a man how, oh my God, only it is dangerous to show man how I'm trying to recall what, but in quoting is only pé ó dára ká fi hàn èèyàn bó ṣe dára sí. Ó sì dá ká fi hàn èèyàn kí ni àwọn weaknesses here. Only it is even more dangerous to show man, to leave him in ignorance. Kó má jẹ́ kó mọ̀ bó ṣe dá ibi tí how mighty and how weak he should be. But it is very advantageous to show him both. Yeah. If you let a man know that he's a beast, it's very dangerous. If you let him know that he's also a weakling, it is very dangerous. Only it is even more dangerous not to let him know that he's both a beast and a normal person. But you have to show him both so that he can be measured. You know, what I'm saying in essence is this. We should have, we should understand where the Palestinians are coming from. Where they've been screaming all this while, the whole world has turned deaf ear and have supported Israel without the most powerful nations of the world have supported Israel in every way, every separate way. Even when 99% of the countries in the United Nations want to sanction Israel, once America vetoes it, it's done. It's nothing. And voting. How many times America veto when the whole of the countries of the United Nations try to sanction Israel, the country of Israel. And then America will always vote
Veto. And once those 5 powers veto anything, new nation, United Nations, they say all animals are equal, all nations are equal. No. Money prophet Nifela Nicola Kokuti. Only waiting united inside United Nations. You know, this United Nations. Only 200 kiloton vote is equal to 200 and something vote is equal to 1 vote, 1 veto vote. When 200 and something nations vote yes, and 1 country says veto, that's it. All of those votes is that democracy. But this is what they're teaching the whole world to understand. And now this is causing this havoc in the Middle East. The same, but it's causing havoc in the Middle East the way it is now, causing terrorism. Because they have no other means of fighting back. But they're trying to create the same beast in Africa. We will continue to shout this, and we should expose. Let us expose. United Nations, United 78 money. We are here to expose the hypocrisy, the hypocrisy of the United Nations to the whole world against the black race. It is a hypocritical. It is hypocritical to say we are all united. This is the United Nations, and some countries are saying Yoruba, especially Yoruba nation, is telling you we want to go. They don't. They know that we want to leave. We've done everything by the books. We've done everything legally possible by the books. They've tried to kill Chief Sunday Adeyemo Igboho. One condemn federal government of Nigeria for that dastardly act. They never condemned it. So now, after years, some of Palestinians didn't go. Now they're resorting to killing and terrorism. What are you going to say? You occupy them. You're not giving them freedom. You're not giving them the self. You know, they want 2 nations. There was a time, you know, there's power in words, and Israel's only 2-state solution. Bill Clinton. Láti gbà yẹn, Netanyahu ló wá tó dábàrú gbogbo ẹ̀. Títí Yasser Arafat fi kú. Kí elétò tẹ̀lé Yasser Arafat tó bẹ̀rẹ̀ ìyẹn náà tó di weakling. You know, it's a whole mess. It's a whole bunch of conspiracy that's happening. And so when these people are pushed to the end, what are they going to do? They're fighting back the way they only know. Now the whole world is only going to talk about the terrorist behavior. What about talking about their negotiations? Like, why can't we negotiate and give these people their freedom? Stop the occupation. The same thing I'm saying now. Stop the terror in Africa. Because they're biting us under the skin. They're biting us and they're stealing all of our Africa. What type of development is there? And the money is still here. Let them trace all this money. The same thing they're doing now, the same problem they now have in the Middle East is going to eventually happen in Africa, because it will take much time to fight back. Unfortunately, we have nobody to fight because they're using our own brothers to kill us. They're using our own brothers as leaders, as government, to destroy us. So we just have to continue to scream. I have nothing, no either way to say in terms of what's happening in Israel. They should look at the root cause of what's happening. Look at the root cause. Is it okay for some people to remain in perpetual bondage? Is it okay? Yes, everybody should condemn terrorism. Yes. But have you given the people that are asking for their freedom to be safe and free on their land the opportunity to do so? Are you back in the blindly support Israel? No, Yoruba wants to leave now. Why are they not allowing us to leave? Why are they acting like nothing is happening and then encouraging because of Yoruba law? But at least now you should be okay. No, we are not okay. We're saying that it's a drag. The system you put in Africa, especially in Nigeria, is a drag on the Yoruba race. It's changing who we are. It's destroying the future of our children. We want to have an independent nation, a sovereign nation that's called Yoruba, only the Yoruba, where we can speak our mother tongue, teach and learn in our mother tongue, and progress in our own pace. That's all we're asking. We're not asking for anything else. But if
peaceful means táwọn bàbá kí tí Yorùbá gbé kalẹ̀ yìí tí ò bá work ṣe pé mo sọ ń gbà kan pé àwọn bàbá yìí náà ń calm àwọn èèyàn down. Eventually, you think what's happening in Palestine and Israel is not going to happen? It will, because there's a beast in every man. So, otoro nka ma so. Ben. Wow. Ẹ kú daddy mi, ẹ kú làákàyè. Làákàyè yín kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ ṣé. Mommy mi, Mommy Táyọ̀ Kòkúmọ́. Ẹ ṣé, ẹ káàbọ̀ sí orí ètò mommy. Daddy Adédayọ̀ Abraham, ẹ ṣé gidigidi gan ni. Daddy Ògúngbénró John, God bless you. Ẹ ṣé gidi gan. So, a máa tẹ̀síwájú. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ mẹ́nu lọ sí ọ̀dọ̀ Bàbá Bọ́lá Ahmed Tinubu. A máa lọ sí ibẹ̀. Ṣùgbọ́n ká tó dé ibẹ̀, a máa kọ́ bẹ̀rẹ̀ láti orí nǹkan tí ẹ sọ jáde yìí nípa Bàbá Bọ́lá Ahmed Tinubu ní ìgbà kan rí, bí mo ṣe máa ń sọ ní orí ètò yìí, ní ọdún 1997. Ó jọ pé bóyá April ni o tàbí July, ìkan nínú méjèèjì. Bàbá Bọ́lá Ahmed Tinubu yìí, wọ́n sọ wípé àwọn ò gbàgbọ́ mọ́ nínú wọn Nàìjíríà. Gbogbo pépà gbé jáde. Bẹ́ẹ̀ ṣe wá sọ pé wọ́n dìídì gbé bàbá yàn sí ibẹ̀ nítorí Yorùbá Nation nígbà tá a dìde. Bẹ́ẹ̀ni. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ok, ṣe fẹ́ sọ̀rọ̀ lé ẹgbẹ́ àyẹ̀tì. Ẹ parí nǹkan tó ń sọ. Ìyẹn number 1 sir. Ìkejì, ẹnujọ́ mẹ́ta yìí, ó ṣe certificate, kò ṣe fake certificate tí wọ́n ń lọ káàkiri tí kí lorúkọ máa yìí, Àtíkù tó lọ ṣẹmọ̀ pé òun náà ló lọ ṣe kíni ló wà nídìí ẹ̀. Wọ́n sì wà lẹ́nu ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sà. Bẹ́ẹ̀ni. But ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lọ síbi tí òótọ́ ni mo sọ pé yes, nǹkan tó wà nínú anybody lè rí kà ni. Bàbá Bọ́lá Ahmed Tinubu náà wọn lè deny because it's what he said. It's documented. You know, it's kókó ṣọ̀rọ̀ tó lọ lásán. It is documented and anybody can Google it. All believe pé orílẹ̀-èdè Yorùbá pé kì í ṣe kan pé àwọn ò believe lórílẹ̀-èdè Yorùbá. Táwọn èèyàn bẹ̀rẹ̀ NADECO ni òṣèlú pé he was part of the founding members of NADECO. Yes. Nígbà tí ọ̀rọ̀ Abiola tán di bọ́n ṣe pé tán dàbárẹ̀ bọ́n ṣe àwọn òun náà annul election ṣe pé Babangida ò sọ fún Nàìjíríà dọ́là àwọn wo ló ní kán annul election ẹ̀ tó ní pé they don't want me to tó ní pé because there was no reason for him to annul that election. It was the fairest election in the whole of the history of Nigeria. Yep. Across the board, both from the north to the north, down to the south, from the east to the west. Abiola won the election of every area in Nigeria. The fairest election because they didn't think he could ever win. And Britain, Abiola ti yanu sọ̀rọ̀ di ẹran sọ́bẹ̀ torí pé Africa máa béèrè reparation. Káwọn èèyàn máa délé ọ̀rọ̀ kan ó ti sọ pé Africa pé bá ṣe kó wa lẹ́rú tọ́kọ́ àwọn èèyàn wa lẹ́rú bó bá ṣe ń jí ọ̀rọ̀ wa gbé pé Africa will seek reparation from the world. Ṣé understand? Just like ìgbà tí Israel ṣe pé Israel bá ṣe pa bí Holocaust tó wọ́n ṣe yìí ṣe pé 1997 mi kò náà settle wọn for the Holocaust of 1940 ní Second World War. They paid heavily for the Israelis. And resettled a lot of them. They're all stinking millionaires, if not multimillionaires. So when Abiola is saying that they're going to seek reparation for Africa, it touched on the nerves of Great Britain, the United States, France, and the Portuguese government. These are the powers that control the economy of the world. Oh, okay. Ọmọ tó lóyún tó ń bá jọba ni òun orí bàbá òun lòun mọ̀ fi ṣe kíní sórí bàbá ọjà kò débẹ̀. That's where they waited for Abiola. And when they saw that he won, tó ti wò pé kò lè win pé majority not, wọ́n ti calculate pé northern votes òun kò ní jẹ́ kó débẹ̀. When they saw he cleared the vote and he won, and there was no way, INEC that wọ́n ti declare, wọ́n ti sọ̀rọ̀ election, then they throw in the second spanner. Fela ni pé only they will start magic, government magic. They start again. I'm saying pé Fela Anikulapo Kuti
Yorùbá láti realize pé wòlíì ni. Only they will start government magic. They will turn blue into green. They will turn green into yellow. They turn white into black, into red. They will start all of their magic, and once they finish all their magic, whoops, what happened? Annulment. One single word came out, annulment. Who are the people that annulled? Only Dollar. Even after decades of living in office, Babangida has not even mentioned some leaders, some national leaders. There's no way I could give given the only thing to annul election. Babangida, till tomorrow, till he go to his grave, he's not going to tell you who are the people that asked him to annul the election, because the people that told him to annul the election are living in Buckingham Palace. They're living in the White House. These are the people that said this election must be annulled. Well, they cannot allow a Yoruba man to be there, especially this particular Yoruba man. They can allow somebody like Obasanjo to be there because since 1970 something, 79, 70, whatever, he's already been inducted into the CIA, into the secret. You understand? And to for whatever purpose agent he has to do in Africa for them. So, and they already know. The topic is not for that. So that's where we stand. That's where we stand with these people. So Tinubu knows. But Nigeria is not the same country. He has already said it. Tinubu has worked with people that work with Baba Abiodun and Baba Awolowo for a long time. He is part of NADECO, the people that try to seek independence for the Yoruba people, to seek the reinstatement of that election. The election is validated. Ki Abiola le wa ni government. You understand? So if he says it then, to the ring when no, we don't belong in this country. He is convinced from facts and figures. The current president of Nigeria knows that Yoruba should not belong in Nigeria. But like every politician, he's ambitious. It is working for him now. It is okay. So with him now, it's okay. But inside him, I know he's convinced from the experiences of Nigeria. So he is a student of the political elite. He saw everything that has happened. He knows everything that's happened, and he knows the root cause and where all of this is happening, the injustices against you, especially against the Yorubas, because in Taiwan saw as Yoruba people. So, and that's what made him to make that declaration time. Yoruba, no, I don't believe in one Nigeria. We don't belong here. That's why I'm saying low opportunity. Baba Ahmed, Tinubu, Bola Ahmed, you're the same person then. You have grown wiser now. I know you have used this political atmosphere to achieve and realize your political dream. Yes. But I would like you to use the opportunity it has presented you to return us to that conviction way back in the 1990s that Yoruba does not belong in Nigeria, and separate the country. Give us our freedom. Let's go. We'll forever be eternally grateful to you. But Emma Shefi Dola, because nínú mi, I believe pé òun wò pé tó bá ti ń kù díẹ̀, tó bá ti súnmọ́ 8 years tán tó ń fẹ́ lọ ṣẹ́gẹ̀ẹ́t gbogbo ya òun á dàbàrú ẹ̀ òun á kólúkàkù máa lọ. Nobody is guaranteeing him tomorrow. That's what I'm saying. Kọ́tẹ́ mi sọ nìyẹn. Ẹ má jẹ́ ó dìgbà yẹn. Ẹ lè ṣe ní òní. Léni ni kẹ́ ṣe. Do it now. Don't wait. Because I know that Baba Abiola Ahmed Tinubu ò lè sọ pé àwọn ò mọ̀ pé Yorùbá òun ṣe ara kò yẹ ká wà ní Nàìjíríà. He knows more politics than I could ever know. He has all the facts than I could ever. He has all the resources now at his disposal, more than any one of us at this point. He understands what's going on, especially in the world stage now, and how Nigeria got to where it is today. He knows. It calls for somebody to be courageous. I want him to be bold.
He can start from talking to the Obas. At least most of our Obas say, no, start from the Obas to our own leaders. Àwọn tí àwọn bàbá tí àwọn gbàgbọ́ lé onu wọn lónìí. Tá gbàgbọ́ nu wọn lónìí pé wọ́n fẹ́ ohun tó dáa fún ọmọ Yorùbá. Kẹ́dẹ̀ pé wọ́n pé okay, bá la ṣe fẹ́ rìn, bá la ṣe rìn. Ẹ lọ ronú bá la yí ká ṣe ṣe. And do it for us. You know? Don't fear the Americans, don't fear the Russians, the British government. You don't have to fear any of them. Tell you about sọ pé nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. Tẹ́sí pé àwọn olórí wa jókòó. Báwo ṣe ṣe Ọlọ́run ọ̀kẹ́ ó kọyín. That I believe that. Because gbogbo ohun tó bá dìde láti ṣe nǹkan tó dáa fún ọmọ Yorùbá fún aláwọ̀ dúdú ní aláwọ̀ dúdú bẹ́ẹ̀ ṣe pín káàkiri orílẹ̀-èdè Áfíríkà yẹn. Yes, I know that. But at this stage, pàápàá jùlọ táwọn ọmọ Yorùbá ti sọ pé a fẹ́ lọlé pé a ò ṣe mọ́. Báwọn Oǹdó ṣe dáàbò bo Gani. Èmi mọ̀ pé ọmọ Yorùbá dáàbò bo yín bẹ́ẹ̀. Tìrantìran yín. Olóòótọ́ la fẹ́. Àfẹ́ tó máa playing game pẹ̀lú olóòótọ́ làwa ń wá lọmọ Yorùbá ń fẹ́. Òtítọ́ láwa rí nínú Sunday Igboho. Gbogbo àwọn tó wù kan máa sọ katakata tó wù kan máa sọ òdodo tá a rí nínú ẹ̀ pé ibi tó bá dúró sí tó bá ní ajá òun dúró sí ibẹ̀ lájà ẹ̀ dúró sí. Òtọ́ tá a rí nínú àwọn bàbá Akíntóyè tá pé ọmọ Yorùbá pé ẹ dìde ilé tó lọ tán fi gbogbo ìtàn tó yẹ ká mọ̀ tán fi hàn wá. Òtítọ́ ìdáwà dì mú. Tẹ́ bá lè fi inú òtítọ́ bá àwọn àgbààgbà wa rìn tẹ̀sí jẹ́ kí ọmọ Yorùbá mọ̀ pé báwo ni ká ṣe rìn tọ́yìn sọ́nà bá ṣe gbé ṣiṣẹ́. That's the best thing you can ever do. All of your presidency is worth nothing. Bíbélì ni pé ohun tí n bá jẹ ní oríṣiríṣi tí mo lè fohùn oríṣiríṣi fọ̀rọ̀ tí mo lè gbàdúrà kí àlá gbogbo tí mo lè ṣe láì ní ìfẹ́ ní asán nínú asán ní mo dàbí tí símbálì olóhùn goro tó ń dún lásán all for nothing. Bàbá Bọ́lá Ahmed Tinubu kẹ́ fi 200 years ṣe president Nàìjíríà. Tí ẹ ò bá pín Nàìjíríà kí Yorùbá lọ lálàáfíà. You're all but nothing. Ẹ ṣeun. Whoa, ẹ kò lákàyè. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ wo, oh my goodness, Dr. Michaela, ó ga o, ẹ kò náwó, my goodness. Mo ń padà bọ̀ wá sí orí yín. Ẹ jẹ́ kí n sáré. Dr. Mike. Yes. Okay, ẹ ṣeun, thank you so much. Mommy Elizabeth Adesanya, ẹ má bínú mommy, ẹ jọ̀ọ́. Ẹ ṣé gan ni ẹ káàbọ̀ sí orí ètò. Dádì mi Dádì Lọlá Ọlásùnkànmí, ẹ ṣé gidigidi gan ni o. Ẹ kú gbogbo gbà. Àjọṣe wo ní bàjẹ́. Dr. Michaela, ẹ wo ọwọ́ méjì fẹ́yàn kan. Ọwọ́ méjì fẹ́yàn kan. Ẹ kú gbogbo gbà. Ẹ kú náwó. Àjọṣe wo ní bàjẹ́ o. Ṣẹ́rí ẹbí yìí a máa dìjọ ṣe dé ilé lágbára Ọlọ́run. Ẹ máa jèrè gbogbo àwọn ọmọ yín o. Ẹ ṣé gidigidi gan ni. Kò ní tán níbẹ̀. Ní orí YouTube mi, ẹ jọ̀wọ́ ẹni tó bá fẹ́ join, ẹ lè join mi ní orí YouTube nípa pé kẹ́ darapọ̀ láti jẹ́ member. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́ ẹ lọ sí ibẹ̀. Yes, ó yé mi, mo mọ̀, yes, ó yé mi sà, ó yé mi. Ẹ ṣé gidigidi gan ni. Ẹ ní ṣìṣe o. Mo appreciate yín. Ẹ ṣé gan sà. Àmín. God bless you, sir. So, a máa lọ, ṣẹ́rí, ó ní nǹkan kan tí èmi fẹ́ sọ nípa ọ̀rọ̀ ó ṣe pé bàbá Tinubu nípa ọ̀rọ̀ iléèwé wọn kò ṣe iléèwé wọn ní Chicago. Ṣẹ́rí, ẹ̀yin àti èmi mọ̀ káàkiri ní ìlú òyìnbó káàkiri tó bá fẹ́ run fún gómìnà ẹni ipò òṣèlú tó bá fẹ́ ṣe kí ni wọ́n máa kọ́ ṣe sà? Wọ́n máa kọ́ ṣe background check ẹ. Bẹ́ẹ̀ni. Àbí bẹ́ẹ̀ kọ́ ni sà, àbí? Bẹ́ẹ̀ni sà. Láti rí dájú pé ó pa irọ́, òtítọ́ ni gbogbo nǹkan tó sọ. Ṣeré léyìí tí Àtíkù wa ń lọ back and forth, kó gbàgbé òṣì, kó kàn wá. Kò tiẹ̀ ní tax ni because nǹkan tó ṣẹlẹ̀ ni pé
Bola Ahmed Tinubu went to the school. He went to school, he graduated from the school. Kan tó ṣẹlẹ̀ ni pé ní America, third party ló máa ń distribute, ló máa ń print àwọn certificate yẹn jáde. Now, mi ò mọ̀ bóyá bàbá yẹn ti sá kúrò America before graduation because kò lọ sí graduation. You know, he has the results. He worked for banks before. Bola Ahmed Tinubu worked with that certification, or with Deloitte and Touche, or something like that. You know, and he did very well when he was in the banking sector. You know, so he actually that was, and then there was an error where it was a female because Nkotota at his summer and pé wọ́n ní ọmọ Tinubu kan pé Bola Ahmed ò kí ń ṣe ọmọ Èkó ṣe get àwọn kan gbé rúmọ jáde bẹ́ẹ̀ pé so ọmọ bàbá Tinubu kan tán pè ní Bọ́lá tó ṣaláìsí ní ó lo orúkọ ẹ̀ Bọ́lá something wọ́n náà wá lo inú ẹ̀ ló fi sí oyè sí Ahmed, you know, all these told nonsensical stories that people talk. I don't know the facts, but he has bear this name. Oh no, if to visa ni ó fi ṣe pé kó lè wá sí America ó dá àmọ́ èèyàn tó lórúkọ wá sáré abroad lọ́wọ́ dá wáyé àbí èmi Abiodun Òjó Moses Abiodun Ogunwale Òjó ló wà lórí certification mi ní Nàìjíríà gbàtọ́ rẹ̀ ń bá mi ta lótò tó sẹ́ndẹ̀ sílé because òun kọ̀ọ̀kan Moses Abiodun Òjó sórí ẹ̀ mo láti pé ṣé o rò pé mi mo jẹ lottery ó ní wọ́n ni mo ní but Ogunwale Òjó ní orúkọ ní last name mi ó ní ó jẹ́ gbàgbé ẹ̀sìn kí n lọ ṣe birth certificate mi pé go and make another birth certificate, go and whatever pé orúkọ tó wà máa jẹ́ nìyẹn ó tún ṣe mistake orúkọ gbangba wáyà láyé láwa yìí ṣe understand mistake tó ṣe ọ̀rẹ́ mi Abel Aláradé náà Dr. Abel Aláradé ó ṣe mistake lórí date of birth mi ó mọ̀ pé 1967 ni ó mọ̀ pé December ni kò rántí 25 ó lọ for 14 so officially in America December 14 only lórí birth certificate mi so he made a mistake money but December 14 ló kọ síbi instead December 25 ó ní well látòní lọ December 14 lọ no money lọ bí ẹ. So my father had to write me a church birth certificate mo dé embassy wọn làwọn ò ní gbà but fortunately lórí school living certificate mi ọ̀rẹ́ uncle mi kan ìyẹn ṣe printing press ó ti bá mi dọ́gbọ́n change 25 yẹn mọ̀ pé Gothic writing tó máa ń ṣe yẹn ó ti dọ́gbọ́n change yẹn sí 14 25 yẹn dẹ̀ look like perfectly like 14 so but mo dé embassy 10 yẹn wo tó tún kọ́ sọ pé well do you have a parents alive money yes only I'm going to need an affidavit of support only because I'm not this birth certificate is not okay. You have to get an affidavit of support from them to say that you were born on the 14th. Okay money okay but on lot tó ń ṣe documents yẹn wò tó dé primary school living certificate tó wo date of birth tó wà lórí ẹ̀ ṣe pé secondary school ní date of birth the university ò ní date of birth but primary school living certificate ní date of birth lórí bó ṣe wo ó December 14 bó ṣe cross it, you don't have to do that anymore. And the next thing I'm going to go, how you paying? You paying dollars or in naira? Naira no office. That was how I got my green card to come to America. Okay, now can move far a bit. I'm a to go different orúkọ wá sí ìlú yìí. I'm a to orúkọ tó lórí olórí gan wọ̀lú. Kí ni nǹkan tí yẹn matter? So any orúkọ tó wù kó gbé wá láti kíní. But he has bear that name. He's been answering that name since then. Bola Ahmed Tinubu. Ó dẹ̀ tó bí ẹ̀ fi tu ṣiṣẹ́ kó tó di kó contest governor gbà tó ń contest governor Lagos kò sẹ́ni tó sọ̀rọ̀ wọn sọ gbélé o ó ti contest election he has 2 terms as the governor of Lagos State. He's a political figure in Nigeria for how long? He has been doing these things for years. Nobody said anything about his certification. Buhari kan tó yẹ kó sọ̀rọ̀ nípa certificate kò sẹ́ni tó sọ̀rọ̀. That is he even qualified based on the constitution of the country to even rule that country? Does he have a bachelor's minimum? What I'm going bachelor's not better, abi? Yes, bachelor. Does Buhari have a bachelor's degree? Yes, sir. About military training, just military academy school. Nobody's asking all that questions, no? But they want to question that. But I'm saying this not in support of Bola Ahmed Tinubu. I'm just saying this for the facts. That these are the facts, and there's nothing to really even worry about. This guy has contested election. The electoral body, INEC of Nigeria, have declared him the winner of the presidency. The judge, the Supreme Court of Nigeria, I mean the tribunal, have declared the election valid. So what else are we talking about? What else are we talking about? It's just a wasted effort.
And I don't think people should be buying that nonsense. I think they just pushing whatever buttons they want to see. Bóyá torí èròǹgbà nu wọn, bóyá yókù náà rò sí kí Shettima lè di president. Ibẹ̀ la máa lọ jà sí pẹ̀lú Yar'Adua. Tó bá dẹ̀ rí pé kò kú mọ́, ó máa ń lọ. Bóyá ká impeach ẹ̀, you know, maybe we should try and impeach him. That's probably all of their games. But I'm not interested in the political games in Nigeria. What I'm saying is this. Baba Bola Ahmed Tinubu, òòṣà òkè gbé yín síbi tẹ́ wà lónìí, kì í ṣe agbára yín, kì í ṣe ìmọ̀ yín. And you are there on the shoulders of Yoruba ni, lè ṣe débẹ̀ yẹn. Because based on the agitation of the Yoruba people and the fear of this to calm nerves, ni mo believe wọ́n ṣe gbé ìjọba yẹn fún yín. Otherwise, àgé tó gbọ́n ṣáṣá ibi tí àwọn ará bí pàdánù. A máa sọ pé, and you can think you're very smart. Yes, nobody's denying that. Ṣùgbọ́n àgó tó gbọ́n ṣáṣá ibi tí Nàìjíríà pa ọ́. So Ọlọ́run ló gbé yín dé ipò bóyá ẹ lè ronú pé àkẹ́ o pé wo ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ á lọ. Àti gba agbára wà lọ́wọ́ yín. You can do it for us easily without question. Ọlọ́run tẹ́ bá lè ṣe èyí fún ọmọ Yorùbá, èmi mọ̀ pé Awólọ́wọ̀ tá à ń tẹnumọ́ nìyẹn ó ń yájú ni. Báwọn yẹn ṣe máa tẹnumọ́ ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n á ní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu tó gba ọmọ Yorùbá lẹ̀. I think you should consider that as a legacy you can leave. Because bó ṣe wù kẹ́ pẹ́ tó ẹ ó kú náà ni. Àwọn tá à ń sọ̀rọ̀ yìí náà ọjọ́ kan Ọlọ́run jẹ́ ká dàgbà ká dògbò la ń gbàdúrà. Ẹ̀yin ti dàgbà k'Ọlọ́run jẹ́ kẹ́ dògbò. But at this age, èmi rò bóyá kẹ́ bẹ̀rù nǹkan. You have attained the greatest height that you can ever attain in life. The President of America, so don't deceive yourself. The Prime Minister of Britain, you cannot deceive, and we're not going to be deceived. What's the highest post you can hold in Nigeria? Is the presidency. You are a president, and the only good thing you can do for us and for our race is to separate us from that country called Nigeria. Let there be a sovereign Yoruba nation. Kadawa kadaduro la yarawa. Tolori gbori kelese gbese kalapa gba pa e. Ko ka ku lo lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ ṣé. Ẹ kú ohun sir. Ẹ kú iṣẹ́ sir. Mọ́mí olóríire Àdùnní, ẹ káàbọ̀ mọ́mí, ẹ ṣé gan-an. So a máa tẹ̀síwájú. Nǹkan tèmi kàn fẹ́ kó yí Àtíkù yàn ni pé ìran Fúlàní ṣe ti rí pé Nàìjíríà kì í ṣe one Nàìjíríà. Nǹkan tí mo ṣe béèrè nìyẹn. One Nàìjíríà. Ṣé really one Nàìjíríà nìyẹn ṣá? Àtíkù ó ń gbógun, gbọ́ kó gbógun kó máa gbé ogun kó máa dìde wàhálà yìí sí Buhari nígbà tó wà ní ibẹ̀. Láti jẹ́ pé àwọn Fúlàní wọ́n sì ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Wọ́n kàn fi ojú ayé ni wọ́n ṣe gbé bàbá Bọ́lá Ahmed Tinubu sí ibẹ̀ yẹn torí Yorùbá nation. Kí ni mo wá fẹ́ fàyọ ni wípé kí bàbá Bọ́lá Ahmed Tinubu kí wọ́n jí kúrò nínú oorun wọn. Ẹ gbọ́ mi dáadáa o, òun ni dádì dẹ̀ ti ṣàlàyé yan. Èmi ò kì í ṣe fún olóṣèlú. Mi ò gbè lẹ́yìn bàbá Bọ́lá Ahmed Tinubu. Àwa ń sọ fún wọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá sí Yorùbá. Èmi ń gbè lẹ́yìn ìwé mi sọ̀yàn nítorí pé Àtíkù ìran Fúlàní ni. Ìdí nìyẹn láti sọ pé kí ni kí bàbá Bọ́lá Ahmed kí wọ́n jí kí wọ́n rántí nǹkan tí wọ́n sọ rí ní 1997 pé kò sí one Nigeria, wọn ò gbàgbọ́ mọ́ nínú one Nigeria. Ojoojúmọ́ accident. April 4, 2021 ló sọ bẹ́ẹ̀. April 4, Bọ́lá Ahmed Tinubu ó ní I don't believe in one Nigeria. April 4 April 4 in 2021 ló sọ. April 4, 2021. Ọdún mélòó sígbà tá a wà yìí? Ọdún méjì sẹ́yìn kan nìyẹn. I'm sorry, 2000. Hold on. April 1997. Sorry. Yes, I'm sorry. April 1997. Yes. Ẹ káàbọ̀ Dádì Ládì Bákàrè. Bàbá ọkọ mi. Ẹ káàbọ̀ sir. Wọ́n kí yín o Bàbá Ládì Bákàrè. Ẹ káàbọ̀ Bàbá Ládì mo kí yín. Ẹ pẹ́ lẹ́yìn mẹ́. April 1997 ló sọ
I don't believe in one Nigeria. Ọdún kèlò nìyàn. Ọdún 1997 sí 2007. Yes. To 2017, 1997 to 2007 to 2017, that's 20 years. 2017 to now is 25 years ago. Mommy, in another 6 months, we might 26 years ago. That's all right. Now, can you see article to tell us all right? Yes. Mo fẹ́ pàkíyèsí wá sí nǹkan ẹ watch nǹkan ẹ rí pé ìgbà tí election yẹn ṣe parí tó declare Bola Ahmed as the number one wọ́n ní Obi ní number 2 wọ́n ní Atiku number 3 ṣe pé tí Obi tó gbéra ogun pé àwọn máa ṣe election àwọn máa ṣe kan dismiss àwọn election kan tó lóun lọ́kọ̀ tó ń ṣe Atiku was the first person to say you know what I'm done tẹ́bá rántí dáadáa tó lóun padà sí Dubai tó lóun padà lọ Dubai nìyẹn kí ni nǹkan tó ṣe nísìnyí tó wá ń padà bọ̀. Wọ́n fẹ́ gbàjọba ní sá. Àti Obi ti kú tó ti lulẹ̀ ní. I'm saying these things not in support of the political. I'm not saying this to support Bola Ahmed Tinubu's presidency or whatever. But I'm saying it pé káwa ọmọ Yorùbá gbogbo ẹni tó dẹ̀ ń wò wọ́n ẹ̀yin ọmọ Nàìjíríà lápapọ̀ kẹ́ ẹ lè máa wo stage, look at the political stage and look at the actors and see what they're doing. Don't get carried away with your words. Just watch them. Try to take yourself out and watch what they're saying and what they're doing. So, kí ni nǹkan tó ṣe láàrin oṣù 5 sí 8 sí 6 tó ti sọ pé well, I'm retired, I'm out of politics. Àbí nǹkan tó kọ́ sọ pé ẹni bàtọ́ ní pé ó ní number 3. All of a sudden now, ó bẹ̀rẹ̀ sí ní wá kí ni nǹkan tá lè fi gbé kó lọ́fíìsì bàtọ́ ní pé Obi ti lulẹ̀ tí ò rí tribunal kí tribunal tún dájọ́ in favor of Bola Ahmed Tinubu. Oh, well, that's to tell you they have a game that's not working their way. They're dealing with a politician that knows all of their tricks. There's no way we cannot take it away from Bola Ahmed Tinubu. He knows them from here to heaven, at the back of his hands. They did everything. But come on, contest election. I want to change now. Oh, don't change my want to change them all. And you're my Yoruba, and you're my Nigeria laptop. Oh, what they change? Kato dìbò pé kí Bola Ahmed má fi lè rówó àwọn politician kan má lè fi rówó bribe election lẹ́yìn ìgbà tí Bola Ahmed wọnú lé tán ṣe pé àwọn nǹkan ò rówó change ní especially in the south nílẹ̀ Yorùbá àrówó ná gbogbo ara mọ tójú wa ń rí dáńsẹ́ gbogbo bí owó ṣe máa lọ Kútọ́nù tí ó padà sọ ní Nàìjíríà tí ó lọ kíní kan tí ó ṣe é rántí táwọn èèyàn wá ń jìyà tí òṣòwò tán queue ní báńkì gbogbo wa all of a sudden owó yẹn wọn mà change ẹ mọ́ àbó ti change padà ni. Outcome is they still spending the same old naira that they said they changed. That's to tell you what type of leadership, how corrupt those leaders are, and how dangerous they are. How wicked these people are. You use the weapon of currency. Àwọn èèyàn ló jìyà kì í ṣe Bola Ahmed Tinubu ó padà wọlé. All in calculation against the Yorubas, especially against mo ń sọ pé bàbá Bola Ahmed Tinubu Nàìjíríà ọ̀fẹ́ yín lóyè ìlú ọ̀fẹ́ lóyè ọba wùwẹ̀ mìíràn èèyàn òde ń gbọ́jú ẹni tó ń ṣọ́ lọ bó ṣe wù kí ẹgbọ́n tó yẹ kẹ́ mọ̀ pé ọgbọ́n àgbójú náà ló ṣekú pa àwọn míì ó ṣe wù kí ẹgbọ́n tó the only thing tẹ́ lè ṣe nínú ọ̀rọ̀ àwa tá àgbọ́n yìí nínú ọ̀rọ̀ òmùgọ̀ tá à ń sọ yìí mo rò pé ó yẹ kí ẹ rí ọgbọ́n díẹ̀ kó nínú àwọn ìrírí ayé ìtẹ̀tìrí wípé orílẹ̀-èdè Nàìjíríà ọ̀fẹ́ yín fúnre nǹkan kan tẹ́ lè ṣe tí ọmọ Yorùbá ní gbàgbé láéláé tẹ́ bá ń rò pé kí Nàìjíríà má gbàgbé yín ni Ìgbò láìkì yín tẹ́lẹ̀ so kò sí kí ni kàtẹ́ fẹ́ sọ ṣé Haúsá ló wá fẹ́ràn yín àbí Fúlàní náà sọ pé àwọn fẹ́ràn ti Bọ́lá Ahmed kan síra níbi kan láàdọ́dọ́ àti láti pé ẹ jẹ́ ká name university ní àti tẹ́ bá fi kọ́ owó ara yín kọ́ university Nàìjíríà ló ní pé ní Bọ́lá Ahmed Tinubu láti sọ pé àbí wọn fẹ́ nẹ́ẹ̀sì highway kan ní Bọ́lá Ahmed Tinubu ní Kaduna àbí ní Sokoto. We cannot be kidding ourselves. The only good thing you can do, Baba Bola Ahmed Tinubu, is to break up Nigeria. I know it's a difficult thing because of the British and the Americans.
But you can do it because once you get the backing of the Yoruba leaders, you don't have to go to their country. You don't have to go to their country. Bring a very sophisticated hospital. See Nigeria. See orílẹ̀-èdè Yorùbá. Àwọn Yorùbá náà ló ṣiṣẹ́ ńbẹ̀. They're already trained. Break up Nigeria. We don't have to go to their country for nothing. And let us see who starts to come to Africa. I'm begging. Because bí Yorùbá ṣe lọ, làwọn orílẹ̀-èdè tó kù náà máa lọ. Ẹ̀rí tí Cameroon náà máa pín. And that's how it's going to go all across Africa. And then France will lose all of their influence in these countries. And then they will have to trade with us as equals. They have to trade with us and respect us as who we are. We have the opportunity to return back home and build our own nation and be proud of who we are. I'm black and proud. I'm black and proud. No, people should be black and proud of their race. You should come back to your country and be happy there and live there. But create an atmosphere. Let us be an independent sovereign nation that's free and fair, that's secure, and gives a level playing field to all citizens. And that can compete with the rest of the world. Let us learn in our mother tongue. Let us write and let us do transactions in our own language. Kishe kaloma sign contract pẹ̀lú China ta ni gbon kan ta kọ sórí ìwé ẹ ti bọwọ́ lu gbogbo ìwé ẹ ti gbé wa sínú ìgbèkùn ayérayé. Káwa náà kọ tiwa náà ní ilẹ̀ Yorùbá lórúkọ Yorùbá. Gbogbo ẹni tó bá gbogbo orílẹ̀-èdè bá fi bá wa ṣòwò kan máa sign contract yẹn lórúkọ tán bá ti gbọ́ Yorùbá kan máa gbọ́. They have done this to us, but now we know we should be able to set ourselves free. It's a long, tough, it's going to be a very tough, rough journey. But it has to start one day, and we're asking you to start it. You have the opportunity now, you have the power. Like no other Nigerian. Baba Awolowo, the opportunity you need. Kò sọ́mọ Yorùbá kan tó ní opportunity tẹ́ ní. Yàtọ̀ sí Ọbásanjọ́ is one of those that continue to strangle the Yoruba race. Unfortunately, I don't know what else to say. I don't know unless if we're lying, you should come up and say it. Understand? No, we understand what has happened. He is unfortunately one of those that wants to keep Yorubas perpetually down, including he does not want Bola Ahmed Tinubu to be president. It's not a hidden story. The president. Èmi wò pé ká pa kí Yorùbá pa K30 ká pa méjì ọwọ́ jù mí. Olóyè ìgbà tó jáde náà yóò tó sọ ní pé ẹ jẹ́ ká gbogbo àbúrà wa ń ṣe yẹn pé ẹ jẹ́ ká pàtì ká ṣera lọ́kàn. Ẹ jẹ́ ká ṣera ní òṣòwò. Let us come together in unity. Let us surround you and then break up that country. That means we have broken the back of Britain and set Africa free forever. It should start from Yoruba land. Ọlọ́run á fún yín ṣe o. Ọlọ́run á jẹ́ kẹ́ gbọ́ o. Etí gbọ́ àyà àgbàṣe Olódùmarè á fi fún yín. Àmín. Wow. Ẹ kú ohùn sà. Ṣé gbọ́ gbogbo ọmọ Yorùbá ẹ jọ̀wọ́ tìtorí Ọlọ́run. Ẹ jẹ́ ká pa èmi ò tó ẹ, ìwọ ò tó mi. Ìwọ ló jù mí lọ, èmi mo jù ẹ́ lọ. Ìwà tẹ̀mbẹ̀lẹ̀ kan pẹ̀lú ọ̀tẹ̀. Ẹ jẹ́ ká gbé tì sí ẹ̀gbẹ́ kan. Nípa ọ̀rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu, nǹkan kan jáde sà tí mo rí kà. Ìyàwó bàbá Bọ́lá Ahmed Tinubu wọ́n ti ké sókè, wọ́n ti sọ̀rọ̀ sókè. Wọ́n sọ pé igbákejì ọkọ àwọn wípé ó ń ṣe oògùn sí bàbá Bọ́lá Ahmed Tinubu pé ní ọwọ́lọ́wọ́ báyìí o bàbá Bọ́lá Ahmed Tinubu ó ṣe kíni ara ọ̀tá wọn ò dá. Pé Kashim Shettima yìí ó ti rán àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ sí Mecca láti máa lọ ṣe àdúrà. A gbọ́ wọ́n sọ wípé ẹ máa gbọ́ mi dáadáa o ẹ̀yin ènìyàn. Ìyàwó wọn nǹkan tí ìyàwó wọn sọ ni mò ń tún sọ. Wọ́n sọ débi pé igbákejì ọkọ àwọn gan pàápàá ó ń ṣe kíni ó ń pa màálù, ó ń pa oríṣiríṣi ẹran oríṣiríṣi nǹkan ètùtù gbogbo ẹ̀
lórí ọkọ wọn láti pa ṣẹ́bọ̀ olódì wọn so a lè ṣe kí ni a lè di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ìyálájé personally kò gbogbo ilé tó ń sọ yẹn ariwo lásán lórí lọ́ọ̀tì tèmi. Ìgbàgbọ́ tèmi ni pé ewé kan kì í bọ́ lára igi kọ́lọ́run mọ̀mọ̀ sí. Mi ò sọ pé kò sóògùn káwọn èèyàn má tú sí mi gbọ́ mi ò sọ pé kò sí agbára o. Ṣùgbọ́n ewé kankan ò ní bọ́. Ó ní many are the desires of men, but only the will of God will stand. Ibi tí ìgbàgbọ́ tèmi dúró sí nìyẹn pé so many things la lè máa gbà lérò ìfẹ́ Ọlọ́run nìkan ni yóò ṣẹ. Àmọ́ èèyàn tó ní ogun mi èyí gbogbo ayé wo bàbá Sunday Adéyẹmọ bí pé kò sẹ́ni tó lè mú kò sẹ́ni tó lè ṣe understand. Nígbà tó lọ́n fẹ́ mú pamọ́ ṣé kò mú pamọ́ ẹ̀rí pé wà ní ọ̀rọ̀ tó sọ jáde bàtó jáde. It's one of the reasons why you have to respect this man, because bàtó náà mú níjọ́ yẹn àdúrà kan tó mo kọ́ gbà náà ní sí Ọlọ́run ni pé Ọlọ́run orí arákùnrin yìí o òótọ́ ó máa ń sọ̀rọ̀ agbára ṣùgbọ́n kò sọ̀rọ̀ agbára láláì fi tìwọ́ Ọlọ́run ṣe. He has not said anything and pé Ọlọ́run tó ní mi Ọlọ́run tó ní ẹ̀mí mi. Ẹ lọ watch gbogbo àwọn ọ̀rẹ́ dáadáa. This somebody I invested time in studying. I studied this man like no other person. And Ọlọ́run tó ní mi tó ní ẹ̀mí mi. Look at what he said even when he came out. Pé Ọlọ́run tó mú un pamọ́ náà ló fi hùn sílẹ̀. Ó ní mú un pamọ́ kò sí lọ́wọ́ èèyàn kankan. Ìtúsílẹ̀ òun sì ní kò sí lọ́wọ́ anybody. Bí kò ṣe lọ́wọ́ Ọlọ́run. He acknowledged what is God's. Therefore, let's go to ariwo tí wọ́n ní woman pa. Èmi ò gbàgbọ́ nú èèyàn bá pariwo di ọ̀túnla mẹ́wàá. Èmi ò sọ pé wọn ò lágbára o. Agbára kan ṣoṣo lèmi ní. Agbára tí mo sì ní ẹnìkan náà ni mo gbójúlé. Agbára kan tí mo sì gbójúlé ni pé nígbà tí gbogbo agbára àwọn èèyàn bá pín pápátá, ipá kan tó kù tán máa ń lò yẹn ni àdúrà. Ẹ rí pé mo sọ ọmọ mi ní àdúrà. My last born, my daughter is àdúrà. Gbogbo yẹn sọ pé àdúrà pé mi kò lè dé sọ ọmọ ní àdúrà. Bàbá tó bí mi kọ́ sọ pé mi kì í má sọ pé àdúrà kì í sọ pé àdúrà bá pọ̀ nínú gbogbo tó ń kọ́ bá ti wá tú sí. Bọ́lá àdúrà bá ṣe ìwọ lè sọ pé àdúrà gbé ọ. Ìwọ lè sọ pé àdúrà ibi tó bá ti tú ẹ sí náà ni kò pé sí. Àdúrà lèmi á sọ. The only child nínú àwọn ọmọ tí mo bí tí mo sọ lórúkọ nìyẹn. Bàbá mi ló sọ àwọn ọmọ mi lórúkọ pápátá. But ọmọ tèmi the last one èmi ni mo sọ. So ipá kan tí mo gbójúlé, I know what I went through in life and I knew how prayer had helped me out of my trouble. And so many are the afflictions of the righteous, but the Lord delivers them from all of them. And not by any power or by any means, because gbà tí gbogbo ipá pin tán, ipá kan tó gbà mí là náà ni àdúrà. So eléyìí tí wọ́n bá lọ máa pa màálù kan máa pa ògúfe kan máa bọ orí kan máa bọ ọ̀pẹ kan lọ máa lọ ọ̀dọ̀ àwọn màláìka àwọn tán ní oṣù padà ní rọrùn àwọn náà mọ tó bá wọn. Tọ́lọ́run bá fẹ́ ń pa bàbá Bọ́lá Ahmed Tinubu níjọ́ tọ́lọ́run bá fẹ́ pa ló máa pa. Ó ní ta ni ẹni nínú yín tó lè fi ìgúnpá kan gún ọjọ́ ayé rẹ̀? Nobody. Bí kò sí lọ́wọ́ Ọlọ́run. So God knows the end of all these things from the start. Ṣé rí wọ́n dẹ̀ lè wá ṣe kọ́lọ́run fún wọn ṣe o. Tó bá ti wà nínú àkọọ́lẹ̀ bẹ́ẹ̀. Tó bá lọ́ bá tó ẹ pé ó wu Ọlọ́run bẹ́ẹ̀. Tó bá wà nínú ìfẹ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ni mo ṣe ń sọ pé bàbá Bọ́lá Ahmed Tinubu ò lè sọ́dọ̀ là. Ẹ rí pé mo ti sọ̀rọ̀ yẹn náà síwájú. Wọ́n tán máa ń rò pé bóyá tó bá ti kù ọdún kan àbọ̀dún méjì táwọn á lò lẹ́yìn ọdún mẹ́fà táwọn ti wà lórí àlééfà as president. He cannot think so because ọmọ Yorùbá ò lè fi ìgbẹ́kẹ̀lé wa sínú bàbá Bọ́lá Ahmed Tinubu ẹni tí ẹ̀mí rẹ̀ ń bẹ nínú ìhòmú ẹ̀. We cannot guarantee he's going to be alive tomorrow. Nobody knows that. When sọ pé ohun tó ń ṣe yẹn lọ́wọ́lọ́wọ́ yìí kó bẹ̀rẹ̀ right now. Do what you can do. Call our leaders together and break Nigeria up. Tẹ́bàtì wa sọ pé for doing that you want to be Nigeria's orílẹ̀-èdè Yorùbá president for life. Why not? Táwọn Yorùbá fẹ́ tọ́mátì fi sínú special constitution tọ́mátì draw constitution so that they are approve síbẹ̀.
For example, Baba Akintoye is a life chairman for YSDN. It is in the article of association of the YSDN. They can do the same. Tí Bọ́lá bẹ́ẹ̀ bá fẹ́ tó bá ti àpè àwọn bàbá yìí pé ó dá o. A ó fún yín lórílẹ̀-èdè yín. Ṣùgbọ́n èmi ní kẹ́ fi ṣe ààrẹ títí wọ́n fi jáde láyé. Wọ́n lè ṣe now. That's a little price to pay to get our country. But kẹ́ ẹ jókòó ti àwọn Shettima, kẹ́ ẹ jókòó ti àwọn Meruga, àwọn Atiku, àwọn Fulani, in cahoots with the British people that don't want us for good. I don't think it's anything wise. So, ṣé Bọ́lá Ahmed náà òun náà ṣògùn rí ni? Ṣé òun náà mọ bo màálù mọ́lẹ̀ kó mọ́ pàgùtàn kó mọ́ pẹ́ràn? Ṣé òun gangan fúnra ẹ̀ mo ti gbọ́ lẹ́nu tó sọ pé ẹ̀yin àlùfáà, ẹ̀yin pásítọ̀ àti ẹ̀yin kò dárúkọ àwọn kẹta, kò sọ pé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, kò sọ pé àwọn babaláwo, bọ̀ dárúkọ àwọn wòlíì àti àwọn pásítọ̀. Èsì ni kí ẹ bẹ̀rẹ̀ sí gba àdúrà o, yẹ mọ̀, ó sọ ọ́ náà. Àdúrà tó ń sọ ẹ náà ṣe kàn ṣe kóòtù ni. Ṣé Bọ́lá Ahmed Tinubu ní òrúbọrí? Náà ti bá rúbọrí kò láwọn tó ń fún ní owó ẹbọ. Don't let us ṣe ayé tí pa wọn ní tí irin bá kanrin ìkan máa ń tẹ̀ náà ni. Tí irin bá kanrin ìkan ó tẹ̀. You know, we all know these things from the start. Gbogbo aláti mọ̀ pé wọ́n believe pé Baba Bola Ahmed Tinubu is not physically or medically strong to be president. Yeah. And wọ́n dẹ̀ fi ayé ti Yar'Adua wọ́n fi wọ́n wo game tí Ọbásanjọ́ play in time yẹn because he wanted an Igbo man to be president. The same thing to fẹ́ ṣe this time around. Ọbásanjọ́ wanted an Igbo man to succeed him. Ó dẹ̀ wọ́n pé not làwọn máa sún sí. Ó wá ẹni tí ó mọ̀. He knew that Yar'Adua has a terminal illness. Wá lọ pick Ọbásanjọ́ ló pick Goodluck Jonathan now for Yar'Adua. The same thing ni Buhari ṣe fún wọn nísìn. Okay, a gbé pé kíní fún wọn kò fẹ́ jẹ́ kó win ní primary. Bọ̀gbà tó ní pé ó lùyọ. Okay, a gbé fún ẹ. Ṣùgbọ́n àfikún mú Shettima ẹni tá a mọ̀ lórí àwọn terror. You understand? That's the condition, and it's a Muslim ticket. Yes. Bola Ahmed sọ pé Buhari fẹ́ mú òun as a vice president. Òun ló fi lẹ̀ pé because Muslim ticket. Pé tó bá di Senate náà wọ́n lè fi Senate náà tún lè di Senate chairman. I understand because it's under Muslim. Ló ṣe ní pé kọ́ lọ mú ara Abẹ́òkúta ìwà kí náà gbogbo ẹ̀. So, but in your case, it's okay to have Shettima Muslim ticket. There's nothing wrong with it. Because he had to cause anything, OTDT. So, èmi ò gbogbo ariwo tí ìyàwó Bọ́lá Ahmed ti ń pa yẹn, ó dá bó ṣe ń sọ síta o, èmi ní kò dá o, mi ò dẹ̀ dá lọ́wọ́ ẹ̀ kó bóyá ó lè ráhùn tó lè ran ọkọ ẹ̀ lọ́wọ́. But we already know that Baba Bola Ahmed Tinubu is not medically strong from the start. And the position, the leadership position, got to entail the things it requires. I don't know if it's medically fit to run the office. What he can do from Yorùbá, pàápàá jùlọ lákòókò yìí, ẹ̀gbá ń tẹnumọ́, èmi ń tẹnumọ́, ètò àti iṣu àtẹnumọ́ kì í jóná. Ọlọ́run á jẹ́ kán gbọ́ wa rí, kán gbọ́ wa ní dáadáa, kán má gbọ́ wa pẹ̀lú kò ní bọ́ sí àpò ìbínú wọn nígbà tó máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ táwa kankan sọ yìí. Ni pé oore kan tán lè ṣe fọ́mọ Yorùbá táwọn ò ní gbàgbé, tí ìrandíran wa ò ní gbàgbé, ni pé kán pín Nàìjíríà fún wa, kán jẹ́ kí Yorùbá máa lọ lálàáfíà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Tí wọn ò bá ṣe bẹ́ẹ̀, ọ̀rọ̀ àfàìmọ̀ kán mọ́ kábàámọ̀ wọn. Tí wọn ò bá ṣe, nítorí Ọlọ́run ó ṣe. Táwọn ò bá wá ṣe, ibi tó bá dẹ̀ já sí, ibi ayọ̀ ló máa já sí fún ọmọ Yorùbá lágbára Èdùmàrè. Kọ́lọ́run kó já sí ire fún wọn. Wow, ẹ kú ohun sà, kò ní ra ẹ̀yìn láṣẹ Èdùmàrè. Bí ẹ káàbọ̀ sí orí ètò Daddy Taiwo Olówó Decent. Ẹ ṣé gan sà. So a máa tẹ̀síwájú. Ẹ dárúkọ Muslim ticket. Inú mi dùn. À ń lọ báyìí, ó máa mú wa lọ sí ọ̀dọ̀ àwọn Ìlọrin nípa Àfọ̀njá àti ALIMI. Kí ni àwọn nǹkan kan wà tí mo fẹ́ kí àwọn ènìyàn, àwọn aráalé, kí wọ́n dìmú ní ibẹ̀? Ẹ má ṣì wá gbọ́ o,
àwa kò í ṣe ọ̀tá mùsùlùmí a ní àwọn tó dára nínú wọn ṣùgbọ́n àwọn tí kò dára wọ́n ti bà àwọn tó dára jẹ́ àti pé ìyẹn tún lọ bẹ́ẹ̀ ìkejì àwọn ọ̀ràn álímì yìí wọ́n ń dá ọgbọ́n wọ́n ti ń bẹ̀rẹ̀ láti ìlú Ìlọrin ni wọ́n ti ń bẹ̀rẹ̀ iṣẹ́ yìí o ṣé láti ọjọ́ yìí ǹjẹ́ kò yẹ kí wọ́n bá ti fi Tani Ọlọ́run sílẹ̀ tí kì í bá ṣe pé nǹkan míì wà nínú ẹ̀. Èmi ò rò pé ó yẹ ká tiẹ̀ ti mú sílẹ̀ láti ìgbà tá ti mú yẹn náà. That's one. That's where I stand. Because the crime alleged does not fit the punishment he's been receiving. Kò wọ́n ní Yorùbá ní pé kí la gbé kílẹ̀ jù. Ẹ lọ gbé pé nítorí kí ni Orlando ṣe kọ́ ni yẹn náà. Wọ́n ní ẹ lọ gbé nítorí ẹ lọ yọ ṣànkú nítorí kíní kan. Something like that. Wọ́n lọ yẹ pé nítorí oní èpè má ti pọ̀ ju ohun tó sọnù lọ. Something like, you know, what is the point? It has a political undertone. It's not about Tani Olohun Funare as a person or what he said or what he did not say. It has to do with the throne of Ilorin, the Afonja throne. That's all the Emir, that's all the Emir Palace. Don't put any Gambari Palace, abi Zulu, abi. So that's what it is about. Because it's a challenge to that throne right now. That's the challenge I see, and that's what they're fighting on. So the excuses to it's all excuses it's all flimsy excuses. Àwọn tó yẹ ká bá àwọn ló yẹ ká bá àwọn ìjọba tí ò sọ̀rọ̀ ńkọ́. Àwọn ọba Yorùbá tí ò sọ̀rọ̀ ńkọ́, ṣebí ọmọ Yorùbá ń dá lọ́lọ́run. Àwọn gómìnà tí ò sọ̀rọ̀ ńkọ́, ṣebí ọmọ Yorùbá ni wọ́n ní orí ìpínlẹ̀ Ìbàdàn. Ààrẹ tí ò sọ̀rọ̀ ńkọ́. Is he not the leader of the government? Tí Bọ́lá Ahmed bá ní pé ẹ fi ọmọ ilẹ̀ lónìí. Ṣé wọ́n ní fi ilẹ̀ ni? But the political class have a way gbà fún gbàjà nílé ní gbà fún gbàjà lóko. Àwọn fọmọ Yorùbá ta káìtì. Àwọn fi wá ṣe pawn ibi chess game. Àwọn fi wá ta draft. Wọ́n lọ sọ pé ọ̀fẹ́ nǹkan tá a fẹ́ nìyẹn. Làṣìfẹ́ dádúró orílẹ̀-èdè tí wọ́n ní máa lo citizen gẹ́gẹ́ bí pawn gẹ́gẹ́ bí tó fi ń ta bí draft bí chess bí pawn lórí chessboard. They're using the welfare of our people to bargain and they're selling our birthrights out. Tọ́lọ́run ṣe kórìíra ìsọ̀ nìyẹn kórìíra ìsọ̀ kátàpá ó ní ó ta ọjọ́ bí ẹ̀ ó ta ọjọ́ bí rẹ̀ àwọn pẹ́ fún. Ìbínú Ọlọ́run ń bẹ lórí gbogbo àwọn tó máa ń ṣerú nǹkan báyìí àwọn wa especially àwọn politicians wa. Ìbínú Ọlọ́run ó ń bẹ lórí wọn kì í sórí àwọn nìkan àti lórí ìran wọn lórí ẹbí wọn ni mo sọ lórí ìran Yorùbá ní gbogbo wa. Ìbínú Ọlọ́run ó ń bẹ lórí àwọn olórí tí wọ́n ń ta ọjọ́ ọ̀la àwọn èèyàn wọn. Tẹ́rí èèyàn búṣọ̀gbó ni ó rò pé ó bojú ẹ̀yìn ó rò pé ojúmọ́ ni olówó lè ń pa ni àbẹ́ ni Yorùbá ń pa lówe. Ìgbà tí wọ́n ṣe tiwọn ní ìsìn nígbà tí ẹ̀ṣẹ̀ máa ń bọ̀ ẹni tí ò mọ̀ wọ́n rí a máa wò pé kí ló dé. Ká ṣọ́ra láti máa dájọ́ gan sẹ́f ká ṣọ́ra láti máa gbé ká ṣọ́ra láti máa ran anybody lọ́wọ́ gan pẹ̀lú láti máa ṣàánú àwọn èèyàn torí tọ́lọ́run bá ń bínú sáwọn kan tí ẹ bá tún fẹ́ ránrú ẹni kí ìbínú Ọlọ́run mọ́ lọ sọ̀kalẹ̀ sórí olúwẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ń ta ìran ẹ̀ tàbí ta ọjọ́ ọ̀la ẹ̀ just like you selling your birthright ìbínú Ọlọ́run wà lórí wọn. Kọ́tẹ́mi sọ nìyẹn gbogbo Ilorin is only I mean naturally they will have to try and see how they can secure their throne because bí táwọn náà ti ń jẹ nìyẹn. Ṣùgbọ́n ó pẹ́ ó yá ni olóòkà ó gbòòkà èmi má bẹ́ẹ̀ torí ilẹ̀ Yorùbá àkínjẹ emir so olúwo tó lọ́wọ́ ń lọ bọ́rọ̀ táìtù bóyá kì í ṣe ọba olúwo ọba Abdulrasheed tó ní emir lòun wọn coronate wọn ní the olúwo of Ìwó and no olúwo of Ìwó has been an emir has always been an ọba. So tó ń bá fẹ́ jẹ emir bóyá wọ́n máa lọ dá Ìwó mi kalẹ̀
ó tọ́ ni nígbà tó orílẹ̀-èdè Yorùbá bá dúró bóyá yóò lọ dá ìwó mi ìkalẹ̀ ni I don't know but wọ́n lè sọ pé wẹ̀ àwọn kan fi ń ṣẹ̀fẹ̀ ni yeah, that's okay tàbá sọ pé àwọn fi ń ṣẹ̀fẹ̀ ni that's alright but ọmọ Yorùbá kò sí ẹ̀mẹ́yà nínú ìran aládé ọba aládé ni wọ́n ń dé nílẹ̀ Yorùbá including Ìlọrin Àfọ̀njá so ọ̀rọ̀ bàbá Tani máa ń tán pé ń Tani Ọlọ́run yìí àdúrà mi wà pẹ̀lú ẹ̀ o bọ́lọ́run ṣe kó olóyè Ọlọ́run àkóyè ọjọ́ kan Àmín. Ọlọ́run ní jẹ́ kó fi ẹ̀mí pa Àmín. kó ṣàòkè kó dáhùn kó fún ní ìtúsílẹ̀ Àmín. Àmín. àdúrà tèmi nìyẹn. Àmín. Ẹ ṣeun gidi gan ni sà. Ká tó parí ètò ó ní nǹkan kan tí n fẹ́ play nípa láti ẹnu bàbá wa kan ọ̀jọ̀gbọ́n ni wọ́n mo rí ní orí ètò Yorùbá Gidi ẹ jọ̀wọ́ ẹ gbọ́ then ẹ má sọ̀rọ̀ lé lórí ká tó wá tún sọ mélòó kan sí then a máa parí ètò. Daddy Smooth Samson ẹ káàbọ̀ sà. Ó ní ìdí fún àwọn àáfàá Ìlọrin àwọn tó kẹ́mọ̀ àwọn ọmọ Álímì ẹ farabalẹ̀ ẹ jọ̀ọ́ sà kò ní pẹ́ mo kàn fẹ́ kán gbọ́ nǹkan kan. rẹ̀ ra padà lọ́wọ́n yóò dìnnira Álímì ò ní gbé ibi tí wọ́n ti ń pè ní irin ibi tí wọ́n ti máa ń lọ irin àdá àáké kíní tí wọ́n máa fi ń ṣe sọ̀nkú gbogbo tó bá sá ti nílò kí ẹnu rẹ̀ ó mú ò ní irin wọ́n fi ń lọ torí òkúta pọ̀ ń bẹ̀. Tẹ́ bá ṣe wò ó títí náà títí lọ sọ́nà ṣáádú olóoru nǹkan wẹ̀ títí bá a ṣe sọ ẹ̀ tó yẹ dé ọ̀nà ìjẹ́bà náà ẹ máa rí pé òkúta lóríṣiríṣi tó pépẹ̀ díẹ̀ náà tó jẹ́ pé ebi èpè díẹ̀ bá ti wà ní orí àpáta báyìí wọ́n á gbin láti tí ó sì ṣe dáadáa tí ó ṣe gbàgbà pẹ̀lú òkúta pọ̀ Álímì wà ń bẹ̀ Àfọ̀njá wà ń bẹ̀ wọ́n sì ti mọ́ra wọn. Wọ́n ti bára wọn ṣọ̀tá. Kì í ṣe pé wọ́n bára wọn ṣe ọ̀tá ṣùgbọ́n ṣe mọ̀ wípé atẹjúmọ́lẹ̀ ló máa ti ń wá o bẹ́ẹ̀ ni dẹ̀dẹ̀ náà dẹ̀kú ṣe rí Àfọ̀njá fi lówé nú ó jẹ ìwọ ọkọ tí àwọn Fúlàní bá ti sọ pé Ìlọrin ìrí Álímì èyí tó túmọ̀ sí pé Ìlọrin ìlú Álímì ni àwọn obìnrin ilé náà ó máa kọrin pé rárá ẹ mọ̀ sí kìíní yìí báyìí mùsùlùmí lọrin òwe mùsùlùmí lọrin òwa Ìlọrin Àfọ̀njá àwọn èèyàn tiwa gan tí wọ́n jẹ́ ọmọ Yorùbá ṣùgbọ́n tí wọ́n ti gba ẹ̀sìn Ìsìláàmù àwọn gan wọn lè fi ọwọ́ sọ̀yà pé àwọn ò tí Álímì lẹ́yìn títí di ọ̀rọ̀. ló bá tán nǹkan tí ń fẹ́ fàyọ nìyẹn sà. ẹ̀sìn náà fi kó àwọn míì ní ọpọlọ lọ ẹ rí i pé pàtàkó bẹ̀rẹ̀ ètò yìí lénìí ọ̀rọ̀ Israel àti Palestine la fi bẹ̀rẹ̀ ẹ rí i pé mi ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ mo yí lọ straight sọ̀rọ̀ religion because ibi táwọn ẹ̀sìn méjèèjì yẹn ti jáde wá nìyí. The religion started from Israel and the Palestine. That's where gbogbo ẹ̀sìn méjèèjì wọ́n ní Muslim àti Islam bí tó ti jáde wá nìyẹn. Even though Saudi Arabia ni wọ́n dẹ̀ wá fi sọ di Kaaba tí wọ́n ní wọ́n lọ Mecca àmọ́ ọgbẹ̀nsìn because of migration of the Prophet himself. But all of these religions started. They are the same brothers of the same father. Now, ẹni pé nǹkan tó mo sọ ń gbà yẹn ni pé ká má gba irú nonsense yẹn láàyè láàrin ọmọ Yorùbá. So I'm not surprised with Ìlọrin and nǹkan tí ọ̀jọ̀gbọ́n yìí sọ ń bẹ̀ yẹn pé Álímì ti wà ń bẹ̀ Àfọ̀njá náà ti wà ń bẹ̀. No, Àfọ̀njá was the Lord ní Ìlọrin. Àfọ̀njá because of the story tí àwa gbọ́ ni pé ó dà pé ó ní issue pẹ̀lú Aláàfin ó fẹ́ kán lọ neutralize ẹ̀ and because he's a powerful man ó wò pé ó ṣígun fún òǹkẹ̀ ló ṣe wá lọ pé Álímì àwọn Fúlàní wa pé ẹjọ́ ẹ wá ràn mí lọ́wọ́ ká kojú ọ̀tá tí Aláàfin tó send sóhun yìí. And they fought the battle and won. Ó wá sọ fún àwọn Fúlàní ẹ pé ẹ wulẹ̀ mọ́ lọ bí ẹ dúró bí ìgbà tó pé ó fi wọ́n ṣe bodyguard pé àìmọ́ wọn tó lè fẹ́ rán ogun sóhun. Ṣé you understand? Yes.
Afonja was the first to point, although Asala do sáfẹ̀mí ara ẹ̀ because pàgùn gbójúlé ó dẹ̀ ń lérí sọ́ba. You understand? Níjú owó ojú mi. Ona fẹ́ dá ó fẹ́ wà autonomous. He was the lord in that area. It was not Alimi pé Afonja wà níbi kan Alimi wà. He went and called Alimi with his battalion. Àwọn tó ń fẹ̀sìn ẹ̀sìn náà dẹ̀ fi ń jà. Ẹ̀sìn àwọn fi ń jà. You understand? Pé ẹ máa bọ̀ tẹ̀yìn tẹ̀sìn ẹ wá ràn mí lọ́wọ́. But àwọn yẹn wá with their religion pé Mùsùlùmí làwọn. So religion náà dẹ̀ fi pa Afonja eventually. Because wọ́n wò pé Muslim làwọn pé anything that has to do with pé ọ̀nbọ̀dìṣà ń bọ̀ ní ẹ̀wọ̀n tí ẹ fẹ́ gbọ́. Gbàtọ́ bẹ̀rẹ̀ sí ní pa àwọn máa tẹ̀fẹ̀já. Kọ́ Afonja tó kó tó di pé ó máa bójú ẹ̀yìn pé kí ló ṣẹlẹ̀. Ogun ti do yíká. Àbẹ́ẹ̀kọ́ ni. Bẹ́ẹ̀ni sir. That's how they killed him, and that's how they already took the land. Èèyàn lọ bẹ̀rẹ̀ fún help. Wọ́n dẹ̀ pàdánù. At the end of the day, wọ́n help ẹ̀ ṣùgbọ́n wọ́n fi gbalẹ̀ ẹ̀. So, but ohun tó ń ṣẹlẹ̀ lónìí lọ sọ̀rọ̀ Tani Ọlọ́run ni pé àwọn ìran Alimi yẹn tí wọn ò fẹ́ pé kán padà sí ẹsẹ̀ àárọ̀ wọn kàbí kán kúrò lórí ní kan pé kíra tí wọ́n dùn wọ́n gẹ́gẹ́ bí olórí gẹ́gẹ́ bí ọba ọ̀ ká pè wọ́n ní emir tó wọ́n ìṣọba. Bẹ́ẹ̀ni emir ni wọ́n fẹ́. tán pé wọ́n wò pé political power wọn ó máa wà neutralized and they want to maintain Ilorin under the emir leadership forever. Tán wá nìyẹn. So anything that has to do with religion, they're just using this religion thing to disrupt us. So tí Yorùbá ìdádúró ní ìsìn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kí Ìlọrin máa sọ pé emir làwọn ń jẹ ṣe pé á di nǹkan tí wọ́n address ní court. So they cannot support Yoruba nation. They will not support it, and so they will look for every means to cause confusion and distract us. Àdúrà mi fún Tani Ọlọ́run ní Ọlọ́run àkóyọ distraction. It's not about him. It's a bigger political plan, a game, and a means to disrupt all of our efforts. Unfortunately, our politicians are going to pay attention to right now. It's not like they didn't hear, but they're not interested. Because kò tí dojú ẹ̀. Ó máa tó dojú ẹ̀. Ìgbà wo ló wá máa dojú ẹ̀ sà? Ìgbà wo ló fẹ́ dojú ẹ̀ sà? Lágbára èmi gbàládùn láìpẹ́. Ṣé rí ní parọ́ tara wa jẹ́? Èmi ìdẹ́ ń parọ́ tán èèyàn. Mi ń dá sí Yorùbá nation tí olóyè tó bọ́ sórí stage tí wọ́n lọ àtàkì ilé ẹ̀. Èmi gbàgbọ́ pé most ọmọ Yorùbá káàkiri, especially àwọn tó wà ní diaspora, they're not interested until olóyè started that campaign. Sherry, a lot will determine what happens between now and the next steps tí olóyè bá gbé. Because tólóyè bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ like, especially tó bá pa sórílẹ̀-èdè Yorùbá yẹn tó ní pé àní ẹ̀tọ́ wa la fẹ́. Yẹ́n àwọn èèyàn bá ṣe máa troop out. Ni mo ṣe ń sọ pé mo kì nílò ní ìsìn pé kó ṣọ́ra ẹ̀ because àsìkò tó kù ní Kútọ́nù yìí gan-an léwu pọ̀. Because àwọn tó ń fẹ́ kó ṣeé ṣe tán ìjọba Benin ọ̀dẹ̀ fẹ́ kó pàṣẹ lọ́rùn. You understand? They might have access to him even in Germany. Russia, but Russia bá fẹ́ pa àwọn ọ̀tá ẹ̀. Russia ti lọ poison àwọn èèyàn ní Britain. Even though they know it was Russia that did it, kí ló ṣẹlẹ̀? Ẹni tó ti kú, wọ́n ní kílẹ̀ tó pòṣìkà àwọn tó rere ti bàjẹ́. That's why Olóyè needs to be very careful. Because the French, they're not happy. And they have nuclear weapons. They have nuclear materials. Wọ́n ní àwọn radioactive materials don't feel pààyàn easily. You understand? Tìlé tó ń sùn wọn láti máa check it. Because wọ́n lè poison it through air conditioner olé ẹ̀gán. Ọlọ́run ní jẹ́ kí wọ́n rí ṣe. Mo ṣe ń gbàdúrà pé because wọ́n máa wò pé tán bá yọ olóyè kó sí èèyàn mélòó ló fẹ́ ní interest ní Yorùbá tán bá yọ ọwọ́ ẹ̀kọ́ mẹ́ ẹ jẹ́ ká sọ bá wa sọ tọrọ. Èmi bí ẹnìkan kò sí interest mi ò ní interest lọ títí máa nìyẹn. Ọlọ́run dẹ̀ rí mbẹ́ Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀ tí olóyè àfi tí ẹlòmíì bá tó jáde tó prove ara ẹ̀ tá a dẹ̀ rí pé kò sí irọ́ kò sí èké nínú ọ̀rọ̀ ìgbébi tó bá sọ̀rọ̀ sí lọ́rọ̀ ẹ̀ dúró sí èmi ò tí ì rí rẹ̀ yẹn bẹ́ẹ̀.
This man stood where he says things and stays there. Ló jẹ́ kí wàá kọ̀ọ̀kan lè tẹ̀lé kí a lè gbọ́kànlé pé òkè. Kídé gba gbọ́kànlé Ọlọ́run ló ní gbogbo agbára lọ́wọ́. You understand? Ìgbẹ́kẹ̀lé pé tó bá sọ̀rọ̀ báyìí bẹ́ẹ̀ ni ọmọdé mọ̀ pé àwọn èèyàn respect ẹ̀, especially among the politicians. And politicians dey respect ẹ̀ Naija. Ẹnì kan máa ń pè wọlé. So that's the only courage grace we have. Okay, sir. Ṣé ẹ fẹ́ dá sétò àbí? Okay, ẹ fẹ́ dá sétò, sir. Yeah, mo fẹ́ dá sétò. Ẹ káàbọ̀, sir. Speaker tí ẹgbẹ́ wa tí wọ́n sọ. Okay, sir. Ẹ káàbọ̀ sórí ètò, sir. Kí lè wí mà? Mo ń kí yín ni pé ẹ káàbọ̀ sí orí ètò, sir. Ẹja ẹkú ètò mà ẹkú ètò Ọlọ́run á fún wa ṣe mà. Ṣé rí mo máa kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ láti ibì kan ẹjẹ̀ ń wo náà gbé mo kọ́ fẹ́ bẹ̀rẹ̀ látòrí wípé àwọn ọmọ Yorùbá a rí nǹkan tí ó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ọlọ́gbẹ̀ni tí wọ́n ń pè ní Tinubu. Bó ṣẹlẹ̀ jẹ́ pé èmi ní tẹ ara tèmi o èmi ò fara mọ́ ọmọ ẹni ò ní ṣèlú bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹsì díẹ̀ lómi nítorí ọmọ ẹni tá à ń wí yìí kò sí ipa kankan àti nǹkan kan tó ṣe sílẹ̀ Yorùbá. Ní tọ̀dọ̀ tèmi èmi ò lè rárí dájú kan débi pé ibi tí ẹni fi jẹ́ ọmọ Yorùbá rẹ̀ ṣùgbọ́n ká ṣáà sọ wípé ó pè ẹ̀ka ní pé bí Bíbélì mo ṣe sọ̀rọ̀ kan pé tó ní aláwọ̀ ṣe àwọn ojú aláwọ̀ ṣe àwọn Yorùbá pé ókè ó pè rẹ̀ ní Yorùbá adé sọ pé ókè bóyá bá ṣe sọ yẹn náà èmi ṣe ń sọ wípé ẹjọ́ ẹ̀yin Yorùbá ẹ jẹ́ ká dìde we need internal security and economic development within our own Yorùbá as a region. Òun ló jẹ́ ká máa lé nísìn. Èmi ò ń dunnú nígbàkigbà pé tó bá ní ọmọ Yorùbá kan la gbé sípò ọmọ Yorùbá kan la gbé sípò gbogbo nǹkan tó bá gbé ọmọ Yorùbá sípò gan wọ́n máa ń ṣe worst ju nǹkan tí àwọn ti bí ń ṣe lọ. So Àtíkù ń sọ̀rọ̀ Òbí ń sọ̀rọ̀ gbogbo propaganda tó ń ṣẹlẹ̀ táwọn Ìgbò tó ń lera fatafata tó ń ṣe àwọn Ìgbò àwọn ló pọ̀ jù Ìgbò dẹ̀kẹ̀rẹ̀ àwọn kan fẹ́ worst ju Fúlàní lọ tí ọwọ́ wọn bá tẹ ìkòdà tó ló mo ti rí wọn ibi kékeré kan tó bá fún wọn tó bá ti ń ṣe ìjọba lásán ẹ bá débẹ̀ àwọn ará wọn ló máa wà bẹ́ẹ̀ wọn ò ní fún ẹni ẹ̀yà ní ààyè wọ́n dẹ̀ dálẹ̀ ju kí ló dálẹ̀ lọ. So ẹ wá jẹ́ ká wá sọ nípa tí alàgbà tó ń sọ nípa tó lóye ṣe rí ó jẹ́ kójú ti wà olóyè àmọ́ pé lóòótọ́ olóyè ó try Ọlọ́run fún iṣẹ́ tó lọ́n bá fún ni ṣùgbọ́n kí láwa yòókù ń ṣe ó jẹ́ káwa náà kárí orí olóyè mẹ́wàá àwọn Yorùbá ò fi ń ṣojo gbogbo ẹ̀ tó bá ti wà determine ni pé yes a fẹ́ ṣe ẹ má jẹ́ ká fi sọ pé olóyè nìkan anything can happen to anybody at any time so àwa sọ wípé òkè tí ó bá ti ṣẹlẹ̀ kò sí kankan mọ́ no gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ a gbọ́dọ̀ máa encourage àwọn èèyàn wa gbogbo a gbọ́dọ̀ ṣe ọ̀gbọ́n àgbẹ̀ nǹkan kan lẹ̀ ní ṣolóyè lágbára Ọlọ́run bet a gbọ́dọ̀ ní irú olóyè wọ́n ní irú Ọlọ́run lè sí irú ìyànpọ̀ bí omi òkun. We must stand up now to start encouraging people. Nǹkan tó ṣe àwọn èèyàn á rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn they don't have knowledge. Wọn ní knowledge. Nítorí pé kí ni òkè ẹ̀wọ̀n nǹkan táwọn politician yìí ṣe mú sẹ́ndì kìnnì kan sí ẹnìkan níbi tí ní Yobe tọ́nà ti pín ìrẹsì. Wọ́n pín 50 kg. 2 billion tí wọ́n federal government disburse. Mo rí ìṣètò Ogun State tí Dàpọ̀ Abiodun only shared 10 kg. Wọ́n dẹ̀ wá ọ̀rọ̀ àfẹ́bí kan hàn láti gbà yẹn àgbọ̀ fún ọdún fẹ́bí kan hàn mọ́. Ṣé you understand? So kí ni a ní tẹ́bá tó wá wò mo máa ń sọ nǹkan kan fún yín mo ní a ní company kan táwọn bàbá Awólọ́wọ̀ tán fi owó orí àwọn bàbá wa dálẹ̀ irú èmi ń sìn owó bàbá tèmi tó há sínú Wema Bank kò lórí company's account ni. Oòduà investment lénìí kò sọmọ Yorùbá tó béèrè wípé òkèké lè fi ṣe hector gbogbo wa dé ní. Oòduà investment ẹ̀ ń kọ́lé 50 million 500 million wọ́n ta àwọn ilé tó wà ní Surulere tí bàbá Awólọ́wọ̀ tá ń gbà yẹn ìyá tèmi tó jẹ́ ìyá aláta ó rà nú ẹ̀ ṣe ọ̀rẹ́ sàn àwọn ọmọ Yorùbá àánú ẹ̀tọ́ wa láti béèrè wípé wọ́n wá ń fi àwọn political friends wọn wọ́n fi sórí ẹ̀ múlẹ̀ tó ṣiṣẹ́ bẹ̀ tó jẹ́ pé ó sọ ìwé tó fi ń pín owó tó fi ń gbé owó jáde láwọn companies wọ̀nyẹn kò sọmọ Yorùbá kankan tó mọ̀ wípé lẹ́nì òun lẹ́tọ̀ọ́ sí torí pé owó orí àwọn bàbá wa nígbà yẹn òun náà fi dá àwọn companies yẹn sílẹ̀. So awareness we need a lot of things to do internally. Our governors standing in Southwest saying they are bastard and criminals. You understand?
How do we liberate ourselves from these people? Kato ma sọ̀rọ̀ federal. Okay, nísìnyí wọ́n gbé ọmọ ẹni síbẹ̀. Ọmọ ẹni tí ò ráyè, wọ́n mú ẹnìkan tó wọ́n mú ta lọ́rùn síbẹ̀. Ọmọ ẹni ò lè sọ pé òkè ẹjọ́ yẹn ti máa kó bọ̀ l'Ábùjá. Ọmọ Yorùbá mà ní. Ṣé you understand? So gbogbo nǹkan tí a rí nísìnyí now ló jẹ́ káwọn ọmọ Yorùbá ká dìde ká build up ara wa ká bẹ̀rẹ̀ sí máa ṣe awareness látọjúlé sójúlé. Gbogbo èmi ní látọ̀dọ̀ bàbá Akíntóyè sí Onítìrì tí orí side méjèèjì bá pé wọ́n mọ̀ pé nísìnyí we don't need fight, we need to close rank. Understand? Nǹkan tó ní kálukú bá ní lórí tébù kan mú wa, how do we liberate Yorùbá land? Because tí anything bá ṣẹlẹ̀ ìyá yẹn á pọ̀wọ̀ àwọn Fúlàní yẹn wọ́n rẹ̀ kẹwàá. But now we need to liberate ourselves. Ọ̀nà wo la fẹ́ gbé gbà? So irú olóyè ó gbọ́dọ̀ pọ̀. A gbọ́dọ̀ sọ wípé tí kíní kan bá ṣẹlẹ̀ irú Ọlọ́run ni ò sí irú èèyàn pọ̀ ìlú mi kún lọ́bẹ̀. But we have to encourage other people. Ẹ ṣe that's what I want to say. Ẹ ṣe. Ẹ ṣe gidi gan ni sir. Ìyá Alájẹ ẹ dákun ẹ jẹ́ kí n mú kàn fẹ́ fi fèsì sí ọ̀rọ̀ kan tí bàbá wa sọ mẹ́ẹ̀. Mo gbàgbọ́ pẹ̀lú ohun tí wọ́n sọ pé irú ènìyàn pọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ wọn àkọ́kọ́ náà pé wọ́n darapọ̀ mọ́ wa. Wọ́n jẹ́ ìkànnì àwọn olólùfẹ́ yín. Wọ́n sì jẹ́ ọmọ Yorùbá tájọ ń fi ọ̀rọ̀ wúrọ̀ pọ̀, and I like the academic discussions. This is very good for Yorùbá, for us generally. But nǹkan kan tí mo kàn fẹ́ pàkíyèsí wa sí, lóòótọ́ irú Ọlọ́run ni ò sí láyé yìí. Irú èèyàn pọ̀ lọ ṣálálá. Ohun kankan tí ó kàn tójú sú mi ni pé lórí ọ̀rọ̀ pé Yorùbá fẹ́ dá dúró yìí. Ṣé mọ̀ tí n bá fẹ́ sọ fún èèyàn pé kó ṣe nǹkan, ó ṣáà kí n lè fi hàn bí pé mo mọ nǹkan tí mo ń sọ. I should be able to tell. Nígbà tí Ọlọ́run máa lo Moses nínú Bíbélì láti kó Israel kúrò ní Egypt, ó make sure pé a bí Moses sí Egypt. Ó make sure pé Moses á tọ́ dàgbà nínú ilé àwọn tó ń darí tán ṣàkóso Egypt. Ó make sure pé Moses ó la ikú lọ because ó commit crime tó náà láti sálà fún ẹ̀mí ara ẹ̀. Ó ti sá lọ́nà aginjù tó ti mọ àwọn aginjù yìí. Ṣé understand? Ó dẹ̀ make sure pé ó ti kọ́ àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan bóyá yálà nínú ilé Fáráò, yálà nígbà tó wà nínú aginjù tó ń sálà fún ẹ̀mí ara ẹ̀ àti ìpàdé pàdé Ọlọ́run kan kó tó rán níṣẹ́. Èmi wá wò pé irú Ọlọ́run ò sí nítòótọ́. Tá bá wo situation tí ọmọ Yorùbá wà lónìí, àwọn wo nínú àwọn tó pọ̀ tó wà lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ọmọ Yorùbá wo ni ò mọ situation tí Yorùbá wà lónìí láti bí ọdún 3-4 sẹ́yìn, pàápàá jùlọ ká ti wá mú wá bí ọdún 2 sẹ́yìn tí Yorùbá lè gbójúlé tá lè gbọ́kàn tì. Irú Ọlọ́run ni ò sí, irú èèyàn pọ̀, òótọ́ ni. Ọmọ Yorùbá ló ti wá jáde lẹ́yìn ìgbà tó lóye tiwa nù ṣe pé gbogbo tó lọ́run ṣe ó ṣe pẹ̀lú àkókò ni. Fún bí ọdún 2 tí olóyè fi wà nínú kúlà nínú ìpamọ́, kò sí ọmọ Yorùbá kan tó dìde tó ń ṣe rárá káàkiri gbogbo Nàìjíríà bí olóyè ṣe ṣe ń gbà yẹn. Ṣé kò kàn wá ni? Ṣé kò kàn Yorùbá àbí irọ́? Ṣé okay ká sọ pé ìgbà yẹn kó lè tó lọ sí pé táìmù yẹn òótọ́ ni nǹkan tó lè sọ, but láàrin ìgbà tí olóyè wà ń kúlà yẹn kò jọ bí òótọ́ mọ́, gbogbo nǹkan dẹ̀ tó ti wà okay. Abọ́ ń burú sí. Ṣé nísìnyí tó lè tó wá jáde títí rẹ lómi tó sọ pé dandan kọ́mọ Yorùbá máa lọ? Lóòótọ́ èèyàn irú Ọlọ́run ló wà, irú Ọlọ́run ni ò sí, irú èèyàn pọ̀ rẹpẹtẹ nítòótọ́. Gbọ́n èèyàn mélòó ló ṣe tán láti fi ẹ̀mí ẹ̀ kalẹ̀
fáwọn èèyàn àti gbogbo ìní ẹ̀ pátápátá. A ò ní tanra wa, èmi rò pé ká bára wa sọ dọ̀rọ̀ ló dáa. Ká sì bu ọlá fẹ́ni tí ó lábá ká yìn ẹni tó bá yẹ ká yìn. Lákòókò tó yẹ ká yìn, ká tó pàdánù rẹ̀. Ọlọ́run ní jẹ́ ká pàdánù olóyè. Ọlọ́run ní jẹ́ kọ́mọ Yorùbá ó kábàámọ̀. Irú Ọlọ́run ò sí o, ṣùgbọ́n irú olóyè Sunday Adéyẹmọ ọmọ Ìgbòho ó ṣọ̀wọ́n lórílẹ̀-èdè Yorùbá. Ṣé bá ní ààrẹ Ọ̀nà Kakanfò nígbà táwa náà ìtàn táwa kà àwọn ààrẹ náà ń dáàbò bo orílẹ̀-èdè Yorùbá náà mú gbogbo tó bá ní ṣe ìfẹ́ ọmọ Yorùbá they protect it. Èmi ò gbọ́n kankan láti ibi mo rí pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ gan àwọn sọ̀rọ̀ most people don't talk about Ààrẹ Ọ̀nà Kakanfò. Nobody has questioned where has he been. Where does he stand? In all this matter, àbí kò kàn ní àbí kì í ṣe Yorùbá. Hello, sir. Okay. I mean, that's the only other person we can talk. Yes, ma'am. Yeah, mo fẹ́ dá alàgbà yẹn lò ṣe rí ẹkù mo fẹ́ jẹ́ kẹ́ ṣe àkíyèsí kankan ṣe rí fọ́ọ̀tì ṣe understand ó wà ní ọwọ́ àwọn tí wọ́n ń darí Yorùbá nation. Mo ní sọ̀rọ̀ lọ síbi èmi náà mo súnmọ́ òkè dáadáa. Ṣùgbọ́n when it's got to the time, we understand ìyá Nàìjíríà wọ́n láti sọ wípé ibi tí nǹkan yẹn lọ ó sú mi. In the sense that by the time when the politician penetrated the criminal, àwọn tó jẹ́ àgbà wa nínú ilẹ̀ nínú agitation ni wọ́n step down. Nǹkan gbogbo wa tàn sọ̀rọ̀ ya mọ̀ pàtàkì underground tako lábẹ́lẹ̀ tàdé kó wípé òkè nǹkan gbọ́dọ̀ rí bó ṣe rẹ̀ kó rí pé with fire for fire. You understand? Nítorí mo ṣe sọ wípé àgbàjọ wọn ni ṣùgbọ́n when it gets to a time àwọn àgbààgbà tó jẹ́ kó ṣe wọ́n nítorí pé ọ̀pọ̀ wa ò ní ṣe di bẹ́ẹ̀. They slow things down. We know much about it. You understand? And at the same time, àtúwá tún ní àwọn ọba yìí jẹ́ kan náà táwọn náà tó wá tó surround bíbẹ̀ yẹn most especially àwọn tó ń gbóhùn sáfẹ́fẹ́ nítorí nǹkan tí wọ́n fẹ́ jẹ. Wọ́n ṣe oríṣiríṣi àwọn dirty games tí ó jẹ́ kí wọ́n ṣe. We are talking of liberation. We are talking of okay ẹwu ìgbà tí olóyè tó lọ sí Èkìtì tó lọ sóńdó. Ká ní pé the way tá fi ń bá bọ̀ ń gbà yẹn ní àfi ń bá bọ̀ tàdéjọ́ tó kè within them we have what it takes like the economic power, we have the security strength. Ẹ mọ̀ pé àti ní lọ́ngbà yẹn ni. Ẹ mọ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ níbi jẹ́ pé problem olóyè ṣẹlẹ̀ is because it was coming to Lagos and ẹni tẹ́ẹ̀dẹ̀ wí tẹ́ gbé síbẹ̀ òun náà lo òun gbọ́ngbọ́ngbọ́n ní the main person tó ṣiṣẹ́ tí wọ́n ṣe nílé olóyè yẹn tàdé mọ̀. But later because àwọn ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ lẹ́nu dọ́mẹ́ta bíi ìjẹta tèmi tó ṣe gbọ́ fact jẹ́ pé how we penetrate into these elders in the Yorùbá nation agitation tí nǹkan fèrè bó ṣe rí tí mo ṣe yẹ pé from direct source ni nítorí pé ìgbà táwọn àtẹnuyẹ tá ìjà mo step down but ìgbà tá break down wọn kẹ wá gbọ́ fact tí bá dàrú onítọ̀hún mọ́ ẹ̀ tó dẹ̀ súnmọ́ òkèlè ni ṣe understand. So let me tell you something ṣe rí àwa èdè pé kì í ṣe pé bóyá ọmọ Yorùbá number one wọ́n ti kó àwọn èèyàn wa láyà jẹ number one wọ́n ti fi ìṣẹ́ àti òṣì wọ́n ti fi subdue wọn. So now we have to take it from there láti wí pé okay things must be right ẹ rí pé ọjọ́ tàbá ti ṣe ẹ tàbá ti get it right ìjọ kan ṣo àwọn àgbà Yorùbá nation táwọn wí. Torí ẹ̀ mo ṣe ń sọ wípé irú Ọlọ́run ni ò sí irú èèyàn pọ̀ ṣe understand but with him adúpẹ́ pé Ọlọ́run kò yọ àdèmúdẹ salute courage with how he stood. Ẹ tẹ́ ń pè láàrẹ ọ̀nà kakanfò ó ti sọ fún yín tẹ́lẹ̀ ó ní ààrẹ ọ̀nà kakanfò onífàájì lòún jẹ. And the trace his history is not a full-blooded Yorùbá person. Ẹ wo tó ṣẹlẹ̀ nílọrin tí wọ́n jáde tí wọ́n bu tí wọ́n fọ̀pọ̀rí ẹ̀ fún lọ́fọ̀pọ̀rí ìgbà tí bàbá Frederick Fáṣẹ̀hùn tó ṣe hó l'OPC ẹ̀rọ tí ń gbà yẹn wọ́n mú àwọn olè táwọn OPC bá jáde tó bá dé àdúgbò kan ó ní nǹkan tó máa lò tó bá débẹ̀ olè fúnra rẹ̀ ló máa jáde. Are they doing that now? Ṣé ẹ̀ wá ń sìn? But when they
call this guy into into OPC. Break OPC yẹn, ó gbé wa tẹ̀yẹ yọ, ó dẹ̀ fọ́ OPC yẹn, ó dẹ̀ bàjẹ́. Irú gbogbo nǹkan tá à ń ṣe ń sìn tó yẹ pé wọ́n sọ pé ọmọ yahoo wà wọ́n ń payọ̀. Ayé ìgbà yẹn àwọn OPC yẹn wọ́n lé òun tó bá dé àdúgbò kan tó bá jẹ́ ẹnìkan tó ní kíní fún ara onítọ̀hún yẹn ló máa jáde, má dẹ̀ mọ onítọ̀hún yẹn. But you can't see those people anymore. You understand? Ṣé bí òun àti Àsárédòkúbọ̀ ni wọ́n jọ fún ní pipeline contract. Ẹ wo nǹkan tí Àsárédòkúbọ̀ tó fi owó yẹn kó jọ, kí ni ẹni yẹn kó jọ fáwọn èèyàn. So ebi orí pé ibi tó jẹ́ kán ti sọ pé òkè ẹni yìí Ìsàrẹ̀ Ọ̀nà Kakanfò, ó ti jẹ́ káwọn ọmọ Yorùbá kan ti pa ọ̀pọ̀ kan ti sọ lókùúta kan ti lè dà pé kó panu ẹ̀ mọ́. Ṣé you understand? Àwa ló wá jẹ kárí wa re-strategize ara wa. Ó jẹ ká take drastically. Nísìnyí mo gbọ́ pé wọ́n láwọn kan ti dìde nísìnyí wọ́n ti ní àwọn fún elders Yorùbá. The so-called politicians àwọn tó ń bàlùjẹ́ wọ́n ti wá lọ fọ́rọ̀ láti pẹ̀lú àwọn ní elders ilẹ̀ Yorùbá. Celebrating nǹkan lọ nígbà tí mo sọ mo ní zero money. I cannot believe these people because I know they are politicians. Nísìnyí wọn ọ̀rọ̀ ewu tó wà lórí ilẹ̀ Yorùbá ń sìn eventually pé wọ́n lọ máa jẹ́ kí ìjọba bọ́ sọ́wọ́ Fúlàní again. Àbọ̀dẹ̀ ti jẹ́ ká ti prepare tó bá máa bọ́ sọ́wọ́ wọn kò pàápàá ká ti dúró níbi ọdún jẹ́ ká máa ṣe for now nìyẹn. So ẹ ṣe ta tó bá tó jẹ́ kí n tó dáhùn àwọn béèrè yìí máa tún dáhùn ẹ ṣe. Ok, ẹ ṣé gan sà. Ẹ ṣe ọ̀yá jẹ́ mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa tí wọ́n bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí. Ṣe rí bó ṣe ń sọ̀rọ̀ yẹn mi náà ń take àwọn notes kankan. Àwọn question tó mi kàn fẹ́ béèrè lé very simple. Irú Ọlọ́run ni ò sí, yes, gbogbo alàgbà bẹ́ẹ̀, irú èèyàn pọ̀ rẹpẹtẹ. Ṣé wàá rí àwọn statement tó make pé wọ́n kó àwọn èèyàn wa láyà jẹ pé let us put ṣe pé ní school nígbà tá a máa wà ní secondary school tó wá ní compare and contrast. You start to compare and then you make differences. What are the similarities and what are the differences? Okay. Èmi ò rí èèyàn kan tó ń kó olóyè Sunday Adéyẹmọ Ìgbòho láyà jẹ. A máa sọ fún yín pé òun ò bẹ̀rù èèyàn kankan, Ọlọ́run ló ń bẹ̀rù. A ní Ọlọ́run tó dẹ̀ mí o. Pé òun ò kí ń bẹ̀rù èèyàn. Ó dẹ̀ máa ń sọ fún yín, a ní pé mélòó lágbára tó ń ní, àwọn tó ní ọmọ Yorùbá, àwọn tó ní agbára nílùú yìí pé wọ́n kàn jọra báyìí, oníṣùgbọ́n òun ní àyà. Ṣẹ̀kú máa ń sọ àwọn statement yìí, tí máa ń parọ́ àwọn tó ń gbọ́ wa kọ́ máa já wa. Gbogbo àwọn tán ní agbára yẹn tán lágbára ju olóyè lọ yẹn. Gbogbo àwọn tán ní tán mọ̀ pé yes ọkùnrin làwọn. Ṣẹ̀kú ọkùnrin olóyè máa ń sọ pé òun bí ọkùnrin 1 million lọ tí ò bá sọkùnrin lé mọ́. A ní tí ò bá sí ọkùnrin lé mọ́. A ní òun nìkan gan bí 1 million lòun. Àwọn tán tó bí 2 million bí 10 million ọlọ́dọ́jọ́ ọkùnrin tán ní kàn tán lè kanná ní orílẹ̀-èdè Nàìjíríà. A ò mọ̀ gbúrò wọn. Kò mọ̀ sẹ́yìn tó lọ ń bẹ olóyè ńgbà tó ń dìde kiri owó ààrẹ ló mọ̀ náà. You understand? To all of the struggles, even it might be getting support initially, but the struggle ìbẹ̀rẹ̀ ní Nàìjíríà. Personal properties gbogbo àwọn ọmọ tó ń lò gbogbo àwọn èèyàn tó ń lò ṣe bó ń bọ́ wọn fún wọn ló ń jẹun ṣe gbogbo ráàlì tó ń ṣe yẹn. Mélòó ni owó tó ń rí support from the outside? This is somebody whose God has blessed. Ni mo sọ pé àwọn kan wà tó pé wíwò ta bí wọ́n á torí pé mo dẹ̀ ti ń watch man yẹn ti pẹ́. No, Daddy, òun ni wọ́n ní kì í ṣe pé àwọn pé báwọn ṣe mí nìyẹn pé wọ́n kó wọn láyà jẹ náà pé ọmọ Yorùbá àwa people. Ó dẹ̀ ní bóyá sọ pé ó yẹ ká máa sọ ń tòótọ́ pé irú Ọlọ́run ò sí, irú Sunday sọ wọ́n, àbá pé irú Sunday pọ̀ rẹpẹtẹ yẹn, ó ṣe ọ̀wọ́n ní orílẹ̀-èdè Yorùbá. We will always give honor to who honor is due. That I'm not going to take away with, I have to really emphasize that. Lóòótọ́ agbára pọ̀ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n mélòó nú wọn ló dìde láti ti gba Yorùbá ńlẹ̀. Nínú ẹ̀ náà láti ráwọn tó ń dalẹ̀. Tó lóye bá fẹ́ dalẹ̀ Yorùbá ni láti yọ ẹ̀. Ṣé gbogbo wa la ń gbọ́ àwọn tó lọ bá nígbà tó wà ní prison gan ní Benin Republic kó tó gbogbo akíní. A whole federal government of Nigeria under Buhari don send a whole general lọ bá ní prison yard pé n tó bá fẹ́ including private jet. Ṣé wọn fi bẹ́ẹ̀ ni? Tó wá ń bèèrè lọ́wọ́ ẹni yẹn pé ọ̀dà ìwọ náà wò ṣé ohun tó dáa ni pé kí ìran ẹ kó máa béèrè lọ́wọ́ mi pé kémi fi ìran mi kalẹ̀ fún yín láti tẹ̀mọ́lẹ̀, because that's what you're asking me and you giving me money and all these promises. Is that a good thing? This somebody tó pé kò mọ̀ bóyá ó máa jáde láàyè bí ó jáde láàyè in the prison. I'm saying
that irú èèyàn pọ̀ rẹpẹtẹ ṣùgbọ́n ẹni tó máa dìde ká dúró sí di òtítọ́ tí kò ní wo ti ọrọ̀ ayé àbí ìfẹ́ tara àti ti mọ̀lẹ́bí ẹ̀ tí ò ní rò pé gbogbo tó bá lè já sí kó jẹ́ kó because tó kún bá dé bá náà òpin gbogbo wa àti gbàgbé pé Sunday kan bẹ́ẹ̀ bì kan Ọlọ́run orí ẹlẹ́dàá ló kó yọ and we should always acknowledge that cannot be taken away. Nǹkan tó wá dẹ̀ yẹ kí n mention Ààrẹ Ọ̀nà Kakanfò ni pé wọ́n sọ pé irú èèyàn pọ̀ rẹpẹtẹ and I'm saying the closest person tẹ́mi lè think of because nobody is showing up eléyìí tó pé ẹ̀ ní Pastor Káyọ̀dé lẹ́yìn ìgbà tó lóye lọ yẹn at the end of the day it looks like just an empty barrel before the whole world throw up a lot of dust. Tẹ́mi jẹ́ impose pé yes there will be thousands of Igbo coming out because he has opened up the awareness. Gbogbo wa lásán pé kò sí ọmọ Yorùbá kan tí ò gbọ́ tí ò mọ̀ pé ó yẹ kí Yorùbá lọ lórílẹ̀-èdè Yorùbá nígbà tí olóyè ń ṣe campaign káàkiri 2 years ago tí gbogbo ẹ̀dá wa di sunkún nítorí pé olóyè ti wà ní prison yard tí gbogbo ẹ̀dá wa die down. Ọlọ́run kan fi hàn it is the intention of God to show the Yorubas pé ẹnìkan ṣo tó ń yàn tó lè gbé tó lè tẹ̀lé ní some level of belief òun náà lélẹ́yìí torí ẹni tó bá máa proof fún mi pé òun tó tàn fún ọmọ Yorùbá tí màá dẹ̀ lè follow èmi ò ń follow èèyàn blindly. I don't follow people gullibly. I'm not a gullible man. You have to show me what you're worth and how truthful you are before I can put my whole life and put it in line with you. No, nobody has shown that to me. Anybody ní ilẹ̀ Yorùbá. Mi sọ pé wọn ò sí. Wọ́n lè pọ̀. Ṣùgbọ́n ẹni tó máa tún ní akíkanjú rẹ̀ àbí ìgboyà ẹ̀ tí ò dẹ̀ ní jẹ́ ọ̀dàlẹ̀ tàbí ọpẹ́ fún tàbí ìmọ̀ràn àtẹni tí ò ní dalẹ̀ Yorùbá. Èmi ó sọ wọn at least títí wọ̀ ní èmi ò tí ì rí ẹni ẹ̀ nínú Yorùbá except olóyè Sunday Igboho. So I mean ni mo ṣe ń béèrè pé kí ni irú àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe. What I say because he's the only other person that's the only others in terms of when taba wo structure Yoruba leadership. The Ààrẹ Ọ̀nà Kakanfò by history, by custom, and by tradition is the warlord. Is the generalissimo, the generalissimo of the Yoruba race. Ṣé kò kàn nǹkan tó ṣẹlẹ̀ sí Yorùbá ìṣó dáa? Kò dẹ̀ sí kankan náà àwọn sọ̀rọ̀ wa tó ń lọ ẹ ti mention bí ẹ̀mejì bí ẹ̀mẹ́ta rí and very briefly. Nobody is emphasizing that. Kàkà máa sọ story, ká máa tan ìtàn tí ò ṣe máa ń tàn tí ò make sense. Ká máa sọ ìtàn tí ò ṣe I beg to I mean òótọ́ ọ̀rọ̀ ni ká máa sọ wọn o. Anybody. But the fact remains the fact. Tí o bá lè jẹ́ oyè àwòdì, tí o lè gbádìí ẹ̀ kò yẹ kó jẹ́ oyè àwòdì. Is the Ààrẹ Ọ̀nà Kakanfò? Why is he not standing up for the Yoruba race? It's not too late. People like him and others, àtàwọn tá a mọ̀, àtàwọn tó dákẹ́ tí ò sẹ́ni tó gbúrò wọn rí, tó pọ̀ ọmọ Yorùbá ọmọ akíkanjú ni ọ̀tán sì ní ìgboyà tán ní agbára tọ́lọ́run jogún agbára fún. Tọ́lọ́run fi ewu sí ọwọ́ wọn. Ewu ń bẹ ní ìkáwọ́ wọn gidi. Mo mọ̀ pé pọ̀ nílẹ̀ Yorùbá. Tábà fẹ́ gba òmìnira tòótọ́ kí ọkàánú wa àti ṣèbé àti àgbàdú àti ṣòro kí gbogbo wọn pé ìpàdé papọ̀. Let them meet, let us go. It's already we should have been gone. Kọ́mọ Yorùbá lọ. Ká gba orílẹ̀-èdè wa fún ìran wa. That's it, that's what I'm saying. Ẹ ṣeun gan sà. Àwọn náà wọ́n sọ ọjọ́ pé méjèèjì láti ṣe debate bóyá yìí náà máa wá sórí show. Okay, ẹ káàbọ̀ padà. Yes. Sunday now, Igboho ti jáde. Àdẹ̀dúpọ̀ lọ́hún ṣe òun pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí. Ká má expect anybody kó máa pariwo ń sìn pé àwọn bẹ̀rẹ̀ ń ta torí pé ìgbà tó ti lọ for 2 years nobody is saying nothing. Ẹ máa gbọ́ mi. Still remain the person we hold that is respect. That is high esteem and that is in respect. Then ẹ wá jẹ́ ká fìyẹn sílẹ̀ sí
in what is the way forward we want to. A meeting bang when you're sorrow, even there was that Kakos of Benny, Milo Bay, as for to a general among them, to most of them, but look, a retired general. What do we do now? Be or saga certificate pushing Lloyd. Well, which is with the strength, only as federal, as president, if they might not be able to do anything for him. But now, cannot be old Damiluju, Kolilo Tutam, Balutam later. Kilo de our Yoruba say, start taking a person prepare say that we should close rank. Sherry Arete so ye. It means of me a year to Buffet Toro, a Yomo Tama, Sherry, if it's a matin Tora, you like. Sherry the guy, they call Are, the Babu history, Buyo Shays of the Are on Kakamfo. But that will Idoti, Oti, Daba Federal Fashion. I don't have anything with Baba Federal Fashion. But I salute the courage that the old man came out to form that organization, and the organization was strong. Then when this guy was called there, is an errand boy, but you go to the folk booking here. You understand? At the door here, I'm one day too close for the one sorry. I owe them more ever but more than the party. And I'm one blood is thicker than water. She understand. We have to leave this guy. Abandon. I want to get better more. We have to come out now because most of only what did they call our joy? I will take over stage Yoruba. Okay. I want to no, yes, I don't know politics like when you're suffering or continuation body in Japan, you understand? Not the support, yes. And there's often money, no, these people are politicians, we cannot go anywhere. They still want to trade with Yorubas for this peanut only. If you see, I wanted to get to the motive again, we Baba man we call only. Kí ló dé tó gbé nǹkan jẹ tó dé jíjẹ mọ́ra ẹ lọ́wọ́ nǹkan tí wọ́n ń gbà lọ́wọ́ wa àwa la ní wọ́n dẹ̀ ń gbà lọ́wọ́ wa ṣe understand wọ́n dẹ̀ ń gbà lọ́wọ́ wa ẹ̀ẹ́dẹ̀ ronú yẹn tó jẹ́ pé nǹkan tó jẹ́ ká fi ṣe bẹ̀rẹ̀ fẹ́ ẹ wo látòrí ọ̀rọ̀ ká fi ọ̀rọ̀ ta lọ́lọ́run tó jẹ́ pé ó kéré nínú struggle ká fi òwe ṣe understand wọ́n wá gbé ọmọ láti àwọn Kwara wá gbé ọmọ láti Ìbàdàn Ṣèyí Mákindé till now couldn't say anything. Àwọn oníṣẹ̀ṣe ibi tó ń sọ alágbára kò sí tó sọ pé ó kíkà tẹ̀ lọ agbára ẹ̀ka fi ṣe nǹkan àwọn tó wá pẹ̀lú àwọn onígbàdàn wọn lọ wọn ni wọ́n dìde wá àwọn fẹ́ ṣe gbà àwọn fẹ́ ṣe gbà till now the boy is still there you understand gbogbo àwọn nǹkan tó jẹ́ ká mójútó nìyẹn where do we go from now? Ṣẹ́rí àwa tí with Sunday go with all of us àlèṣe mẹ́wàá tàbá dìde tàbá kóra wájọ tá a fi bet. Where do we start from? Ibi tó jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ni máa sọ nísìnyí yẹn ṣe rí kíní kan ìgbẹ́ ọ̀gẹ̀dẹ̀ kan àti máa wọ́n ọ̀dàlẹ̀ láàrin wa. And tabadẹ sọ we won't give them a chance nítorí pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ó lè wọ́n sọ fún ẹnìkan mo ní àtàtìkù àdòbí o I will never support anyone. Oh, yes. With a style with grudge I can see sọ pé okay ẹni tó ń pè lọ́mọ wáyé because èmi ò gbà tó ń gbọ́ fúnra ẹ̀. But the destruction the Igbo are doing to our people is more than nǹkan tí Fúlàní ṣe fún wa. Tẹ́bá wo gbogbo àwọn chemists tó wà ní ilẹ̀ Yorùbá tó ń ta yẹn Igbo ní fake drugs tó rẹ̀ ṣe rí pé àwọn ebi àwọn ibi kidney and bladder alignment all these kind of diseases are coming up. People are dying every day. They are doing that to kill us indirectly. And we don't stand up to take our right, to take our land, to take our economic power. That is where we should focus on. What do we do about that for now? She understand? Igboho will be there with other things that we will do with him as the data ownership. Yes, fine.
àbí ṣe mọ̀ pé wúwà lóko ló ń gẹ ni ewu tó lé gidi ni náà èyí tí ìbò ṣe fún wa ó great ju nǹkan tí Fúlàní ti bí Fúlàní máa wá kó bọ̀ wá ni sókè ní tábà give èmi dẹ̀ mọ̀ wípé tí àwọn ọmọ wa bá dìde bí ìyá Fúlàní ojú ara wa lápẹ́ ìwọ̀n wọn with this Igbo but Igbos are killing us indirectly with diplomacy. ẹ jẹ́ ká ronú wa náà òun ni mo ti sọ mo kọ́ kí ní ẹ̀ mo ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sìn ifun nǹkan tó bá ṣe sọ pé ọ̀rọ̀ certificate wọ́n sọ pé ọ̀bọ ìmà lọ ibi tó jẹ́ kí Yorùbá ti dé that is should be our turning point a gbọ́dọ̀ gba òbí láyè ibi kékeré bá ti fún Igbo láyè báyìí no èmi mo ti rí nǹkan tí mo ń sọ ẹ̀rí ni so gbé nǹkan tó jẹ́ ká máa sponsor for debate wa for now nìyẹn ká pè bàbá kẹ́tọ́ yìí ká pè everybody kí wọ́n ṣe understand mo fẹ́ sọ̀rọ̀ yẹn pé oníkàtúntò ní bí ẹ̀ ńlá you understand so ẹ ṣe gbogbo máa tó bá tún máa tún dá sọ̀rọ̀ yẹn. ẹ ṣe gan sir. ẹ ṣe gan my brother I agree with you 1001% pé kí ni nǹkan tó Ebola ká tú ẹrù wa di pé Ebola ń lọ nǹkan tó yẹ ká máa sọ nìyẹn mo gbà pẹ̀lú yín bẹ́ẹ̀ at this stage èmi mọ̀ pé which way forward and gẹ́gẹ́ bí orí tèmi ṣe máa ń tó bá dẹ̀ ní idea bó báwọn èèyàn ṣe ń gbọ́ wa they can always bring the idea forward so that àwọn tó yẹ kó gbọ́ wọ́n á lè gbọ́ bí ó ṣe bọ́mọdé ọgbọ́n tèmi ṣe rí thank you for saying that because bóyá irú ọ̀rọ̀ yóò bá dé ìbá má jáde lẹ́nìí ṣùgbọ́n gbogbo bí tá bá ti rí opportunity láti máa sọ̀rọ̀ ẹ̀yin èèyàn wa ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká máa sọ ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ sínú kún bí tàwọn bàbá wa tó lọ àwọn bàbá kan ti lọ tán fi oríṣiríṣi ọ̀rọ̀ àṣírí tán gbé lọ sọ́run tí ò jẹ́ kó wúlò fọmọ Yorùbá so every opportunity tá bá ti rí kájọ máa gbára wa níyànjú àti kájọ máa bára sọ òótọ́ ọ̀rọ̀ I thank you pé you know the type of discussion we're having here is not it's out of love and out of concern fún ìran wa lágbára Ọlọ́run adá wa láre á jẹ́ kí ìrètí wa kó wá sí ìmúṣẹ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí Ọlọ́run dá fúnra rẹ̀ bí mi ṣe rò sí ìtẹ̀síwájú láti tẹ̀síwájú bí tàdé yìí ni pé tí a ò lè yọwọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu kò nu eléyìí because Ọlọ́run fi ọmọ Yorùbá sí ipò kan náà nobody can deny that he's the president of that country he has a vital key role to play n tẹ́mi rò pé a lè ṣe ni pé irú Chief Sunday Igboho bàbá Akíntóyè àti àwọn lọ́balọ́ba wa àti àwọn politicians kọ̀ọ̀kan tán nífẹ̀ẹ́ Yorùbá irú àbàbà Akíntóyè máa mọ àwọn tí wọ́n lè approach kì í ṣe àwọn pẹ̀ fún kì í ṣe tí a lọ dúnàádúrà ibi tó bá ti fẹ́ make arrangements àbí discussions àbí agreements or plans tí olóyè àti bàbá Akíntóyè bá síbẹ̀ kò make sense because àwọn tó fi gbogbo ayé wọn torí at this point it's too late fún olóyè láti lọ kóhun return he has lost too much for him to now say but then he is going to be very useless because I am aware at the end of the day now you know it has come to a point of no return for somebody like Baba Akíntóyè and Chief Sunday Adéyẹmọ Ìgbòho. The Yoruba cause, the cause for the sovereignty of a free Yoruba nation has become a part of their life. That's their livelihood. So where these two people are not going to be in negotiations, it's not going to be valid for my Yoruba. Èmi rò pé tírú àwọn bàbá méjèèjì tán máa mọ àwọn olóṣèlú tán lè finú kò pẹ̀lú rọ àwọn Bọ́lá Ahmed Tinubu yẹn àtàwọn ọba wa tán lẹ́nu nínú ọ̀rọ̀. They can come and discuss. Kì í ṣe bí tí wọ́n ti poison ara wọn o. Ó tọ́ ni kólókàkú are very careful because àìmọ̀ ẹni tó ti lè gbàbọ̀dè. So tàbá ń sọ pé táwọn kan bá ń sọ pé ìmùlẹ̀ ọ̀nà ìmùlẹ̀ tán kàn náà pé àwọn kan búra wọn búra yẹn ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Bíbélì tèmi sọ pé my God is a covenant keeping God. What is covenant? Kí ni covenant tí Ọlọ́run keep? Kí ni covenant ní Yorùbá? Ṣé kìí ṣe ìmùlẹ̀ ni?
ìmùlẹ̀ ni sà bẹ́ẹ̀ ni sà. Okay. Gbàtí ìkan múlẹ̀ ibi pé wọ́n fẹ́ gbé èèyàn fẹ́ fi bàtẹ̀ èèyàn kan jẹ́ àbẹ́ fẹ́ fi dá nǹkan rú àbẹ́ fẹ́ fi mú kí àlàáfíà kó má sí. If there will be any kind of agreement in that type of environment where there is mutual covenant, tó ti lè discuss the progress ọmọ Yorùbá tí ẹ ti lè finú tínú wọ́n ti konú tí ò ní sí awọ fẹ́lẹ́ tó ń bo ikùn tó ń bo inú àṣebí. Tómi ò ní máa tẹ̀yìn wọ ìgbín wa lẹ́nu bẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ nínú àwọn onítìrídé yìí. Yeah, tó fa ìrìn àjò Yorùbá sẹ́yìn fún ó wà ní ìfẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ ní ṣá. There must be some mutual congress, some meetings of these high people in covenants, in secrecy. Tí wọ́n ti jọ múlẹ̀ pé a péjọ sọ̀rọ̀ Yorùbá, pé Ọlọ́run ẹlẹ́dàá Yorùbá Oòduà ó pẹ̀lú wa níbí. Ká sọ kókó ná ibo la fẹ́ gbé gbà. Kò sì lè yọ Bọ́lá Ahmed Tinubu lẹ̀, kò lè yọ àwọn lọ́balọ́ba lóyè sílẹ̀ ní àwọn tó lẹ́nu nínú ọ̀rọ̀ Yorùbá. Ibi tí ẹ̀wọ̀n ti lè bọ́ lọ́rùn wa nìyẹn. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tán fi dé Yorùbá, ibi tó ti lè bọ́ ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn olórí wa, pàápàá jù àwọn ọba wa tán lẹ́nu nínú ọ̀rọ̀ àtàwọn olóṣèlú yìí. With somebody like Olóyè Sunday Igboho àti Baba Akitoye in communications and consultations with these people in politics and in traditional leadership positions. Of course, tán bá lè sọ ọ̀rọ̀ gúnná síbì kan. Wọ́n tán lè jẹ́ kó yé wọn pé tọ̀ bójú bá ti yẹjú kóhùn mọ́ yẹ̀. Ẹ wá wò bí Yorùbá bọ́ bí ò ní bọ́. Ibi tí mo rò pé solution Yorùbá wà ní Ọlọ́run lè máa jẹ́ kí irú àkókò bẹ́ẹ̀ ó wáyé, kí ìgbọ́ra ẹni yé bẹ́ẹ̀ kó wáyé, kí ẹ̀mí ju ẹ̀mí òṣèmí mi òṣè yẹn k'Ọlọ́run jẹ́ kó kúrò láàrin àwọn àgbààgbà yìí. Tọ́lọ́run bá ti jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ kúrò, tí ìfẹ́ tó jọba, tí ìṣọ̀kan tó wà, àti lọ́lé wa ò ní pẹ́. Mo gbàgbọ́ bẹ́ẹ̀ níwájú Ọlọ́run bẹ́ẹ̀ ni. I think it's one of the best ways forward. Kíkàn ṣe pé ká máa kóra wájọ pé wọ́n ń ṣe ń dá oko kan, ń dá oko ń kówó jọ ń bì kan rọ́ kan tí ó sì. You know, káwọn èèyàn máa, I'm getting very fed up with a lot of things, honestly, because some people, tẹ́ bá wo, even in the movement, àwọn kọ̀ọ̀kan tó fi orúkọ olóyè pawó, bí kó wà ní ẹ̀wọ̀n mẹ́rin títí láì tó wọn pawó jọ tí wọ́n ní ìfẹ́ wọn. Àwọn kan náà tán fi Yorùbá nation tán fi ń kọ́lé tán fi ń pa owó sí àpò ara wọn bí pé kí Yorùbá má bọ́ lóko ẹ̀rú káwọn sáà máa make owó lọ títí wọ́n pọ̀ bẹ́ẹ̀. So there are some people who are interested in just investing and using Yorùbá nation. Wọ́n tún ti pé jáde ẹjọ́ náà. Understand? Don't come and fi Yorùbá nation invest for private businesses and then confusing everybody. That I'm not interested in. I know. You know, if the focus has been Yorùbá nation, sovereign Yorùbá nation, and that's what we should be focused on. Ẹ ṣeun. Ẹ ṣe gan dájú. Hello, sir. Ẹ wò. Dájú ọ̀rọ̀ yìí ni àwọn máa sọ wípé wọ́n ní àrùkù lẹ́bọ̀ àgbàkúdẹ̀ làdúrà. Cherry, getting fed up here, then it's like with due respect, don't use that statement again. I fed up with some bets. I still put my interest, but no, time you're fed up here, time you're going there, I want to listen to Lara. Cherry, woman son in Christian elimi ṣùgbọ́n nígbà tí àwọn olólùfẹ́ tó bá ń sọ àwọn kíní wọ́n gbà mí bá ń lè ṣẹ̀ṣẹ̀ torí àwọn ọ̀rọ̀ gidi wà ń bẹ̀. Pé nígbà tí olùfẹ́ kan sọ wípé ìlú tí ó bá ń bàjẹ́ ó ní àìmọ̀wáwù àwọn àgbàlagbà tó wà ń bẹ̀ ni. Ẹ wá lè jẹ́ sọ kọ́kọ́ fún yín ṣe rí tí àwọn ọ̀dọ́ tó bá ṣera wọn ní láwọn bíi nísà àlèpẹ̀rẹ̀ lọ́dọ̀ sí because we are in our late 50s now. Àwọn tó bá jẹ́ pé wọ́n wà ní middle Chinese àwọn tó wà reasonable wà kóra wọn jọ. Do you understand?
ó ti tó táì tó máa ti àwọn àgbà ikú because ṣẹ́ra àwọn ọba tẹ̀ sọ yẹn ṣe bẹ́ẹ̀ rí gbà tó bá sanjọ́ sọ fún wọn pé ẹ dìde ẹ jókòó ibi táì wọ́n bá yí ara wọn jẹ́ dé nìyẹn ṣe understand tí wọ́n bá ọba mélòó ló lè pàṣẹ pé nísìnyí kígi kó ṣubú no they can't because of ìjẹkújẹ ṣé bá rí nǹkan tó ṣẹlẹ̀ tí mò ń sọ fún yín tí mo sì fẹ́ kẹ́ máa mú sínú ni wípé how do we start from there àwa tó jẹ́ wípé a ní màdì pé okay we don't want to do this thing for money afẹ́ rí kí ọ̀rọ̀ wa kó dìde where do we take it from here gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ló jẹ́ kó jẹ́ board of contention ṣe pé where do we go from here kama wa like minds káàkiri like minds you know she understand that they need okay what it takes ẹ má gbàgbé pé àwọn kan wà náà tán láwọn ń dáko tán fi ń gbowó jẹ lọ́wọ́ àwọn èèyàn o but ara wípé ká dúró economically àti security nǹkan méjì yẹn ní tí mò ń sọ fún yín o ló lè yọ wá ẹ má ṣe ẹnìkan àlè kọ́rọ̀ ẹ̀kọ́ inú Yorùbá ẹni tí wọ́n fẹ́ lẹ̀ kọ́rọ̀ ẹ̀kọ́ inú Yorùbá tí ò rẹ́dí àti ṣe ti yín kọ́ òṣèré àwọn mẹ̀kúnnù tẹ́ rí yẹn tó bá dìde tó bá mọ nǹkan tó ń ṣe tán wọ́n lágbára gan ṣe understand nǹkan tí the angle tí mo fẹ́ kẹ́ fi wú nìyẹn tí mo fẹ́ kẹ́ fi wú I don't want you to say kíní tabagbẹ kíní kan lókè àwọn wo ni àwọn tó jẹ́ pé ṣé mo ẹ̀jẹ̀ sọ kíní kan fún yín mo wò yé mo wò lọ mo wò wọ̀ mo máa ń bèrè pé Ọlọ́run má jẹ́ kí ẹ̀mí ojú kòkòrò àti greed kó balẹ̀ mi ṣẹ́rí ẹ̀mí yẹn tó bá ti balẹ̀ yàn ó máa ń bá yẹn tó máa ń sọ̀rọ̀ ní rádaràda ni kò ń jẹ́ kéèyàn rí ọjọ́ iwájú òun gangan ló ń ṣe gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ tẹ̀rí ṣe understand so ẹ ṣe sá. ẹ ṣeun sá ẹ ṣe gan mo dúpẹ́ thank you so much. Òótọ́ ni ẹ mọ̀ mọ́kàn sọ àwọn àgbààgbà yẹn because I mean wo from the angle pé kó mọ̀ fi sí ogun kó mọ̀ sí ìtàjẹ̀ sílẹ̀ kó mọ̀ sí ìjà because tá bá mú láti gbé òkè bẹ́ẹ̀ tọ́wọ́ ẹ pé ìsọ̀rọ̀ ogun wà ó máa ń easier but tí wọn ò bá ṣe látòkè tó máa ń gbẹ̀yìn náà ni pé tó bá bẹ̀rẹ̀ láti ilẹ̀ ẹ̀mọ̀ pé àwọn tó bá àwọn ẹ̀mọ̀ bóòlù ọ̀yà mi ni ìyẹn ló máa ń dogun tó máa ń di wàhálà ló fi jẹ́ pé tí wọn ò bá gbà lẹ́rọ̀ tí Yorùbá nation tí wọn bá fẹ́ kí Yorùbá wáyé ní ẹ̀rọ ipá náà ló máa bá wáyé ipá yẹn dẹ̀ ní àfàìmọ̀ kí gbogbo wọn má fara gbà kí wọ́n fẹ̀mí pa gan pẹ̀lú so ló jẹ́ kí n mú bẹ́ẹ̀ from the angle pé from a peaceful angle especially láàrin àwọn ọmọ Yorùbá tó bá wáyé látọ̀dọ̀ àwọn olórí tó fi dọ́dọ̀ àwọn tá trust tó fi dọ́dọ̀ àwọn mẹ̀kúnnù it is much easier because then the world will see the crowd that the time is to go and all the more difficult fún àwọn òyìnbó yìí láti wá máa ṣekú pa àwọn olórí wa because there will be no choice when the country is going to stand the country is going to break anyways and then it will be their choice to now either try to work with our leadership àwọn leaders wa dẹ̀ ní láti mú wọn búra gbogbo ọmọ ẹni tí ó dìde ilẹ̀ Yorùbá yóò búra pé ti Yorùbá lòun ó ṣe ìran ìfẹ́ Yorùbá tó ń bá ti lọ gbàbọ̀dẹ̀ fún ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá kó ń kú tìrantìran because these people will try to trick them tó máa fi máa tọ́ wa bọ̀ sọ̀rọ̀ again wọn ní jábọ́ ń bẹ̀ àwọn òyìnbó yìí bí tí wàhálà wa ti wá nìyẹn àdán láti bọ́ kó nú ẹ̀ Ọlọ́run Elédùmarè á dẹ̀ kó ayọ̀ kó nú ẹ̀ lágbára Èdùmàrè. Àmín. Ẹ ṣé gan mo dúpẹ́ lọ́wọ́ ẹjọ́ kí lórúkọ máa ń tẹ àjọ ń sọ̀rọ̀ yẹn gan. Màá pè ní orúkọ wọn sí. Ẹ ṣé gan. Daddy Paul Ọlá Martinez yẹn ní Ọládùnú sir. Okay. Yes. Ẹ ṣé bàbá Ọládùnjoyè. Thank you so much for your contribution. Mo appreciate it. Ẹ ṣeun gidi gan ni. Mo inú mi dùn bí wọ́n ṣe bá wa dá sí ètò because àdìjọ máa ń bá mi sọ àwọn ọ̀rọ̀. Ṣé rí pé Yorùbá nation bí mo ṣe ń sọ ìdí nìyí pàápàá jùlọ bàbá Akíntóyè torí pé bàbá yan wọ́n ti bí ẹni tó jù mí lọ́mọ rí wọ́n dẹ̀ lè bí mi lọ́mọ mo dẹ̀ nírú bàbá nílé ìdí nìyí ẹnikẹ́ni tó bá ń bú bàbá Akíntóyè èmi àti onítọ̀hún kí ni mo sọ mo dẹ̀ máa ń tẹnu mọ́ bẹ́ẹ̀ ni títí Jésù máa fi dé ó lè dọ̀là ń sìn kẹ́nìkan tún gbóhùn sórí afẹ́fẹ́ kán máa bú ara wọn kán máa sọ pé àwọn wọ̀n ara wọn tí kì í ṣe mi èmi ìyáálé ilé ara mi
ẹnìkan máa sọ pé òun wọ̀nù mi ẹ kàn lè imagine. mi ò ráyè bá yín sọ̀rọ̀ the following week because I was ọ̀dà pé mímọ̀ nǹkan tó ṣẹlẹ̀ for some reason a sọ lórí ọ̀rọ̀ yẹn mọ́ mi ò lè wait láti meet yín there but that week tó tẹ̀lé discussion ariwo tí àjàkáyé ń pa lórí fóònù ká lọ tí mo gbọ́ lórí kiri àráyè sọ̀rọ̀ lórí ẹ̀. At my age ní ọjọ́ orí mi yìí níbi tí Ọlọ́run bá mi gbé ọ̀rọ̀ ayé mi dé kẹ́nìkan kan kó kàn máa sọ pé òun wọ̀n tí kí ni ṣe ọmọ ẹ ṣe rí pé kọjá àyè nìyẹn nítorí pé má bú bàbá mọ́ ṣe rí pé kọjá àyè ẹ kàn lè imagine sir. ọmọ ganja. mo ní pàdé ń dàyàn kan láàmú ó tún mu pàyà pẹ̀lú ẹ̀. Oh my goodness. Àwọn èèyàn ṣe mọ̀ sá ní bíbí ire wọ́n wọ́n èèyàn wọ́n pè wọlé dádì wọ́n ń gbádùn ètò wa lénìí. Ẹ káàbọ̀ sórí ètò mọ́mì ẹ kú ọjọ́ mẹ́ta mà ẹ káàbọ̀ mọ́mì ẹ ṣé gan mà ẹ kú ọjọ́ mẹ́ta mà. Àlàáfíà ni gbogbo wa wà mà ṣe mà. Yes ma. Àmín Jésù. Ọ̀rọ̀ ńlá lẹ̀ sọ mo ìjókòó sí bíbá yìí lánàá mú owó títí lé adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá wa Sunday Adéyẹmọ kú pé Ọlọ́run mú ọdẹ lágbà àlàáfíà bó tiẹ̀ jẹ́ pé àwọn kan ti rò pin pé kò ní jáde mọ́. Yes kọ́kọ́ ṣe gbé òmìnira 2020. Ògo ni fọ́lọ́run. Ẹ rí pé ìnira bá wọn pàtàkì pé Sunday jáde wọ́n fẹ́ yàwó dé. Àwọn tí ó máa bàjẹ́ gbogbo rádìó orí burúkú tó ń ṣe mú owó títí báyìí wọn pé sáwọn èèyàn ò ní tìjú ni nígbà tí Adéyẹmọ ṣe rálì ṣé àwọn èèyàn tó jáde fún rálì nìyẹn bẹ́ẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nǹkan tọ́lọ́run bá máa ṣe kò fi hàn ẹnì kankan Ọlọ́run bá dẹ̀ lóun máa ṣiṣẹ́ sẹ́ni kan láyè tó lè dá Ọlọ́run lọ́wọ́ dúró nígbà tó ti jẹ́ pé májẹ̀mú Ọlọ́run ni Ọlọ́run ò dẹ̀ kì í sọ̀rọ̀ ẹ̀ kó padà ó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. So ọpẹ́ ni fọ́lọ́run pé bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho wọ́n jáde kúrò ní inú àhámọ́ tán wà. Àdúrà tá a máa wá gbà fún wọn ni pé kọ́ lọ́wọ́ lọ́jọ́ ẹni kó jọ kó bá pa ẹ̀mí wọn mọ́. Àmín o àmín. Wọ́n rọ̀ àyè wọn ká. Pẹ̀lú pé ọmọ ọgbọ́n ni bàbá yẹn. A fi ọ̀rọ̀ síkùn bí àgbà. Òun èèyàn tó jẹ́. A rí pọ́tà lẹ́ni á dẹ̀ máa bá ṣe ṣùgbọ́n mọ ohun tó ń ṣe. Ṣùgbọ́n Ọlọ́run tó wá sí ń pa wọ́n mọ́ láti bẹ̀rẹ̀ ayé wọn débi tán dé Ọlọ́run ò ní padà lẹ́yìn wọn tọmọtọmọ. Àmín o. Ayé ò ní kàwé. Àmín. Bá pẹ́tọ́ tá a bá jẹ sílẹ̀ orí wọn náà máa fi kó. Àṣẹ Èdùmàrè. Wọ́n bá wa dá bàbá sí bàbá wa. Bẹ́ẹ̀ni ẹ jẹ́ akọrin fún wọn mọ́mì ẹ bá wa kọrin fún bàbá. Bàbá o. Bàbá o. Olúwa dá bàbá sí fún wa. Ọlọ́run á tẹ̀mí wọn sí. Àmín. Àmín. Ayé wọn máa dá. Àmín. Ayé àwọn ọmọdọ́mọ wọn máa dá. Àmín. Àmín. Wọ́n ṣe sílẹ̀ yìí ìtàn tó dá ní. Ọlọ́run kó fáwọn náà lókun àti agbára. Àmín. Láti dá májèlé kadẹ ní máa mú jẹ. Àmín o. Àmín. Tí wọ́n tó bá jáde ọmọdé yẹn wọn ò bá kúrò òkúta náà àwọn ò ní kúrò ń bẹ̀. Wọ́n fi ilé ẹ̀kọ́ wọn sílẹ̀. Ó dẹ̀ dúró ti máa yẹn. Bẹ́ẹ̀ni. Ṣèbí májẹ̀mú náà nìyẹn ṣèbí múlẹ̀ ni. Ó ti jẹ́ àwọn èèyàn ní pé kò lè pé ká má múlẹ̀. wọ́n jẹ́ fún wọn ṣe ìtọ́sí ara ṣẹ́ tó ṣe lọ́nà fi gbé bàbá yẹn jáde kúrò ńbẹ̀ yẹn kò ṣe pé wọ́n kàn jókòó síbẹ̀ wọ́n sùn wọ́n dín kí bàbá 89 ó máa wà lórí ipò ìwé kíkọ kọ̀ǹpútà láti àárọ̀ gbogbo òru wọ́n má sùn. Ìpàdé ńkọ́ àmọ́lé ìpàdé. Ọlọ́run fi wọ́n gbogbo ọmọ dá ìlú wọn sí láti ṣiṣẹ́ tó ń ṣe lọ́jọ́ alẹ́ wọn. Èyí tó wá kù fún ọ tó máa lò láyé wọn nílò nínú ìbànújẹ́. Àmín o. Àmín Olódùmarè. Kékeré wọn kò ní bíà nínú ilé wọn. Àmín. Àmín Ẹlẹ́dàá. Gbogbo àwọn ọmọ wọn tó máa ṣoríire. Àmín. Àṣẹ. Àṣẹ Èdùmàrè. Àmín. Dúpẹ́ fún bàbá mi mọ́ mo ṣe lè dúpẹ́ fún wọn ṣùgbọ́n Ọlọ́run bá wa dúpẹ́ fún wọn. Àmín. Ọlọ́run àtúbọ̀ dá ìlú wọn sí pẹ̀lú àlàáfíà. Àmín. Wọ́n jèrè iṣẹ́ ọwọ́ wọn. Àmín. Àwọn báyìí náà máa ṣe àṣìyá orílẹ̀-èdè Yorùbá àwọn náà máa nà sókè lágbára títún. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀ mídíà náà tẹ́ dúró. Mo dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run
Olódùmarè ò ní fi ilé àti ọ̀nà yín sílẹ̀. Àmín o. Kristi. Ẹ̀yin tẹ́ ń bá tẹ wà pẹ̀lú àwọn mídíà náà tẹ́ ń bá wa sọ̀rọ̀ ìṣítí lójoojúmọ́ tẹ́ ẹ̀ jẹ́ kí ìrètí wa kó pin because ìrètí Nàìjíríà ti pin. Àfi tá a bá parọ́ tanra wa. Nàìjíríà tó yẹ pé ilé adùn ní ìpápá ilẹ̀ Yorùbá ilé adùn ní Yorùbá ti tó bá wà lóyìnbó a máa ṣe kó lọ́lé ni because ó mọ̀ pé dùn lọ ṣé nísìnyí tó máa fẹ́ lọ́lé tẹ́lẹ̀ wọn máa bẹ̀ láti ẹ̀tí tó gbìyànjú kó ń bọ̀ kọ́ máa kidnap ẹ̀ látọ̀nà airport because ẹ̀ tó súnmọ́ ẹ̀yọ̀ gan ibi ti ta wọn kó wọn wò pé wo nǹkan tó bá máa gbà ló máa gbà so Ọlọ́run Olódùmarè á bá wa tún orílẹ̀-èdè wa ṣe á bá wa gbà yẹn. Àmín. Ọ̀rọ̀ tí ẹ ti ń sọ látẹ̀kan mo jókòó sí bíbá ẹ ní alẹ́ ìjẹta nígbà tí wọ́n sọ̀rọ̀ bí bọ̀bọ̀ kan lọ jókòó ti májàsọ́lá ní Germany ọmọ wa sọ̀rọ̀ wọn dá sètò yẹn wọ́n á ní kò tiẹ̀ ṣe pé ó lọ jókòó tí wọ́n ló ti lọ bá wọn ní Kútọ́nù wọ́n ìjọ dé sí Germany ni mo ní ní ẹjọ́ ẹ má bínú lọ́gbọ́n ọmọdé mi ẹjọ́ ṣé kò ṣe pé ẹrù pé wọ́n rán bọ̀bọ̀ yìí sí májàsọ́lá pé kó máa mọ́nítọ̀ ayé ẹ̀ kó máa wá fún wọn ní feedback bẹ́ẹ̀ mi ṣe ru ọgbọ́n ọmọdé tèmi ní o because ibo ló ti rówó tó sáré fi kọ́lé iṣẹ́ wo náà ṣe ṣíṣe àlùfáà tó ń ṣe yẹn náà ni àfáà àbí kí ló ń ṣe gbogbo bó bá ṣe ń kó jẹ́ Ọlọ́run Olódùmarè á kó wa yọ because Yorùbá náà fi ẹ wò láti gba ìyàwó lọ́wọ́ lọ tẹ Yorùbá ó ti wà láti gba ìyàwó bàbá ńlá wa Yorùbá ò ṣe ẹ mọ̀ Yorùbá òkè ẹ má bínú láti sọ pé mo sọ bẹ́ẹ̀ Yorùbá ọ̀tẹ̀ ti pọ̀jù láàrin wa èmi ò fẹ́ gbà fún ẹ ìwọ ò fẹ́ gbà fún mi ogún àgbọ́njù òun ló ń pa wá a fẹ́ gbà fúnra wa táwọn sábà lówó lákàdédè ló máa ṣe yẹ́n sáà sọ pé ká ṣẹrú fúnra wa ṣùgbọ́n Ọlọ́run ó tó dá olórí ó sọ pé àwọn ọba máa wà àwọn baálé máa wà olórí náà jẹ́ àbí bẹ́ẹ̀ àfẹ́ gbà fúnra wa kò sẹ́ tó fẹ́ ní olórí mọ́ oníkálukú fẹ́ jẹ olórí láàyè ara ẹ̀ ó ṣe bó kàwé mi náà kàwé bí àwọn ìta kàlákàjù ó yóò ló ń fìyà jẹ wá ní I don't know. Sọ pé Babangida sọ̀rọ̀ kan ó ń tọ́ bá sọ pé wọ́n gbáriwo ń bí kan tó ń bá jáde tó bá sọ pé wọ́n bá ń ta ní tó bá ní Yorùbá ni wọ́n padà wọlé lọ. Ó ní torí pé owó ti bà ayé wọn jẹ́. Ó lóun á padà wọlé lọ sùn pé kò sí nǹkan kan ẹnu tán ní náà ni wọ́n nìyẹn. So Ọlọ́run tó wá ṣèyá tó wá gbé bàbá dìde àti májàsọ́lá pé kọ́ wá dìde fún wọn Yorùbá ẹnu ẹ̀ wò ó pé ìran Yorùbá náà ló tún kà kúrúkú ní ló ṣe níbo la fi wá náà irú èèyàn wo lọ́lọ́run dá wa ìgbé ni wọ́n fún mi ní concern máa wò pé tá a bá tẹ̀ wá gbalẹ̀ Yorùbá náà ẹjọ́ torí Ọlọ́run ṣáwọn olóṣèlú yìí máa jẹ́ kí ó ṣeé ṣe láti ṣe ilẹ̀ Yorùbá yẹn because wọ́n máa fẹ́ ajá àjẹ́ mọ́ wọn lọ́wọ́ wọ́n lówó wọ́n lọ́rọ̀ wọn ò ní gbà tó bá dẹ̀ jẹ́ páwọn náà gbà wọ́n máa àwọn tó wà lábẹ́ wọ́n ti kó gbogbo ọmọ Yorùbá sábẹ́. Àwọn náà wọ́n kó ẹwọ́ bá ṣe gba gbogbo ìlú Yorùbá jẹ́ fún ìmúkúmu táwọn ọmọ yẹn mú wọ́n mọ̀ ọ́n fẹ́ báyé wọn jẹ́ kó má lè lọ́jọ́ ọ̀la. Ó yẹ yín. Bẹ́ẹ̀ni mà. Gbogbo tó kó wọlé àwọn olórí wa yìí náà ló ń kó wọlé táwọn ọmọ yìí mú àwọn ní àwọn wèrè tó ń sọ di àwọn agbèrò tó ń sọ di ọ̀gá lórí àwọn ọmọ tó kàwé àwọn náà kó gbogbo kíní ìwọlé tó ń dẹ̀ fi ń ṣe ọ̀rọ̀ tó máa fi ń ba yí àwọn ọmọ tó ní ọjọ́ ọ̀la jẹ́ gbogbo àwọn ọmọ tó wà lu Yorùbá ò lọ́jọ́ ọ̀la mọ́. Most wọn ti ba yí wọn jẹ́ pẹ̀lú drugs. Ẹjọ́ tá bá gbalẹ̀ Yorùbá ṣe rò pé ìjà ò Tinubu ní ṣẹlẹ̀ láàrin Yorùbá sí Yorùbá. Bèrè question yẹn tó ló ń bọ́dà èmi ó ń fún mi ní concern pé tó bá tiẹ̀ gbé ìlú wọlá Yorùbá ló máa jà Yorùbá máa jà láàrin ara wọn.
olórí wa yìí tó ti lógo tó ti lówó tó ti lọ́rọ̀ yìí wọn ò ní gbà káwọn máa ta pàtàkì dìde kan ó wá ṣe olórí lórí wọn o. Ohun èmi ká lọ o. Ohun mi ká lọ. Bẹ́ẹ̀ tá a bá fẹ́ lọ ẹjọ́ ṣó ọ́ndà àwọn tá à ń wò tó ń pè láwọn politician yìí náà la máa wà ní báwo. Torí ẹni ọkú Abiodun Òjó ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé ká kọ́ pè wọ́n mọ́ra. Tó bá pè wọ́n mọ́ra wọ́n máa já kìkìní yìí níwọ̀ bàbá. Wọ́n bá tẹ̀ ti gbà á. Bàbá ò ní lẹ́nu ọ̀rọ̀ mọ́. Bàbá kan sọ pé wọ́n yá ti gbálẹ̀ Yorùbá. Bàbá ń bàbá wọ́n máa káwọ́ sókè ni. Ṣé wọ́n fẹ́ kí n sọ̀rọ̀ sáwọn ọ̀rọ̀ yẹn? Ọjọ́ mi rò pa lè ṣe ni pé kí lọ́ dìde kó kọ́ bí ká fi ọkọ lé gbogbo wọn dànù. Kó ṣe fún nǹkan tó ṣe fún wọn ní Ghana. Ó jẹ́ ká rọ́nà lọ. That's the only way ká lè fi lọ nílẹ̀ Yorùbá. Bẹ̀tẹ̀ bá pẹ́ táwọn olóṣèlú ilẹ̀ Yorùbá máa kò sí ni. Ogun karùn-ún kókò ní ṣẹlẹ̀ ó máa padà ṣẹlẹ̀ tó bá gbalẹ̀ Yorùbá. Because wọn ò ní fi wá lọ́rùn lẹ̀. Àwọn gbogbo ló ń tà wá lẹ́rú. Ẹrú tó ń tà wá sílẹ̀ ìrìn aláwọ̀ dúdú. Àwọn kan ti wá ń tà wá lẹ́rú ní lórílẹ̀-èdè wa fúnra ara wọn. Wọ́n ti mú ayé gbogbo àwọn ọmọ tó jáde yunifásitì tó ń ríṣẹ́ wọ́n ti bá ayé gbogbo wọn jẹ́. Wọ́n wá mú àwọn tọ́ọ̀gì ẹ wá gbé agbára lé wọn lọ́wọ́ tọ́ọ̀gì wá dẹ tó kọ́lé 6 mẹ́jọ tó ń ra mọ́tò ńláńlá àwọn tó lọ sí skul wọn ní skul òjò àwọn ní ẹ bá ti lọ sí skul wọ́n ti yọ gbogbo wọn náà. Láti ọ̀rọ̀ wa ò ń ṣọ̀rọ̀ àdúrà wọ́n dìde ètùtù àwọn alágbára Yorùbá kó dìde kó ṣe ètùtù sí ìsìnkú ẹ tó bá mọ àwọn ìgbà kó gbà á ẹ tó bá máa dúrà ìgbà kó gbà á. A ní ìdí ètùtù ó yẹ fi àwọn yes I'm a Christian but àwọn alálẹ̀ ìlú yẹn ti bínú because àtọ́jú wọn mọ́ àwọn àdẹ́pẹ́ wọn mọ́. Ọlọ́run ìlú onílùú la fi ń pe Ọlọ́run. So òun ò jẹ́ kí eku kó kí édé eku gbogbo nǹkan agbára ìlú wa náà ti gbé lọ sí ilẹ̀ aláwọ̀ funfun. Àní kankan bẹ̀ yẹn. Gbogbo agbára tó wà mẹ́ wọ́n ti fún àwọn òyìnbó tán wọ́n ti kó gbogbo ẹ̀ fáwọn politician. Lọ́dún kan wà tí Tinubu ṣe program náà tó yọ handkerchief jáde lápò tó ṣe báyìí tó ní gbogbo orí ọmọ Yorùbá lòun ti kó sínú handkerchief ó dẹ̀ fi sápò padà. Ṣé ó jọgá dípò jọgà tí ṣé kò fẹsẹ̀ bí ó ti sọ̀rọ̀ yìí ti pẹ́ ó dẹ̀ tó ń fara hàn sí ìpínlẹ̀ òótọ́ nira. Ṣùgbọ́n Ọlọ́run ọba tí kì í lé ní kó tó wù ní iṣẹ́ rọ́nà tọ́lọ́run náà ń gbà jáde sóun náà báyìí. Ṣètì Ọlọ́run bó ṣe ń jáde sí Ọlọ́run alágbára tó ń fa agbára àwọn aláya ẹni tó lórúkọ lágbára Ọlọ́run náà ti dìde sóun náà. Mọ̀ pé Ọlọ́run á kó wa yọ á gbà wá lọ problem tàwa lágbára Ọlọ́run ẹ ṣe ọpẹ́ ètò ẹbí tó bọ̀. Ẹ ṣé gan-an ẹ ṣé mọ́mì. God bless you. you. Màmá wa tí ó kò wọlé ẹjọ́ ìyá alájẹ ẹ fún mi láì sáré response àwọn kan tó sọ. Mo dúpẹ́ pé wọ́n bá wa tẹ́tí sí àwọn ètò wa. Mo dẹ̀ gbàgbọ́ pé wọ́n bá wa pín káàkiri káwọn èèyàn kó lè gbọ́. So thank you so much for your support and everything. Lórí àwọn tí ẹni pé wọ́n lọ ń bá olóyè pé kó fura sáwọn èèyàn kan ṣe àdúrà tèmi kàn ní láti gbà fún olóyè náà ni pé Yorùbá ló pa lówe wọ́n máa ń sọ̀rọ̀ pé ọjọ́ tí inú bá bí kinní kan wọ́n ló máa ń fi ọmọ ẹ̀ wọ́n máa ń ro ọmọ ẹ̀ kánúgbó ọjọ́ tí inú bá bí kinní kan wọ́n ló máa ń fi tiẹ̀ kọ́rùn ni ọjọ́ tí inú bá bí kinní kan ọjọ́ náà lọ́nà máa ń yọ ọ̀bẹ gbogbo ẹni tó bá ti wá fẹ́ tí wọ́n gbàbọ̀dè fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ní agbára Ọlọ́run ọba tá à ń pè tí ń dáni lóhùn ọba tí kò sẹ́ni tó dá tó pò ń ló dá ohun gbogbo ara wọn ni wọ́n mọ̀ fi ṣe o lágbára Èdùmàrè ọwọ́ tó gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ nífi náà òkìtì ọ̀gá tó bá jìn orí ara ẹ̀ ní ó jì sí gbogbo ìmọ̀ ibi ìmọ̀ tó ìmọ̀jọ Yorùbá ló ń sọ pé ìmọ̀ kan ìmọ̀ ẹni ni kì í tọ́jú alẹ́ gbogbo ìmọ̀ wọn gbogbo ète wọn gbogbo ètekúte wọn gbogbo àṣeparí iṣẹ́ òkùnkùn pàápàá ni ìmọ́lẹ̀ àtúnṣìta lágbára Ọlọ́run lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho àti lórí ọ̀rọ̀ Yorùbá àti lórí ọ̀rọ̀ gbogbo ọmọ Yorùbá pàápàá tó fẹ́ ìfẹ́ Yorùbá tíntinú tí wọn ò ṣe ní ṣe àrími tí wọn ò ṣe ní torí ìfẹ́ ìjẹkújẹ tàbí ìmọ̀tara ẹni nìkan ni àdúrà yà ṣe tiwọn. So èmi rò pé ká fi wọ́n lẹ̀ because tọ́lọ́n bá ṣe tán láti pààyàn kan run wọn ò ní gbọ́ gbà tọ́lọ́n fẹ́ pa Fáráò run
kò jẹ́ kó gbà fún Israel láti lọ. Despite the fact bó ti ń rí àwọn ọwọ́ kọ̀ọ̀kan pé ọmọ yìí ti yàtọ̀ sí idán tá a fi hàn nínú ààfin, because pidánpidán ni wọ́n nínú palace. Idán tán dẹ̀ wá ń rí ó ti kọjá ilé tí wọ́n fi kọ́ ọ. Ṣe bó yẹ kán gbà pàtó ní àwọn fẹ́ lọ sin Ọlọ́run àwọn, wọ́n tẹ̀lé wọn, irọ́ ni àníyàn lọ, ẹ jẹ́ ká lọ bá again, wọ́n lè dénú Òkun Pupa, gbogbo alámọ̀ tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ gbogbo ọkàn tó bá tó tún gbẹ́kẹ̀lé pé tán believe nínú ìmọ̀ ara wọn àti agbára wọn àti àṣeparí iṣẹ́ ìkọ̀kọ̀ wọn ní ìbàjẹ́ àti ní ìbànú ní ibi fún olóyè àti ọmọ Yorùbá, ìmọ̀ wọn á jẹ́ tiwọn. Agbára Ọlọ́run, ọwọ́ idà àwọn náà fi pa lábàwọn, idà wọn náà fi pa wọn. Ọlọ́run aṣọ́ olóyè, Ọlọ́run aṣọ́ ọmọ Yorùbá pátápátá, Ọlọ́run aṣọ́ àwọn bàbá wa aṣíwájú wa òtítọ́ àti gbogbo àwọn Yorùbá tí a fi tọkàntọkàn dúró, Ọlọ́run á jẹ́ kí ó ṣeéṣe fún wa. Ṣe rí ibi tó yẹ ká ti ìgbàgbọ́ kan tèmi ní ni pé gbogbo àwọn ọmọ Yorùbá tí Fúlàní bá fẹ́ pa náà rí pa. Gbogbo ọmọ Yorùbá láti ìgbà tá a ti gba independence tí Fúlàní fẹ́ pa ní orílẹ̀-èdè Nàìjíríà náà ti rí pa. Sunday Adéyẹmọ Ìgbòho ní ẹnìkan ṣoṣo náà tí wọ́n gbìyànjú wọn ò rí pa. Wọ́n pa Akíntọ́lá gbígbà tán pa fìtílà ni. Akíntọ́lá was Ààrẹ Ọ̀nà Kakanfò tó máa ní ọkùnrin 1 billion ọkùnrin ní Akíntọ́lá. Ṣé ẹ lẹ́sẹ̀? Ẹgbẹ́ àgọ́ wọn ẹ bá wọn sọ̀rọ̀, máa pọ̀ sí ibi tó dúró sí yẹn. Okay sir. All right, à ń gbọ́ yín sir. Hello sir, ẹ kú òun lè kí màmá wa tó fẹ́ sọ̀rọ̀ tán yẹn. Ṣé rí ibi tí ọ̀rọ̀ wà yìí tí ó ń lọ? Ṣé rí mo tún sì máa sọ, ṣé rí àwọn Southwest politicians and governors, àwọn wọn ní problem wà for now. Ẹjọ́ nítorí Ọlọ́run ó wá jẹ́ kí orientation kó máa lọ láàárín àwọn, nítorí àwọn èèyàn wa wọn ò mọ ọ̀tún sí òsì, tí ẹ mọ̀ wípé ẹlòmíì ò mọ̀ pé ẹ̀tọ́ òun ni wípé ẹni tẹ́ ẹ pè ní gómìnà yìí òun ló jẹ́ kó errand boy yín ni, òun ló jẹ́ kó máa wá jábọ̀ fún yín, ṣùgbọ́n pàtó bá ti débẹ̀ wọn aṣọra wọn níta lọ́lọ́run. Ẹ wo irú fídíò kan tí mo send, tí Adamawa tí wọ́n ń pín báàgì rice 50 kg. Ní Ogun State wọ́n lọ ń pín 10 kg fún wọn. 2 billion bá ṣe sọ pé náírà ṣe wọ́ọ̀sì tó lé ní $2 billion. Ó turn olóyè around. Kí la fẹ́ ṣe? We need to go on small scale and medium entrepreneurship and mortgage for the kì í ṣe àwọn middle class láti sọ pé owó ìwà fún. You understand? So if they can get the population of each of these people in each state, okay, ẹ bẹ̀rẹ̀ mortgage, ẹ bẹ̀rẹ̀ soft loans. Bí China ṣe ṣe nígbà táwa gbé that is then they have more than 300 microfinance banks and international one more than Wally. You understand? So tẹ́ bá máa wò ó gbà yẹn nígbà tí wọ́n bẹ̀rẹ̀ program yẹn. Kò sí each company kan tí wọn ní company kan tí ń ṣe nǹkan. Nígbà tó tẹ̀ ya gan àwọn nǹkan náà produce ìyá pa wọn ní àwọn ò lè ṣe pé kìíní gbogbo èèyàn ló ti ní nílé. Likewise, around Cambodia and Sek, Cambodia, they have more than 200 microfinance banks. Àwọn òbí náà tẹ́bá rí wọn ṣe, wọ́n ti fowó ṣe tẹ́bá rí cash tí wọ́n ń lò. You understand? That is what we need. These 2 billion, tẹ́bá converted sí dollars, ó ṣe níṣẹ́ tó ṣe náà. Lára ọ̀gbìn, ẹ wá wò, the governor shared only 10 kg. 10 kg yẹn wọ́n kàn wá rárá fi hàn nínú fídíò ní onírè àkọ́ní o. Àti gbàyà àgbọ̀n kankan mọ́. You understand? So àwọn èèyàn wá fúnra wọn òkèrè àwọn ọmọ tí wọ́n ń ṣe court tó ń ṣe gbogbo èyí. Ṣe rí orientation la nítorí ṣe rí ìgbà kan mo bá wọn kọjá tán ní àwọn ṣe olórí ọ̀dọ́ ẹ lọ dúkùú lamẹ́ríkà. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé. Àwọn ọmọ líle lamẹ́ríkà àwọn lè rí ní WWE, àwọn lè rí ní UFC. Wọ́n dẹ̀ ṣe ń ṣe wọ́n tó ń kàwé tó bá ti ṣe tó ti ń dàgbà. Ibi ayé àlọ́síṣẹ́ lọ́kùn náà tẹ̀ ló yá lọ́síṣẹ́ lọ́kùn mọ́ torí wọ́n ti rí iná fún sport lásán ti fún wọn ní nǹkan tí wọ́n wá. Àwọn ọmọ líle nìyẹn. Àwọn ọmọ líle ti wá gáràjì lẹ́tí máa rí wọn. Àwọn ọmọ líle ti wá
ẹ máa rí wọn tí wọ́n ń ṣe kọ́ọ̀tù kiri kí lọ́ọ́ dẹ̀ ń jà fún kíní kan kí owó ló jẹ́ ká fi jà náà òkè kí ẹgbẹ́ ìdílé àkórímúlówó délé lọ bẹ́ẹ̀ tí ìjọba náà dẹ̀ tẹ̀lé tó yẹ kó provide amenities ẹ̀ wọ́n ń pẹ́ òkè ẹ̀ máa fọwọ́ ara yẹn máa fi ṣe ara yín you understand káwa lè máa lo ìjọba wa nítorí ẹ̀ náà láyé táwọn ọmọ wọn náà fi dá o tẹ́bára ọmọ tí wọ́n invent nǹkan oríṣiríṣi tẹ́bára ọmọ mi tó máa invent nǹkan ọmọ mẹ̀kúnnù ni o bẹ́ẹ̀ lè rí ọmọ olówó kọ̀ọ̀kan tó invent anything o tẹ́bá kan máa wọṣọ ọmọ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá tó lọ kọrin kiri lọ́wọ́ ṣe díje ẹ máa rọ ọmọ mi tó bẹ́ẹ̀ pé ó máa invent plane náà invent kiri bó ṣe ń fò tó jẹ́ pé ọmọ mẹ̀kúnnù ni àárín ibi kan ká ọjọ́ pé ká kó wọn sí pé kó máa bẹ̀rẹ̀ dé ìjọba kó máa náwó sílẹ̀ ó sì ṣàlẹ̀ àwọn òkè ti Ògùn state ìgbà tí chairman local government tó pariwo tó láwọn òrówó ló ń fi EFCC àti kíní lé káàkiri láti wáyà tó rẹ̀ ìgbà tó dá Àmọ̀tẹ́kùn sílẹ̀ báyìí ká tí ó gbé fún Àmọ̀tẹ́kùn ẹ ló ń kówó fún àwọn tí ẹ ní agbára lórí wọn bẹ́ẹ̀ tí wáyà nítorí àti tọ́mẹ́tà àwọn èèyàn yìí láti fi lè so ṣẹ́rí gbogbo nǹkan yẹn báwo la ṣe lè ní orientation gbogbo ẹ pé we need to call our people tó gbọ́ bá tiẹ̀ ṣoògùn sí wọn pẹ̀lú òótọ́ àmọ́ pé wọ́n ṣoògùn yẹn ṣẹ́rí ìgbà mi tọ́ ma ní wọ́n lo ọmọ kan ó kẹwúrú ìtọ́ṣe lórí BRTC wọn náà gbé ọmọ ọlọ́mọ wọn fà bẹ́ẹ̀ lórí bọ́ọ̀sì ìjọba kìsì yẹn lọ àárín wọn ọ̀rẹ́ nìkan kan mú. ẹ wo tí ọmọ tó ṣẹ̀kú láìpẹ́ ìtọ́nà gbé lọ sọ́ọ̀sìtì wọn jí fún ẹ̀yọ́ where is the case ibo ló yọrí sí. These are the people táwọn náà ń ṣe táwọn ìgbà mẹ́ta máa rògbò ọmọ yahoo ní tọ́wọ́n náà wọn níṣẹ́ tó ń lo àpèjúṣe ó ní ká lu ẹ̀jẹ̀ èèyàn ká tó ká ìlú tó dà ní ṣọ́ọ̀ṣì rẹ̀ lamẹ́ríkà ni. They don't do that. Mo kàn wá wo pé irú ayé òkùnkùn irú ayé burúkú ẹ wá wo àwọn tó ẹ wá wo the so-called pastors. Ṣé mo kọ́kọ́ fẹ́ sọ lórí àwọn oníṣẹ̀ṣe tó ń ṣògùn fún wọn ara nǹkan tẹ́rí tí ìgbésí ayé wọn ṣe ń bàjẹ́ tí wọ́n ṣe dójú tì wọ́n nìyẹn tó yẹ pé wọ́n kàn mú ẹni tó ń evangelize lórí ọ̀rọ̀ ṣẹ̀ṣe lásán wọ́n dẹ̀ mú àwọn oníṣẹ̀ṣe àwọn orí nǹkan kan ṣe sí. Ẹ wá wo ti Adébóyè náà ìyàwó Tinubu ọlọ́mọ ọjọ́ òun ni Ọ̀ṣínbàjò ọmọ ọjọ́ ẹni Adébóyè orí nǹkan kan kò sí pàtì kankan tó mèkì nínú ayé wọn gbogbo àwọn wèrè tó ń kó oúnjẹ tó ń bàlùdẹ yẹn they belong to redeem. So ànídájọ́ ńlẹ̀ ayé ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀mí tọ́lọ́ ń fún wa àti mọ̀dájọ́ tó tọ́ sí pásítọ̀ oníkàlùkù pásítọ̀ ṣe understand bẹ́ẹ̀ táwa ló wá jẹ́ ká kóra wa jọ ìbò láti fẹ́ bẹ̀rẹ̀ how can we start talking to the orientation within you wọn ò lè dí wa lọ́wọ́ ká má ṣe they can't stop us not to do that àwọn groups tó jẹ́ kó wà lẹ́sìn ní ẹgbẹ́ ìbò láti fẹ́ mú wọ́n sọ fún àwọn ọ̀dọ́ tó ń para wọn yìí owó ní kẹfì para yín jà. There are many ways of making money without all this. Cryptocurrency wà, a lè dá cooperative sílẹ̀, a lè dá oríṣiríṣi. Many things ń lọ láàrin àgbáyé táwọn fi make owó, táwọn ọ̀dọ́ èdè can go into it. Ṣé you understand? Instead of pé kẹ̀ máa sọ pé ẹ̀ ń pa àwọn èèyàn, ẹ̀ fi ṣe research lórí kékeré. Ẹnìkan náà bí o mọ̀ bóyá wọ́n fẹ́ dá sí ètò mi. Yes. Okay ma. Ẹ ṣeun gan. Yes. Ẹ ṣe gan sir, can you too sir? Ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù sir. Ẹnìkan náà ń pè bóyá wọ́n fẹ́ dá sí ètò mi kẹ́ tó fi round up sir. Hello, ṣe fẹ́ dá sí ètò mi? Bẹ́ẹ̀ni ma. Ok, ẹ pẹ̀lẹ́ sir, ẹ káàbọ̀ sórí ètò sir. Ẹ ǹlẹ́ o Yàlájé. Ẹ káàbọ̀ sir. Ẹ kú iṣẹ́ o. Yes sir, àdìjọ́ ń ṣe ni sir. Ọgbọ́n àti Ọlọ́run máa fún yín o. Àmín Jésù, àmín Jésù. Agbára Ọlọ́run ní pa ọgbọ́n lọ́wọ́ yìí. Àmín Jésù. Mo tún kí àwọn bàbá wa Mr. Abiodun Òjó tó ń jókòó síbẹ̀ yẹn kọ́lọ̀ náà kó máa fún wọn ní ọgbọ́n àti ìmọ̀ àti òye. Mo kàn fẹ́ sáré dá sí ọ̀rọ̀ yẹn briefly ni. Mo ti máa ń wo fún yín náà the first time ti máa pèlè lẹ́yìn. Ẹ ṣe gan sà. Mr. Abiodun Òjó tó máa ń ṣe program pẹ̀lú yín àti Dr. Mike. Ẹ ṣe gan sà. Mo tún máa ń wo Dr. Mike náà. Ẹ ṣeun sà, ẹ ṣe gan sà. Ṣé rí ọ̀rọ̀ mi ò ní pọ̀ ìyá wa tó sọ àwọn ìyá wa tó sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ni. Wọ́n sọ ọ̀rọ̀ tó jẹ́ wípé ọgbọ́n wà nú ẹ̀. Ṣé ẹ ń gbọ́ mi? Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yín sà. Ṣé rí wọ́n ní tójú tìyẹ́ ní àparò. Tójú tìyẹ́. Ṣé rí
bàbá wa lóye Sunday Igboho lágbára Ọlọ́run ọwọ́ ọ̀tá ọwọ́ àwọn ẹni bí kò ní bá wọn lágbára Ọlọ́run. Jáde tó jáde Ọlọ́run a máa fi ìṣọ́ ẹ̀ a máa fi ìṣọ́ wọn. Àmín. Kọ́ má dẹra sílẹ̀ o inú wọn nìkan làwọn mọ̀ àwọn ọmọ inú ẹlòmíì. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Bẹ́ẹ̀ ni sà, ń gbọ́ yín jáde. Ṣé rí ìyá wa yẹn wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé àwa Yorùbá la máa ń ṣera wa. Ṣé rí téèyàn bá ti mọ history a máa keep on àti máa ṣe the same mistake ni we keep on do the same mistake. Ṣé rí mo rántí ní 1990 ìgbà tó ń para Kúdírát àti Abíọ́lá tí wọ́n fi yàn níbọn gbà yẹn ìkan lára àwọn personal assistants ẹ̀ Latif Ṣófolúwẹ̀ òun ló lọ fún àwọn Mustapha lọ́wọ́ wípé ó dẹ̀ sọ wípé tí ó ní ọjọ́ tí Kúdírát máa ń jáde wípé tó bá ti fẹ́ jáde ó máa fi ìlàrí sí kíní agbára ẹ̀ ó máa fi ìlàrí sínú irun ẹ̀ á dẹ̀ wé kíní gèlè mọ́ wípé ó ní ìgbà kan ó ní táìmù tó bá ti fẹ́ jáde ó láwọn gbàgbé tó bá fẹ́ jáde kò ní fi kíní yẹn sí orí ọjọ́ gbogbo tí ò fi kíní yẹn sí orí ọjọ́ yẹn ló ti sọ fún ọ pé ọjọ́ báyìí kò ní fi ìlàrí yẹn ó ní ìlàrí yẹn ó máa wà ní àárín orí ẹ̀ ló máa ń fi sí. Ó ní ọjọ́ tí òkè máa ń lo kíní yẹn ọjọ́ yẹn gangan ló sọ fún ọ pé ọjọ́ báyìí ni. Wọ́n ní bí ikú ló pa ni tòjó ò lè pa ni. Kòkòrò tí ń jẹ ẹ̀fọ́ inú ẹ̀fọ́ ló wà. Ẹ máa rí ní pàṣà. Aráalé ẹni ṣẹ́rí aráalé ẹni òun ni ọ̀tá ẹni o. Bẹ́ẹ̀ ni sà. Ó báàdì fún aláàta láti ṣe jàǹbá fẹ́yàn ẹni tó bá súnmọ́yàn jù ló ń ṣe jàǹbá fẹ́yàn ká má gbàgbé. Kí bàbá wa lóye Ìgbòho kó má fi inú wénú kó má lọ jẹ kí ọ̀nà máa ń pè é kó má fi inú wénú. Ṣé ẹ gbọ́ mi? À ń gbọ́ yín sà. Ọlọ́run á lè máa ṣọ́ wọn. Ṣé rí ọ̀rọ̀ nípa Yorùbá láti gba ilẹ̀ Yorùbá? Ṣé rí there are a lot of work tá ń láti ṣe? Ṣé rí àwọn politician wa they are very very Yorùbá politicians they are very evil and very very wicked. Ṣé rí nǹkan méjì ni wọ́n lò nílẹ̀ Yorùbá náà wọ́n lo poverty as a weapon. Wọ́n dẹ̀ tún lo kí lorúkọ ẹ̀ ignorant. Ó wà lára nǹkan gan tó jẹ́ pé àwọn youth of nowadays wọn ò lè dánú rò fúnra mọ́. Àwọn olóyìnbó dẹ̀ máa ń sọ kinní kan wọ́n ní an ignorant man will suffer. Ṣé ẹ gbọ́ mi Yàlájé? Bẹ́ẹ̀ ni sà, à ń gbọ́ yín dájú sà. We suffer. Nǹkan méjì yẹn and mo wá notice kinní kan nínú àwọn youth of nowadays wọn mọ history o because wọ́n ti ìgbà táwa wà ní school mo rántí ìgbà yẹn àwa history àti government ẹ lè ṣe ẹyọ kan nú ẹ tàbí kẹ́ ṣe méjèèjì ìgbà táwa lọ school ìgbà yẹn ẹ ìfídà kẹ́ ṣe ẹyọ kan tàbí ẹ lè ṣe méjèèjì but wọ́n ti lọ yọ history àwọn àti wọ́n ti yọ kúrò nínú kí lórúkọ ẹ nínú kọ̀ọ̀kúlọ̀mù àwọn wọ́n dẹ̀ ṣe purposely ni wọn ò fẹ́ káwọn ọmọ history mọ́ ó wà lára nǹkan tó ń affect most of àwọn youth of nowadays. Ṣé ẹ gbọ́ mi? Bẹ́ẹ̀ ni dádì, à ń gbọ́ yín sà. Most of our youth of nowadays wọn mọ history rárá. That is the reason tó jẹ́ pé ó fi history fún bàbá Ọbásanjọ́ because mo máa ń wo Ọbásanjọ́ gbà míì a máa jáde. Àṣẹ̀bó náà ó jáde síta ó ń sọ̀rọ̀ tó dùn. Ó fẹ́ máa exonerate ara ẹ̀ pẹ̀lú nílẹ̀ Yorùbá. Bọ̀dé ní most of àwọn youth of nowadays wọn mọ ìṣúná orílẹ̀-èdè bàbá Ọbásanjọ́ jẹ́ wọn ò dẹ̀ mọ anything nípa ẹ̀ because àwọn ò fi bẹ́ẹ̀ mọ ìṣe. Ṣé ẹ̀ ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? That is the reason tó bá lọ síbi kan gbà mí tó bá ń sọ̀rọ̀ àwọn ọmọ yẹn wọ́n máa ń wà carried away pẹ̀lú ẹ̀ ni. Wọ́n dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ yẹn tó ń tọ̀ wọ́n ni wípé àwọn youth of nowadays wọn mọ ìtàn. Ṣé rí ọ̀rọ̀ oògùn olóró tí àwọn ọmọ mu because wọ́n mu codeine wọ́n mu tramadol
wọ́n fi ń bayé àwọn ọmọ jẹ́ ni o àwọn youth of ìpara nǹkan tó fi ń bayé àwọn youth of àìsíyà nílẹ̀ Yorùbá àwọn youth fi ń mu codeine náà àti tó fi ń mu tramadol is too much. Out of hand wọ́n dẹ̀ fẹ́ fi wọ́n fi ń bayé àwọn Yorùbá jẹ́ ni wọ́n mọ nǹkan tó ń ṣe ìyá àwọn politician wọ̀nyí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe kọ́lọ̀ lọ kó bá máa ṣọ́ bàbá wa olóyè Ìgbòho ọwọ́ ọ̀tá ọwọ́ àwọn ẹni bí ọwọ́ wọn ò ní bá lágbára náà àmì àṣejù lágbára àwọn onílẹ̀ lágbára Olódùmarè tó ní ayé àti ọ̀run. àmín. Ó dá ìyá Lájẹ ẹ jẹ́ kí n fi yín lẹ̀ ẹ ṣé gan. ẹ ṣé gan dájú ẹ ṣé mo dúpẹ́ sà ẹ ṣé God bless you sir. ẹ ṣeun bàbá wa tó pè wọlé gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. ẹ jẹ́ má bínú sà ìyá wa Princess Ọmọlúàbí Rere Adékọ̀yà wọ́n ń kí yín gbogbo lè ń kí yín so ẹ tẹ̀síwájú sà. mo kí yín mà ẹ ṣé gan ẹ káàbọ̀ ẹ ṣeun thank you ẹ ṣé ẹ kú ìfẹ́ mà àti gbogbo àwọn tá a nílé a kí yín lẹ́ẹ̀kan sí o thank you so much mo rí gbogbo àwọn comment wa Ọlọ́run á pẹ̀lẹ́ iná ẹni dáṣayé. àmín. Bí mo ṣe sọ̀rọ̀ kí bàbá tó pè wọlé gbẹ̀yìn kan tó bá a sọ̀rọ̀ mo sọ pé gbogbo ọmọ Yorùbá tí Fúlàní fẹ́ pa tó fẹ́ pa ni wọ́n rí pa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nìkan lọ́lọ́run ò tí ì fún wọn ṣe Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe. àmín Jésù. mo sọ pé Akíntọ́lá wọ́n yanjú ẹ̀ wọ́n pa nípa kíni ni ẹ̀hó generalissimo Ọ̀rọ̀ Ọ̀nà Kakanfò ọkùnrin fúnra rẹ̀ Akíntọ́lá yes they were able to kill him. Ona la tó gbọ́ ti Kúdírátì gbogbo ara mọ̀ wọ́n pa Abíọ́lá bí wọ́n pa dànù wọ́n pàdé àgbà bí wọ́n pa wọ́n pa dànù. Bàbá Bọ́lá. So many yes these people were eliminated by Nigeria and Awólọ́wọ́'s death indirectly as a result of their cumulative effects àti nǹkan tó ti ṣe. Ló jẹ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu kò yẹ kó sùn so gbogbo àwọn tán ń pe àwọn àfa àwọn ní Mecca ní Medina tán káàkiri èmi sọ pé rọ́wà mẹ́ òótọ́ lè wà nínú ẹ̀ pẹ̀lú àwọn náà yẹ kán sùn kán gbàgbéra. ọmọ Adéyẹmọ nìkan lọ́lọ́run fún wọn ṣe Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe. àmín Jésù. bàbá Akíntóyè náà torí mi ò ṣọ̀pọ̀ ọmọ alépa ẹ̀mí máa yẹn but Olódùmarè ò ní fún wọn ṣe. àmín ẹ má gbàgbé sá ká kọrin fún bàbá ká tó parí ètò sá. Yes ma but quote kan tí mo fẹ́ quote ìgbà tá a bẹ̀rẹ̀ tí mo ní it is mo ti rántí quote yẹn pé it is dangerous to show a man too clearly how much he resembles the beast without at the same time showing him his greatness. Mo ń try láti kọ sílẹ̀ mo like quote náà sá. My text is in. Okay. It is also dangerous to show a man too vividly a vision of his greatness without his baseness. Only it is even more dangerous to leave him in ignorance of either, but very profitable to show him both. Quotation yẹn mo rí ní museum tó wà ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Ifẹ̀ zoo is a zoo entrance into the zoo area. Wọ́n gbé bí baboon yẹn síbẹ̀ and that was quote mo dẹ̀ cram ẹ̀ sórí láti ìgbà tí mo ti wà ní college mine. The entrance to the museum of to the animal museum, and there is this zoo of a thing plat ton fisilara. It is dangerous to show a man too clearly how much he resembles the beast. Beast ni without showing him his greatness. Like tẹ́ bá ń bring it up tẹ́ jẹ́ kó believe pé ẹranko ni tẹ́ jẹ́ kó realize pé èèyàn pàtàkì ni. Only it is dangerous. It is dangerous to show a man too vividly a vision of his greatness bó ṣe tó láì jẹ́ kó mọ̀ pé kò jámọ́ kankan náà without letting him know showing him his business pé bó ṣe tó yìí náà ò jámọ́ kankan pé ẹni ilẹ̀ náà sì ní ẹ̀. Only but it is very profitable to show him both. Ẹ jẹ́ kó mọ̀ pé èèyàn gidi ni pé ẹranko ni pẹ̀lú pé èèyàn tí pé kò dé jámọ́ kankan. When you show him all of this, it makes a man a whole being.
the policies that they put in place in Middle East, to Palestine, MOHBAD. These are when you're not coming into communications with people, when you're refusing them their rights, when you constantly continue to have an occupation in place. To nation that says they want to be a nation, why shouldn't they be a nation? I mean, let us be fair is fair. You know, Israel is Israel, yes, but fair is fair. Why can't the Palestinians have their own land, their own nation? It shouldn't be. You know, I'm a Christian, yes, and I will support Israel in any way, but the fact needs to be told, because I'm in a struggle right now, understanding what the plights of the Palestinian people are. People want to be free. People want to live in a sovereign, free land. They want to be their own people, a nation like you call yourself. Same language, same voice, same people, same customs, same tradition, same faith. You know? And what they're showing them is letting them understand that they are beasts. And what you're going to get is beast. It's a beast-like behavior. Unfortunately, it is what it is. Okay. Now, I saw really in Nigeria. Tàbá ní pé ká má fi tàwọn olóṣèlú ṣe. Ohun tí ó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀. Bọ̀ṣẹ́ rí tí orílẹ̀-èdè Yorùbá bá dúró, I can understand the concerns of àwọn màmá wa tó sọ̀rọ̀ ńgbà yẹn. Wọ́n wò pé ṣé tàbá mọ́ àwọn bíbí mọ́ra náà ṣé kò ṣe pé ọ̀jẹ̀lú nǹkan kan ni wọ́n máa ṣe. Ibi tó ti yàtọ̀ ní. Tí orílẹ̀-èdè Yorùbá bá dá dúró, tàbá tó Ọlọ́run lédùmarè bá fún wa lórí ọ̀fẹ́ láti gba orílẹ̀-èdè wa lónìí. Nǹkan kan tó ń define orílẹ̀-èdè tó constitution àbí ìwé òfin òfin orílẹ̀-èdè tó dá orílẹ̀-èdè sí tó guide wa tí ó ní pé ọmọ Yorùbá there must be a conference. There will be a conference called where there's going to be a conference of key Yoruba, every Yoruba. Àwọn delegates Yorùbá delegates. Ìwọ ṣojú wa láti ilé báyìí, láti ìgbọ̀n báyìí, lọ báyìí, síbi báyìí, nílé. You understand? They will have to come together and create a constitution for Yoruba land. Wọ́n kọ́ àwọn kan to work on the frame. You know, there's a basic standard. There's a format for all constitutions. You understand? So, ibi táwọn kan bá ti, and I'm sure pé different people will come with their different version of their own constitution. So, that conference will be where that is discussed. What's going to be our final constitution for our country? Ìjẹ̀ṣà ó sọ tiwọn, Ọ̀yọ́ ó sọ tiẹ̀, Ẹ̀gbá ó sọ tiẹ̀. But you know, all of us will come together as a nation and decide kí ni òfin wa máa jẹ́. Tí nǹkan bá ṣe báyìí ni, èèyàn báyìí, ọjọ́ orí báyìí, ìgbà báyìí, iye báyìí ni time political that law will be set in place. Kí àwọn èèyàn tó ṣẹlẹ̀, ṣe àwọn interim government lè wà ó, wọ́n yìí máa ṣe àkóso orílẹ̀-èdè temporarily pé apẹ̀rẹ̀ ọlọ́mọ Yorùbá, omi tútù ti rú, òdòdó títú. You understand? That time, the temporary government can be in place. But once the constitution is finished, tí gbogbo ọmọ Yorùbá sì dìbò tó sì gbà wọlé, tán dìbò gba constitution wọlé, the constitution goes into effect. It is sworn into effect. It becomes the law of the land. You understand? So, ìwà pé àwọn jẹgúdújẹrá àbí wọn ò jẹgúdújẹrá gbogbo ẹ̀ ti wà á ti yànnà náà kúrò nínú constitution. Ìwọ tó bá fẹ́ jẹ́ olórí, ìwọ tó iye tó mọ̀ gbà, iye tí kìíní kan, iṣẹ́, iye irú ibi tí wàá gbé, ibi tí you understand? Bóyá kó tó di ààrẹ, ó declare iye tó ní, and all of these things will be in place. Bẹ́ẹ̀ni kan wà yóò máa fi omi ọbẹ̀ kọ́ àwọn èèyàn lẹ́yìn kò ní kò yẹn ò ṣe ṣe. Àwọn òyìnbó sì fún wa ní constitution, wọ́n fún wa ní wọ́n support wa tàfi ní Nigeria ní constitution initially. Nigeria had a constitution that was working, that allows for autonomy, regional governments, to allow key governments to thrive on its own. Àwọn Fulani náà dàbàrú ẹ̀ with coach from Britain. They were coached from Britain to destroy it and to change the constitution in 1999 under Abdul Salam and take all the power away from all our leaders and put it in the north. So they can continue to do whatever they're doing.
So if the constitution power in place, kò ní sí jọgúdújẹrá òṣèlú kankan lórílẹ̀-èdè Yorùbá. Ìyẹn ṣe àkọ́kọ́. Constitution náà ló máa determine kí ni right ọmọdé, kí ni right oyún inú, kí ni right ọkùnrin, kí ni right obìnrin, kí ni right ọmọ ìlú sí ìlú kan. Kí ni right ọmọ iléèwé, ọmọ tó yẹ kó wà iléèwé tí ò sí iléèwé. Then bàbá mention kíní kan ignorance àti kí náà fi kó àwọn èèyàn gbé wọn fi dàbàrò. Yes, ignorance because wọ́n ti destroy education Nigeria. Education system Nigeria ò lè ṣiṣẹ́ mọ́ so that àwọn èèyàn ò lè béèrè ẹ̀tọ́ wọn. Make sure the people are ignorant so you don't know your rights and you cannot ask for it. Ní orílẹ̀-èdè Yorùbá, ẹ̀kọ́ á ṣe pàtàkì. So there will be no child that will be ignorant. Yes. Àwọn kọ̀ọ̀kan tó ti dàgbà sí lórílẹ̀-èdè Nigeria táwa yìí. There will be a period of re-education. There will be a period of counseling, a period of therapy for that nation. Kí ká tó lè catch up. You're talking about the whole generation of 20 years. Because ká tó tọ́ ọmọ kékeré láti infant wọ college year. So that the child will be normal and think rationally like a normal child and be educationally forthright. That child will need a whole lifetime from youth to around 16, 17 years of age. So to really do Baba Dwoloni, our generation to my benefit much better. Will be our Tobashi MB, tough man pay 18 years, 17. You're talking about the 20-year period before you can say, well, Yoruba nation have a future generation that can hold on this country that can make it stand, or that will be used to a normal way of life as a citizen. Because currently, our Nigerians, we are used to corruption. We are used to laziness. We are used to dubious behavior. We are used to illegal activity, illegal incarceration. All of these illegal behaviors is what is in our psyche. So to take all of that out, you're starting from the fresh, from our makekeke. Although commit crime to change and to is difficult. It's more difficult than to change children that are just growing up. This is how you do things. Okay, you can share develop from those things. Plus, then you start engaging them into researches and how to compete with the rest of the world when they start to get into our colleges. But we're looking at 20-year period to breed new citizens of Yorubas. So it's not going to be it's not a one-night situation, no. But when you see opportunity to find that I can assure. That I know for sure. You understand? So, but no, we can use the politicians currently today to make sure it's a peaceful process to get there. Excuse me, sir. I'm on the live TV. Okay. No, okay, sir. Yeah. So it's easier to no. Ó máa jẹ́ kó easy tí àwọn olórí wa àti àwọn aṣíwájú wa yìí àti àwọn òṣèlú kọ̀ọ̀kan tó bá pé wọ́n because àwọn òṣèlú yẹn náà èmi inú ò lè sọ òótọ́ ni kì í ṣe pé wọn ò mọ̀ òótọ́ kì í ṣe pé wọn ò mọ̀ òtítọ́ ṣùgbọ́n wọn ò lè sọ̀rọ̀ under this current dispensation, under the current constitution in Nigeria, they cannot say they cannot say nada. Because kìnìún Nigeria offer àwọn ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni. And then most of them now want to lọ múlẹ̀ níbi tí ọwọ́ wọn ò ti tá pẹ̀rẹ̀, you know, to become governor, to become senator, to become kìnìkan, ẹbí wọn tó ni. Nínú ilé awo wọn láti ń tó gbé àti inú ilé ìmúlẹ̀. Àti ilé agbára gbogbo ẹ̀ tán bá káàkiri ilé ayé tán tí wọ́n wá tí wọ́n á dẹ̀ lọ. Bẹ́ẹ̀ni. Wọ́n wà máyà bí ẹni pé wọ́n rí lọ́mọ́. Ó fi jẹ́ pé tá a bá gba orílẹ̀-èdè wa gbogbo nonsense yẹn it's gonna be out of the way. Ẹni tí ó bá búra yóò búra fún orílẹ̀-èdè Yorùbá. Pé èmi lágbájá ọmọ lágbájá
tí n bá ti dalẹ̀ Yorùbá kí ìran kó parun tìran. That's right. And tí ó bá ti lè ṣe ìbúra bẹ́ẹ̀ kó mọ̀ wulẹ̀ yọjú sí because wọ́n á tàn wọ́n jẹ ní ìsinmi wọ́n á tún kó orílẹ̀-èdè Yorùbá nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀ láti what level? Olóṣèlú should be servants, the servants of the people. Their salary should be capped. Benefits should be capped as well. Ẹ wo iye tó ń gbà sọ̀rọ̀ millions. When the president is earning 30 million a year, a month. Abba, come on, look at that. 14 plus benefit, about 30 million. Tabashiro allowances now for president office for the president, one person per month taking 30 million naira. It should make sense. What are we the richest country in the world? We're the poorest, one of the poorest nations in the world. Even though we have the wealth, only to service a few people. Education on that. This is where what's happening. So, táwọn olóṣèlú bá lè bá wọn fọwọ́sowọ́pọ̀ tó lè dá wọn lójú pé yes, orílẹ̀-èdè wa máa kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. It will be peaceful, less stressful, and then they can join into the political. They can come into the political arena in Yoruba land. But mo mọ̀ pé record wọn ó lè máa fún wọn ní opportunity láti win Igbo ní polls. But at least we'll get our nation, and everybody will be safe and free and live in a secure land. Àti ẹ̀ lè fọkàn fi ẹ̀dọ̀ lórí òróró. A ní máa bẹ̀rù pé wọ́n bọ̀ wá jí wa lọ́mọ gbé. A ní máa bẹ̀rù pé àwọn ọmọ wa nílé ìwé ẹnìkan bọ̀ wá jí wọn gbé ń bẹ̀. A ní máa bẹ̀rù pé oko wa o wọ́n lè lọ́mọ pa àwọn bàbá wa ń bẹ̀ àbáwọn ẹ̀gbọ́n wa àbáwọn ìyá wa. A ní máa bẹ̀rù pé kò sí ohun tá a jẹ, kò sí nǹkan tá a fẹ́ mu, kò sí ilé ìwòsàn, kò sí gbogbo nọ́ọ̀sẹ̀sì yẹn ò ní sí nínú story ọmọ Yorùbá. Wọ́n ní tẹ́bí bá kó nù ìṣẹ́bùṣe. Ìtẹ̀síwájú á wà. A ò dẹ̀ ní máa wo bá ṣe fẹ́ sá lọ, bá ṣe fẹ́ sá kúrò lórílẹ̀-èdè wa. Kò ní sí pa fẹ́ sá lọ ṣẹrú ní òkè òkun. Ìtọ́jú á wà, ààbò á péye. Kí la tún wá ilé ayé? Ìsinmi ló dẹ̀ kú ká fúnra wa. Then we should be happy and contented with ourselves. And then we'll progress at the pace that mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú ọgbọ́n àti ìmọ̀ tọ́lọ́run fi fún wa àti ohun ọ̀rọ̀ tọ́lọ́run fi sí inú ìlú wa. It will be one of the envies of the world. That I have that conviction. Òun ló mú wa gbàtà àti ẹ̀rọ àwọn kan tán wá dìde pé dandan kí Yorùbá lọ ṣe dùn máa wà náà ló pé yes. Àfi ká lọ nítòótọ́. Because we know the potential in that country. Àwọn òyìnbó yìí gangan wọ́n mọ potentials tó wà ní Africa. There was a time but Michael Bloomberg, he was the former mayor of New York City. But is one of the best mayors. He's a self-made billionaire. He's a billionaire on his own by right. This guy, when he left office as the mayor, the next hotspot is Africa. He started flying to Africa too. This is where they're making their billions. They're taking all the money out of there. We should raise our own billionaires too. We have the wealth. Kò dẹ́ ṣe gbogbo ayé ló máa di billionaire, gbogbo àwọn tó fẹ́ di ọlọ́rọ̀ tán rò kó bẹ́yà politics owó tá à ń kójọ ní. You make more money in Yoruba land than you are making currently in Nigeria. I can tell you that. That I can assure you. You can make more money, but in a honest way, not your crooked ways and then destroying the livelihood and the future of a whole generation. No. You can make more money being a billionaire, if that's your desire to be the richest Elon Musk in the world, go ahead. It's a playing field. You should afford the same playing field to you and to the son of a puppet, of a farmer. That's right. Equal right, equal treatment under the law, equal access to health and education. That's what we're talking about. So that we have equal citizenship, not first class, second class citizens that you now currently have. Because there are citizens, there are class grades in citizens in Nigeria, and grades. It's by grade. Wow. Ẹ kú iṣẹ́ sà. Ẹ jọ̀ọ́ má bínú ìyá wa àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́ má bínú mà. Mo ṣe ń rí orúkọ yín lọ́dọ̀ mi bí báyìí ni. Mo tọrọ àforíjì. So, lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin ará ilé ní àkọ́kọ́ náà
mo dúpẹ́, mo fi àsìkò yìí dúpẹ́ ní ọwọ́ ẹ̀yin bàbá àti màmá mi gbogbo tí ẹ ti wà pẹ̀lú wa láti àárọ̀. Oh my goodness, kò sí bí mo ṣe lè dúpẹ́ ní ọ̀dọ̀ yín o, torí pé mi ò gbowó fún ẹnikẹ́ni nínú yín, ṣùgbọ́n ẹ rí ìfẹ́ Ọlọ́run nínú ayé mi, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ sọ pé ta ni tiẹ̀ léléyìí, kí ni wọ́n ní sọ. Ẹ ṣé gidigidi gan ni mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí ètò, ẹ ṣé, a dúpẹ́ o, ẹ kú ìfẹ́ ìran wa. Àtẹ̀yin àtèmi àti bàbá mi tí wọ́n wà lórí ìjókòó àti gbogbo wa pátápátá ní àpapọ̀, a ò ní wá ẹnikẹ́ni tì nígbà tí a bá gba orílẹ̀-èdè Yorùbá o. Gbogbo ìfẹ́ ìran wa tá a ní àti ẹ̀yin àti èmi àti gbogbo àwọn ìran wa tó ń bọ̀, wọ́n máa jẹ nínú èrè ilẹ̀ orílẹ̀-èdè náà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Mo fi àkókò yìí gbogbo aráalé ẹ bá mi gbé gbòòsà fún ọmọ ìyá mi Dr. Michael Ọlá pé ẹ kú ìnáwó Dr. Michael Ọlá lẹ́ẹ̀kan. Gbòòsà, thank you sir. Kò ní tán níbẹ̀ o, ẹ ṣé gidigidi. Iṣẹ́ yín kò ní di iṣẹ́ oníṣẹ́ o. Àwọn ọmọ yín kò ní di ọmọ ọlọ́mọ, aya yín kò ní di aya láya. Ẹ ṣé. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n fi àbọ̀ sí kí n tó dúpẹ́ ní ọ̀dọ̀ yín sà, toró ní ìkọ̀kọ̀ tí n fẹ́ ká dìjọ ṣe. Lẹ́ẹ̀kan sí mo rí pé àwọn èèyàn mò ń ká kọ́mẹ̀ntì, àwọn èèyàn gan mò ń pìn ẹ̀ fún bàbá wa olóyè Sunday ọmọ Adéyẹmọ. Èmi máa kọ́ sọ, màá gẹ́gẹ́ bí ọkùnrin, gẹ́gẹ́ bí bàbá mi tẹ́ jẹ́, ẹ wá máa sọ̀rọ̀ lé lórí sà. Mo fẹ́ fi àsìkò yìí gba bàbá wa Chief Dr. Sunday Adéyẹmọ ní ìmọ̀ràn lẹ́ẹ̀kan sí, gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí abiyamọ, agbọ́mọlà ni àwa ní orí ìkànnì yìí. Ẹ rántí pé màmá yín wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ òdodo nítorí tiyín. Àárín ọ̀tá lẹ́wà o, káyé bá yẹ ni ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ni kò kí ń fẹ́, kò kí ń dénú wọn. Fún ìdí eléyìí, ẹ jọ̀wọ́ sà, ẹ rọra ṣe o. Ìwọ̀nba ni kẹ́ trust ni, kẹ́ gbé ènìyàn mọ̀, kẹ́ gbàgbọ́ nínú ènìyàn mọ̀. Ẹ kọ́gbọ́n láti àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ẹ fi Ọlọ́run kẹ́ fi ṣe ìgbẹ́kẹ̀lé yín. Ìtorí ẹ̀ ló ṣe ń da kéèyàn ní aya rere. Mo dẹ̀ mọ̀ pé ní aya rere. Ẹ fi àwọn ọmọ yín àti aya yín, ẹ jẹ́ kí wọ́n jẹ́ olùbádámọ̀ràn yín. Olúwa máa kọ́ yín mọ̀ ṣe o. Torí pé àpọ̀lọpọ̀ àwọn ènìyàn torí mò ń ka comment ni wọ́n ń ṣe kíni, ó ń pa wọn lára. Ẹ rí màmá abiyamọ tí wọ́n pè wọlé èèyàn náà àti bàbá tún àwọn gbogbo àwọn tí wọ́n pè wọlé, wọ́n sọ lé lórí. So ìdílé léyìí bí èèyàn ṣe bó ṣe lọ nìyàn. Ṣé rí ní ti àwọn ọ̀dọ́ yan, our topic for another day nìyàn sir, daddy. A máa sọ, yes, awareness. Ó wà, ó ṣe kókó, ó ṣe pàtàkì torí gbogbo ẹni mò ń kọ sílẹ̀ bí wọ́n ṣe pè wọlé èèyàn kí n má bàa gbàgbé. So ẹ ṣé, ẹ bá wa dá sí kí n ṣètò wá dúpẹ́ ní ọwọ́ yín ká tó kọrin fún bàbá wa, bàbá Bánjí Akíntóyè. Ẹ ṣeun. Ẹni tó sọ pé òwú ò tẹ́rù, ẹ sọ fún irú ẹni bẹ́ẹ̀ pé ìwọ̀nba tí ó fi tanná òun ló mú. Sunday Adéyẹmọ Ìgbòho, Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹni tó ní kó mọ́ lọ síta lára, ó dé ta lára tán, ó bá igba ọ̀tá níbẹ̀. Ó pa wọ́n táwọn ti àṣẹ wọn. Wọ́n ní kó mọ́ lọ síta àjèrò, ó dé ta àjèrò, ó bá igba ọ̀tá níbẹ̀, ó pa wọ́n táwọn ti pè wọ́n lọ́wọ́. Gbogbo ẹni tó bá gbìyànjú láti lérí tàbí ṣe ọ́ níbi, ṣe Sunday Adéyẹmọ Ìgbòho níbi, àjẹkúnyà lágbára Ọlọ́run àwọn ọmọ ogun, lágbára Oòduà, lọ́lá inú kan, lọ́lá ìfẹ́ tó ní sí rẹ̀, lọ́lá gbogbo ohun tí ó fi lélẹ̀ tó nù ún torí pé kí ìrántí Ọlọ́run nífẹ̀ẹ́ sí kó mọ́ parun, kó mọ́ ṣègbé. Nítorí ọjọ́ ọlá àwọn èwe tí wọn ò lẹ́sẹ̀ lọ́rùn. Irú ẹni bẹ́ẹ̀ àjẹkúnyà ni òòṣà òkè láti jẹ wọ́n. Ṣùgbọ́n láti lọ síwájú, mo rọ olóyè Adéyẹmọ Ìgbòho, mo rọ̀ wọ́n dáradára ká kíyèsára o, torí pánsá ò fura, pánsá máa ń já náà ni.
àjà ò fura àjà jìn tí onílé ò bá fura Ọlọ́run má jẹ́ kí olè kó rú onílé bẹ́ẹ̀ lẹ́rù lọ ni kò pé ọmọ Yorùbá kí ọwọ́ ọ̀tá kó kan kankan nínú ohun tí ẹ ti ní tàbí kó kàn yín lára rárá láàrin ọ̀tá sílẹ̀ wà pàápàá jùlọ láàrin àwọn òyìnbó aláwọ̀ funfun yìí èmi bá rọ̀ wọ́n ẹni tó bá fẹ́ fún olóyè ní nǹkan ẹ má ra aago fún wọn ẹ má ra bàtà ẹ má ra aṣọ ẹ má ra kankan tó lè kàn wọ́n lára rárá ẹni tó bá fẹ́ tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ fún olóyè ẹ sẹ́ndì owó sínú àkáǹtì ẹ má fún ní cream ẹ má fún ní nǹkan kan don't buy him any physical thing don't give him any card don't give him any food don't food any shoe or any material jẹ́jẹ́ kó lọ ra nǹkan ìfúnra ẹ̀ níbi tí wàá ti kó rà mo kàn fẹ́ pàkíyèsí kankan because ẹ wo Navalny ní Russia Ọlọ́run ni ò pa lórí plane ṣe understand tó poison underwear pant ordinary pant wọ́n fẹ́ ní Russia fẹ́ fi pákú dànù àwọn òyìnbó yìí wọ́n fẹ́ wá fún rere pàápàá jùlọ France àti Britain wọ́n dẹ̀ mọ̀ pé lẹ́yìn Ọlọ́run ẹ̀yin àti bàbá Akíntóyè tó ní ìgbẹ́kẹ̀lé ọmọ Yorùbá láti fún ìjàngbara yìí mo rọ̀ yín tẹ́ jẹ́ olótìtọ́ ni o ọmọ Yorùbá wọ́n lè pọ̀ nítòótọ́ o ṣùgbọ́n tẹ́ jẹ́ olódodo tí gbogbo ayé sì mọ̀ pé ibi tẹ́ dúró sílẹ̀ dúró sí mo rọ̀ yín Ọlọ́run á máa ṣọ́ yín o gbogbo ìyẹ́ pátápátá ló yẹ kí àparò kó fún máa ṣọ́ ara ẹ má sùn gbàgbéra ẹ kó àwọn èèyàn mọ́ra níwọ̀n ẹ finú hàn díẹ̀ ẹ má finú yín hàn ọ̀pọ̀lọ ẹ má finú hàn àwọn èèyàn Ọlọ́run á tì yín lẹ́yìn lágbára Ọlọ́run ní ṣìṣe olóòótọ́ yín ò ní kú sípò kà but my fear is always been that these people are very wicked the world is a wicked place gbogbo àwọn dẹ́dẹ̀ fẹ́ ṣe rere ní ilẹ̀ Áfíríkà yẹn náà ti padà nù tán ní Cameroon ní Benin Republic ní Congo ní Nigeria just name it everywhere this foreign the CIA and the France intelligence have murdered so many well-meaning Nigerians meaning Africans and you are one of the leaders ọba òkè ló ṣe ní leader you are a leader in your right at your young age you are a leader and the world knows it ibi kan ní báyìí o mo gbàládùra ẹni tó ń gbé abẹ́ ìkọ̀kọ̀ gáàbò ni ó ní yóò máa ẹni tó ń níbi ìkọ̀kọ̀ gáàbò ni ó máa gbé abẹ́ òjijì ìyẹ́ rẹ̀ ìwọ ti wí ní ti Ọlọ́run rẹ pé Ọlọ́run ní ààbò rẹ̀ àti agbára Ọlọ́run rẹ̀ ní tí wọ́n gbẹ́kẹ̀lé lóòótọ́ òun kì í gbogbo ọ̀fà tó máa ń tà sí gbogbo ìmọ̀ ibi tó bá wù kán lè máa sà sí lágbára Ọlọ́run lọ́wọ́ ọ̀sán lọ́wọ́ òru ní ìyálẹ̀ta láàárọ̀ kùtùkùtù kò ní jẹ́ tiyín o àmín Jésù ìdá àwọn á máa pa lába wọn lágbára ìdùnnú Ọlọ́run ìṣọ́ rẹ̀ á dájú ṣùgbọ́n ẹ má gbàgbé don't be too trusting don't be too trusting after my pé speaking talking shows all this be very careful you can do virtual talks for now ẹ lè ṣe virtual talk mi ò lè poison yín láti nu virtually báyìí but for you to come to a conference place to hall and all that where you're going to mingle with people and this is a different world and a different type of war that people are fighting. Kí ìrètí ọmọ Yorùbá kọ́mọ lágbára Ọlọ́run ògo ọmọ Yorùbá ò ní wọ òkun. Àmín. I pray that the Lord will keep you. I pray that he give you the wisdom and he will continue to empower you. Ọlọ́run á máa fi ọ̀rọ̀ yín ṣe ìyanu kì í ṣe láàrin ọmọ Yorùbá nìkan láàrin gbogbo àgbáyé. Àmín. So that gbogbo wọ́n ní erin mojú erin ò gbàbẹ̀ lọ mú mi gbogbo nǹkan bá dẹ́kalẹ̀ lágbára Ọlọ́run ẹ̀ ní kò sí o. Àmín. Ó jẹ́ advice tèmi ní àti ìbẹ̀rù mo fi hàn gbogbo ayé gbọ́ báyìí lágbára Ọlọ́run ní jẹ́ kó wá sí ìbẹ̀rù yìí kò ní wá sí ìmúṣẹ. Àmín Jésù. Lágbára Èdùmàrè Ọlọ́run á fún wọn lórí ọ̀fẹ́ ẹ ó dàgbà ó dògbò ẹ fọwọ́ pa olúwa ẹ fọwọ́ ẹ fèrè ìjọbi lágbára Ọlọ́run gbogbo ti tẹ̀sí dáwọ́lé yìí àṣeyè lẹ́lọ́kàn ṣepo ẹ̀yin lọ́lọ́run fi rán you and the people you're working with ẹ̀yin àti àwọn ọba Akíntóyè àti gbogbo àwọn àgbààgbà wa lórílẹ̀ Yorùbá ni Ọlọ́run fi ṣẹ́ ìran ẹ wà ní ṣe láṣetì ohun gbogbo tẹ́ fi borí ọ̀tá tẹ́ fi rẹ́yìn òdì lọ́lọ́run á fi fún yín ẹ ṣé wọn. Wow, ẹ bá wa gbé àṣẹ sí ẹ ṣe mo ráwọn ìyá wa àwọn abiyamọ òdodo àwọn abiyamọ àtàtà bí wọ́n ṣe ń type wọ́n fi àṣẹ sí
ẹ̀ṣẹ̀ tún rí màmá wa Gèlè Odùn 1991 Gèlè Odùn bẹ́ẹ̀ ni o Gèlè Odùn bí kámọ̀wé ẹ ṣe gidigidi gan wàá o àti ọjọ́ tí èmi àti yín ta ti dìjọ ń ṣe ètò yìí ní no àwọn èèyàn gbádùn ètò ti èní ẹ ṣe gidigidi gan ni kí n tó máa ka sáàmù yẹn fún olóyè tán ni ó yẹ ká gba kákú ka sáàmù yẹn fún tán àbí báwo ẹni tó jókòó níbi kọ̀ọ̀kan ogun ní mọ̀ gbé abẹ́ ìjọ Olódùmarè òun ti wí ní ti Ọlọ́run rẹ̀ pé òun ni ẹgbẹ́ Ọlọ́run ní ààbò rẹ̀ àti agbára lóòótọ́ òun yóò gbà á nínú kẹ́kọ̀ọ́ àwọn pẹpẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú yóò fi iyẹ̀ rẹ̀ bò abẹ́ ìyá apá rẹ̀ ni yóò sì gbẹ́kẹ̀lé òótọ́ Ọlọ́run ni yóò ṣe àṣà àti àpáta rẹ̀ òun kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru tàbí fún fàtí ń fò lọ́sàn tàbí fún àjàkálẹ̀ tó rìn kiri ilé òkùnkùn tàbí fún ìparun tí ń runi ní ọ̀sán gan ẹgbẹ̀rún lè ṣubú lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ àti ẹgbẹ̀rún lápá ọ̀tún rẹ̀ ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ̀ kí ojú rẹ̀ lọ́mọ fi rí tí ó sì máa fi wèrè àwọn ènìyàn búburú kan kì ní súnmọ́ lágbára Ọlọ́run aláàbò tó ní ààbò pé á dáàbò rẹ̀ bò tóun àtọmọ àti ìdí rẹ̀ lápapọ̀. Àmín. Wàá ó jọ pẹ́yìn náà máa lọ sí Ọlọ́run ṣe sọ pé ẹni foundation yìí baptist nǹkan téèyàn bá mọ̀ lèèyàn ń lò onítẹ̀bọ̀n téèyàn bá mọ̀ lèèyàn ń lò tèmi mọ̀ ni mo lò ní. bẹ́ẹ̀ ni ó dára because àdúrà ló máa ń gbà kì í ṣe agbára Kristẹni Mùsùlùmí ti àbáláyé Elédùmarè ẹyọkan náà ni òun nìkan náà là ń gbàdúrà inú ìwà òun ni ẹ̀sìn bẹ́ẹ̀ dẹ̀ ṣe wí gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe máa rí fún wọn ààbò Ọlọ́run tó dájú ààbò Ọlọ́run oníkẹ́ onígẹ̀ ó máa dájú lórí ẹ̀yin náà tilétilé tọ̀nàtọ̀nà yín lágbára Ọlọ́run ààbò kò ní fi yín sílẹ̀ ní ìgbà kankan àti ẹ̀yin àti aya yín àti gbogbo àwọn ọmọ yín lápapọ̀ a ò ní wọ ẹnikẹ́ni tì ẹ ò ní bí ó tilẹ̀ wù kẹ́ pẹ́ tó láyé àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ẹ̀yin Afẹ́nifẹ́re mi bí ó tilẹ̀ wù kẹ́ pẹ́ tó láyé ẹ̀ ní fọwọ́ yín gbé kankan náà àwọn ọmọ yín sí o láṣẹ ìgbà ọmọ aráyé ò ní wá bọ́ bàtọ̀ fọ̀ sẹ́nu ọ̀nà lé wa o ẹrù tí abiyamọ kì í tún wọ̀n ní gbé káwa mọ́lé láṣẹ Ọlọ́run ṣùgbọ́n ẹni tó bá wá rò ibi sí wa amódà fún wọn ní ìlọ́po lọ́nà ẹgbẹgbẹ̀rún ẹ̀ bẹ́ẹ̀ ni o àjọṣe gbogbo wo dẹ̀ ní bàjẹ́ ẹ ṣe gidigidi gan orílẹ̀-èdè Yorùbá tá à ń dúró fún yìí mo mọ̀ pé ní Ọlọ́run ní ọlé Elédùmarè ó máa bá ẹ̀yin àti èmi ó máa bá wa nínú ayọ̀ àti àlàáfíà ni bàbá wa ni àmín Elédùmarè. Okay mo ń ka ẹni tí wọ́n kọ kọ́mẹ̀ntì yan ni okay ẹ ṣe gidigidi gan ni ẹ ṣeun gan ni bàbá wa Táíwò Abiodun Adégbòye ẹ ṣe gidi gan ni so bó ṣe rí nìyẹn lẹ́ẹ̀kan sí ẹ jọ̀wọ́ ẹ má gbàgbé ẹ bá mi lọ sí orí YouTube mi tẹ bá rí Fúnkẹ́ Ìyálájé ẹ rí pé ọmọ ìyá mi wọ́n ti ṣe kí ni wọ́n ti open floor wọ́n ti join wọ́n ti fún mi ní so ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ bá mi lọ síbẹ̀ ẹ lè join YouTube kíní mi YouTube channel Fúnkẹ́ Ìyálájé ẹ ṣé gan ni bákan náà Facebook mi new one Fúnkẹ́ Ìyálájé global ẹ jọ̀ọ́ ẹ like ẹ follow ẹ ṣé gidigidi gan ni o ká tó wá máa lọ ṣé ká kọrin fún bàbá wa bàbá àgbàlagbà bàbá Akíntóyè àwọn ni wọ́n ní orin yìí ó wù mí kẹ́yìn tàbí èmi ká lè sọ Èkìtì ṣùgbọ́n àwa láti àdúgbò yan so ẹ jẹ́ ká kọ bàbá o bàbá o bàbá o. Olúwa dá bàbá sí fún wa bàbá o bàbá o bàbá o Ọlọ́run dá bàbá sí fún wa. Bàbá Akíntóyè abiyamọ òdodo ẹni mọ̀ ẹ tó jáde láyé o lágbára Èdùmàrè a máa rí yín pẹ́ o ọlá o nítorí pé tí kì í bá ṣe pé ìpìlẹ̀ tẹ́ fi lélẹ̀ bàbá wo olóògbé inú mi máa ń dùn tí bá ti dárúkọ bàbá ní ṣe rí pé ẹ̀rín mi máa ń yàtọ̀ tí bá ti dárúkọ bàbá Ọlọ́wọ̀ bẹ́ẹ̀ni ìpìlẹ̀ tí wọ́n fi lélẹ̀ tẹ́yìn náà tẹ̀lé àwọn làwa náà gbọ́ táwa náà tẹ̀lé tí kì í bá ṣe bẹ́ẹ̀ èmi àti bàbá Moses Abiodun Ojú ní àlèmọ́ra èmi àti Dr. Michael láti máa ń pè lọ́mọ ìyá àlè pàdé àtàwọn bẹ́ẹ̀ gbogbo yín pátápátá tí ẹ wà lórí ìkànnì yìí sísá mi Princess Adékọ̀yà àti bẹ́ẹ̀ lọ màmá mi
ọmọ onílò ọ̀fẹ́ tún àtẹ̀yìn èèyàn gidi màmá mi ẹ wo gbogbo àwọn bàbá àti màmá tí wọ́n pè wọlé wọ̀nyàn àti gbogbo yín pátápátá níkọ̀ọ̀kan á lè mọ́ra ẹ wo nǹkan tí bàbá yàn dá sílẹ̀ ẹ wo nǹkan tí Yorùbá nation tó dá sílẹ̀ no Ọlọ́run mo dúpẹ́ o nítorí pé ó pè mí nítorí pé ẹni tọ́lọ́run bá fẹ́ òun ló ṣe bẹ́ẹ̀ni mo dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run mo dẹ̀ gbàládùra pé àjọṣe wa kò ní bàjẹ́ lórúkọ Jésù orílẹ̀-èdè Yorùbá yìí ní kíákíá ní wéréwéré ó máa dé ní kankan jó bá ṣe rò lọ bọ́lọ́run ṣe máa ṣe ó máa yà wá lẹ́nu Ọlọ́run mọ̀ ń gbọ́ ó máa yà wá bẹ́ẹ̀ ni so ẹ ṣe gidi gan ni o a máa fi eléyìí a máa fi ṣe wọ́n kí yín o àwọn tèmi ní ká ní o ṣe ti rí. ẹ ṣé màmá Lájé ẹ ṣeun thank you ẹ ṣé gan thank you so much mo kí gbogbo olólùfẹ́ Ìyá Lájé àti gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì pẹ̀lú wa ẹ ṣeun o lágbára Ọlọ́run ẹ̀yin ẹ̀ ní kú àwa náà ní rún ìpàdé wa bí oyin thank you so much. ẹ tún máa darapọ̀ mọ́ wa ní ọjọ́ mẹ́jọ pẹ̀lú èyí tí ṣe ọjọ́ Àlàmísì pẹ̀lú bàbá mi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ wọn lẹ́ẹ̀kan sí Honorable Moses Abiodun Òjò. Ọjọ́ Sunday ni èmi àti ọmọ ìyá mi èyí tí ṣe Dr. Michaela Ṣẹtíwárí la máa ń ṣe pẹ̀lú èyí tí màá ń ṣe fún ara mi ní ọjọ́ méjì so ó ṣe jẹ́ nìyẹn ẹ ṣé gidigidi gan mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ pé mo jẹ́ ọmọ Yorùbá mo dúpẹ́ pé mo darapọ̀ mọ́ ìrìn àjò Yorùbá. èmi náà dúpẹ́ Olúwa mo dúpẹ́ mo kà mí yẹ. ẹ ṣé gidi gan ni ẹ ṣé gan sà ẹ bá mi kílé o ẹ bá mi kí mọ́ ẹ bá mi kí gbogbo àwọn ọmọ mi ẹ bá mi kí my handsome young man ẹ bá mi kí ẹkẹtì mi máa já o ẹ ṣé thank you so much man. ẹ ṣé gbogbo ẹ̀yin aráalé ẹ ṣé gidigidi ẹ ṣé o a dúpẹ́ o ó dìgbà kan náà o a máa fi eléyìí a máa fi ṣe. Ìyá Lájé yàtọ̀ nínú gbogbo pédépédé ọ̀tọ̀ ní títọ́lú ọ̀tọ̀ ní títọ́lú wo. Ìyá Lájé yàtọ̀ nínú.